rẹ́wọ̀n lọ má ní ọwọ́ tá wà yìí èmi anybody expose ni I don't care kó ọmọ kékeré ni mi wá ṣe family mi wá ṣe friendly mi no I'm not for that ẹni tó bá dẹ̀ ní iye tí 70 is rude I'm rude I'm using my time here mi wá ṣòṣì. If I'm the only one with Baba Mohbad, I will continue standing for him because mi fẹ́ jẹ́ kó ṣubú. Baba Mohbad ẹni rẹ́wọ̀n rẹ̀ àṣírí because Kanu tó lọ gbé tí ó wà tí tó ń bá federal ṣiṣẹ́ kò ń ṣe lọ́ọ̀yà kan ló wà fún Kanu kò ń ṣe lọ́ọ̀yà kan Baba Mohbad ẹni rẹ́wọ̀n rẹ̀ kẹ́ listen sí wa we are not controlling you. But we don't want you to fall. We don't want you to fall. Irú èmi yìí ṣé mo pè yín mi ò pè yín rí yín dẹ̀ fẹ́ pè yín ṣùgbọ́n mo máa jà kítakíta fún yín. Ṣẹ́rẹ́ àwọn wèrè tó ń kẹ́yìn ẹ̀mí ò rán wọn. Because èmi mọ nǹkan tẹ́mi fẹ́ achieve lórí justice for Mohbad. Àwọn wèrè tó ń kẹ́yìn ẹ̀mí ò rán anybody. Mo sọ nobody can put me down on this justice for Mohbad. Nobody. Mama Mohbad títí yín lè mi ṣe o mo dẹ̀ dúró fún justice for mo yín. Ẹni rẹ́wọ̀n rẹ̀ mo tútù sọ. Because bébí ẹ̀wọ̀n lọ́nba yín tò sílẹ̀ yìí. Bébí ẹ̀wọ̀n lọ́nba yín tò sílẹ̀ yìí. Nǹkan tó bá máa gbé yín wọ́n máa gbé kúrò níwájú yín. Àṣírí. If Tashitu can collect 5 million for appeal, the group of lawyers is collecting 3 million. Again, mute. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Tí máa sọ iye tó yẹ kó gbà fún yẹn ẹ máa la ẹnu iye tí mo mọ̀ tó yẹ kó gbà. Ẹ máa lanu ní dot kò sí kò téèyàn lè ṣe sí ẹ máa pariwo ní kí ló wá lè tó yẹn tí wọ́n file ìbá application lọ file. One thing tí mo notice ni pé téèyàn bá ń ṣe business pẹ̀léyàn má mix ẹ̀ mọ́ pleasure and don't be friend with that person so that tí mistake bá wà ń bẹ̀ wàá lè figure out wàá lè lẹ́nu ọ̀rọ̀ wàá lè sọ̀gbọ́n tó bá ti lọ ń ṣe friendship nǹkan tí mo rí ń bẹ̀ yẹn nìyẹn tó bá ti lọ ń ṣe friendship pẹ̀lú ẹni tó ń ṣe business pẹ̀lú ẹ̀ má dàpọ̀ rárá ó máa fi àlàálẹ̀ ní wọ́n ní oko jẹ́ kí ti bàbá àti tọmọ kó má làálàá èèyàn máa ń fi àyè ìjálẹ̀ ni èèyàn máa ń fi àyè ìjálẹ̀ in everything ni kò ṣe pé ẹ máa ṣe ọ̀rẹ́ tó jẹ́ sẹ́yìn pé tó bá fẹ́ sọ̀rọ̀ bóyá ni ò ṣe dáadáa ò ní fẹ́ sọ̀rọ̀ wá máa rò pé ọ̀rẹ́ mi jẹ̀lẹ̀ ni o mi ìjẹ̀fẹ́ hurt feelings ẹ̀ you guys were not even friends before no. Táwọn èèyàn bá ti ń ṣe kinní yẹn tó yẹ pé o gbéṣẹ́ fún wọn wọ́n wá rẹ́rìn jù wọ́n ṣáájú ẹ̀ jù wọ́n invite ẹ sí pàtí wọ́n ń ṣe gúlégúlé wọ́n ń pè ẹ́ báwo ni ṣe wà òkè ọlọ́gbọ́n ni wọ́n torí pé tí wọ́n bá ṣe dáadáa kó má bàa complain ní business person lèmi náà I know as they go. ṣé kan tí mo sọ ṣé ń yé yín bàbá tẹ bá ń gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Òdùmọ̀ṣù ni òun náà ló tún ṣẹlẹ̀ pẹ̀lú eléyìí náà ṣé mo gbọ́ àdì fún yín gbà iná láti cut Òdùmọ̀ṣù off torí pé kí ni tẹ bá ti lọ ń ṣe friendship pẹ̀lú ẹni tẹ gbé iṣẹ́ fún wọn ò ní ṣe dáadáa tó bá dé ṣe dáadáa kí ló máa ṣe ọ́n ti believe pé ẹ̀ nílé complain tó lọ́ ti ń ṣe pàdípàdí pẹ̀lú yín and tẹ bá complain wọ́n máa fẹ́ dà á sí woro wọ́n fẹ́ dà á sógbòjú that is how it is wọ́n máa fẹ́ dà á sógbòjú ni ẹ̀ rí pé DJ sọ nǹkan kan àwọn nǹkan tó sọ mo mú àwọn point kan àwọn solid point mo mú dání bẹ́ẹ̀ mo jẹ́ rí pé conclusion mi ní nǹkan tí mo ti ń rò tẹ́lẹ̀ nínú countenance yìí ń dọ́tẹ̀ jáde bàbá. ẹ jẹ́ pé ìkíní yìí kò ń ṣe favorism kò ń ṣe pàdípàdí. We are talking about èèyàn tó ọmọ tó kú lélẹ̀ and we are looking for justice as lóru ọ̀sán alẹ́ gbogbo wa ò ṣeré níbí báyìí torí pé ká lè gba justice for ọmọ yìí ni ọmọ yìí fẹ́ justice ẹ má jẹ́ ká fi tàǹfàlà ẹ má jẹ́ ká fi ṣe ṣeré ẹ má jẹ́ ká fi ṣe ta ló lè mú ni
ẹ má jẹ́ kọ́nà wá dàbí à ń torí àjà níta ló ń jà lẹ́ńkùlé o ẹ má jẹ́ ká ṣe báyẹn gbogbo wa la ní iṣẹ́ láti ṣe gbogbo àjẹ́ la ní ìdìbàwí. Obaaro, stop that. Don't worry. Obaaro ẹjọ́ náà, Obaaro láti báyìí. Ayé ń paṣọ owó ìyànjẹ ni jàre. Ojoojúmọ́. Àgbàdo ní fowó ṣe. Obaaro ẹni ló ṣe yóò dáná, àwọn kan paṣọ owó ìyànjẹ ni. Lọ́yà píkọ̀ ìsìnkú yẹn ní ilẹ̀. Béèyàn bá ní òun fowó ṣe, kìí ṣe bí owó ẹkún àti òṣè, kìí ṣe bí owó tó yóò gbà lórí eléyìí yóò padà rí fún ọmọ. Torí téèyàn bá gba owó eléyìí lọ́wọ́ bàbá lọ́ba tí sì ń dalẹ̀ pé bàbá yóò ní rí ẹjọ́ yẹn gbà ní Nàìjíríà, ó fi hàn pé nìyẹn ó sì kú ọmọ tí ò ní níye. Téèyàn bá gba owó ẹrú eléyìí tó wá dúró lórí kí bàbá yẹn sì tó lu ẹ̀wọ̀n pé òun tí òun ni lọ́ọ̀yà bóun nìkan òun ti bàbá lu ẹ̀wọ̀n, ó fi hàn pé nìyẹn iṣẹ́ tó gbé dání ó máa kọjú ìjàdá àìwásùn àìwo àti bí gbogbo abiyamọ ṣe dìde, ó fi hàn pé yóò gbé ẹni náà ṣubú. Kódà bí ìyá kan àbí arákùnrin kan àbí obìnrin kan àbí ọmọdé kan àbí àgbà kan tó bá ń dúró kó lọ gba owó orú eléyìí tó ń lọ dúró lẹ́yìn pé bàbá yìí sẹ̀ tí ó bá lulẹ̀ kó ń sá ti ga bẹ́ẹ̀ni náà bá ga gbogbo ọmọ rẹ̀ ọmọ ṣubú láyé ni. Bó bá bígbọ́ ọmọ òun kí ó jèrè, tó bá ráàárọ̀ kò ní rí alẹ́, tó bá rọ̀sán kò ní rí òru, bá lálẹ́ bá ní kó yẹ, táláàárọ̀ bá ní kó dùn fún. Àwọn tó ní àsìkò tó kù tí kò mọ̀ wọn ò ní jí ó yẹ, wọn ò ní jí ọ̀rọ̀ lọ́rùn, wọn ò ní jẹ́ kó ráyé lò. Ìlàgùn ẹ̀yin tẹ̀ ń kówó yìí sílẹ̀. Ìlàkàkà ẹ̀yin tẹ̀ ń làágùn tẹ̀ ń sáré ohun tí ẹlòmíì ò ṣe fẹ́ bí ẹ̀rí ó ti ṣe fún bàbá lọ́ba, ohun tí ẹlòmíì ò lè fi àsìkò ṣe fún ọmọ tó bí ó ti lò fún Mohbad, ohun tí ẹlòmíì ò lè fi àsìkò ṣe fúnra rẹ̀ mékọ̀ọ̀bù lásán àyà wa kò lè jókòó láti kù nítorí ìlérí Olúwa wọ́n wá fi 10 hours 24 hours nígbà míì jù bẹ́ẹ̀ lọ láàrin kí n sọ pé ìyá mi ò ní sùn á tún dìde lóru. Ìwọ kan wá bẹ́ẹ̀bì kan ọ̀ ń jẹ́ ìbànújẹ́ owó kò yọ tó bá jẹ́ pádájọ́ ni ìbùbù jẹ́ lọ́ọ̀yà mọ́rú tó lè jẹ́ ní Nàìjíríà yìí tó lè dúró pé bàbá ọlọ́bù ní rí ìdájọ́ fún Mohbad. Ẹ̀sìn mọ̀ sí ọ ọmọ fi hàn pé gbogbo yín lẹ dájọ́. Ẹ dákun Elédùmarè ṣèkà ọba tó ní wéè ṣàbúrú. Ìdí rẹ̀ ni wípé tẹ́ ẹ bá rí ẹlòmíì tọ́lọ̀ ń gba géńgé ọwọ́ rẹ̀ dànù, Elédùmarè òkúkú ṣe bí ara tí hàn tó bí òun ti gbáyé ṣe ìní fi ń dání fọmọ ọmọ dá. Ẹ̀rí pọ́ lórí burúkú òun làwọn eléyìí. Ẹni tá a ní kó ran ni lẹ́kún tó tún kẹ́kún ran ni, ẹni tá a ní kó ran ni lẹ́rù tó tún wá dìkú ètò àgbẹ̀ lọ. Ẹ̀rẹ́ ni tá à ń kówó fún kó sì sí àṣeyọrí. Ẹ̀rí pọ́ òun ló tún fẹ́ kó wá sí yọyọ. Ṣẹ́dùnú yín wá ni, ṣẹ́dùnú ni kẹ́ ẹ gbé bàbá lọ́ba dẹ́wọ̀n. Ṣé iṣẹ́ tẹ̀yìn gan lẹ́ẹ̀sì ẹgbà sáànù lé? Ṣé ìyẹn wá sọ pé iṣẹ́ ọwọ́ yín tó sáànù ti hàn fún yín? Àbí wọ́n kàbù yín wọ́n yá yín? Ẹ̀rí pẹ̀sẹ̀ ṣe yín. Ẹ̀dúró tí yẹn kọ̀ láṣeyọrí, ẹ̀dúró tí yẹn ń rẹ́ jẹ, ẹ̀dúró tí yẹn ń gbowó lọ́wọ́ rẹ̀. Ẹ̀yin kan wà ṣẹ̀ṣẹ̀ wómúwómú, ẹ sojú bí ojú alákọ́ńdà, ẹ wà bọ́ta, ẹ tó wá máa fún ẹnìyẹn ní gbọ̀sà, ẹ máa fún ní gírẹ́tìfù, ẹ máa pọ́nlé níbo ayé yìí ta níbi afọlọ́nsì àbámbẹ̀ yìí kẹ̀ táwọn ọmọ yìí tá a já tán irú yín bò ẹ máa fi ẹ̀sìn ẹ fi máa da nǹkan rú, ẹ máa bà nǹkan jẹ́, ẹ máa sọ ẹni síbojì. Ebi nǹkankan náà lẹ sì pera yín. Ẹ dákun tipátipá kọ́lá ìwọ́sẹ́ fún yín o pé dandan ni ká ẹ tẹ̀lé bàbá lọ́ba. Àwa náà mọ̀ pé torí àtijẹ àtimu ni. Ẹ dákun ìgbé ayé wo làwọn bíbù yìí ń gbé ní Nàìjíríà tẹ́lẹ̀ gan kí Mohbad ò tó kú. Irú èèyàn wo ni wọ́n? Ṣé abánijẹ́ tí dọjọ́ okú tí yẹrí ni? Àbí aláìníkan ṣe tí gbogbo èèyàn bá tiẹ̀ ya ọlọ́kànjúà? Bàbá ọlọ́bẹ̀ sọ ọlọ́kànjúà. Ẹ̀yin náà mọ̀ pé wọ́n ti bẹ bàbá yìí nípìnlẹ̀ pé ń tọ́ wà nílẹ̀ tó pín. Ó ní rárá ikú tó pọ̀ ọmọ òun fẹ́ mọ̀, òun sì fẹ́ mọ̀ nípa ọmọ òun kí mọ̀ òun ó lè dùn lórí rẹ̀. Ṣé bàbá yìí ti wá jẹ̀bi? Kí ni àṣìṣe? Àwọn ọmọ ọlọ́mọ tí ò dẹ́ṣẹ̀ ẹ̀ ń lọ jù wọ́n sínú ẹ̀wọ̀n ayé.
láláìmọ̀ pé gbogbo ọmọ tẹ́ bí ẹ̀wọ̀n ọ̀run ni wọ́n wọ̀ lágbára ló Elédùmarè, lágbára ló ọ̀kúnlé abiyamọ, lágbára ló àìsàn láìwo, lágbára ló gbogbo olè pátápátá lágbàáyé tá ń tẹ̀, lágbára lórí òfurufú tí ò sẹ́ni ó lè mẹ́sẹ̀ rìn débẹ̀, lágbára ló bẹ́ẹ̀ gbogbo ẹni tó wà ní ìbàjẹ́sẹ̀ gbogbo yín lẹ máa mọ̀fọ̀, gbogbo ọmọ tẹ́ ẹ bá bí ẹ̀yin kẹ́ jèrè wọn, ìmọ̀ bá gbára yín ti tó, ìmọ̀ bí tẹ́ ẹ lè máa wọ̀ lọ, ìmọ̀ bí tẹ́ ẹ lè máa wọ̀ sùn, ìmọ̀ bí tẹ́ ẹ ti lè máa kó ti yín jáde, gbogbo yín pátá ìpawọ́pọ̀ yín òfo ló já sí. Wọ́n lóhun tí ọ̀bà dáa bíi tí rí nì ọjọ́ mi lójú ẹ̀rí pa mí, mo sì bẹ́yìn abiyamọ olórí ibú yìí mo bá yín sunkún. Béèyàn ò bá ṣe kankan ní kò ṣeré, ta ni fámìlì, ta lẹbí, ta lọ̀rẹ́, ta lẹ̀gbọ́n, àwọn akútọ̀ pọ̀ ọmọ ọlọ́mọ ẹ̀ lọ fọ́rọ̀ ọlọ́rọ̀ jókòó ń patíkì, orí yìí burú ni àbórí yìí ti dàrú, wọn ò wí fún yín, sáàrí yín ni sáàmù yín ni, lẹ́yìn kan tó rùn yín rí bí kí wọ́n mọ̀ fasọkọ yín òkè, tẹ́ ẹ wá sàyàsẹ̀ndì tẹ́ ẹ sojú ròndòròndò bí ojú kúrọ́kọ́díìlì, ẹ má bínú ẹ̀yin kọ́ ẹ rí pé àwọn eléyìí yọ ń yẹ̀yẹ́, ibi ọba ti yá bọ́gbẹ́ tá a bá gọ̀kọ̀ mọ̀ dáa, sátìgì àti mú yín lónìí kí ni kálukú yín gbé dání kó tó lóun wá sórí justice. Ẹ rí pé èèyàn ṣòro bíi lọ́ọ̀yà olòṣì ijó ní, ẹ rí pé èèyàn níkà, ẹ rí pé mú níkà kéjì agbóhùn àṣebi. Wọ́n ní ẹni tí ọmọ ṣe wá tá a mọ̀ fọ̀rọ̀ lọ Èdùmàrè òní jí ó súnmọ́ wa, yóò mọ̀ ṣe ni a sì tó mọ̀ sátọ̀ pé òwò ń tójú mi rí òun náà ní sì ṣe ni. Ó mọ̀ ṣe o, ó mọ̀ ṣe, ó mọ̀ yà wá lẹ́nu, ó mọ̀ jọ wá lójú o. Sọ́wọ́ iná ẹni ó sì sí owó lẹ́dàná, ìlérí olúwa Mohbad ọmọ alọ́ba Ọládìméjì ọmọ ológo, ẹni ó sì sí owó yìí dálẹ̀ òun dà, dépò péyì kan wà ń lọ kú nítorí àtijẹ àti mu, ẹ̀ ń lọ gbégbé ọjọ́ ọ̀la, ẹ fẹ́ kẹ́ lọ́n da gígé owó yín nú àbí? Ọbẹ̀ tà mí sọ́nu, ọbẹ̀ tà kẹ́ mọ́kọ́ ọmọ àtùmọ́, ọbẹ̀ tà kẹ́ mọ́ wá sókè, ọbẹ̀ tà kẹ́ mọ́ jáde, ọbẹ̀ tà kẹ́ mọ́ lẹ fẹ́ sí àtúnṣe, àbórí yìí ti bàjẹ́ ni. Bàbá ọlọ́bẹ̀ jẹ́ mi ó lẹ́kàn sí i sẹ́rí, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ abiyamọ ayé, bábíamọ ayé bá ń ṣiṣẹ́ ọ̀tọ̀run mọ́ ń gbọ́rùn mọ́, ẹ jẹ́ gbọ́rùn mọ́, ẹ jẹ́ gbọ́rùn mọ́, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn olódo. Ẹ jẹ́ kí oríta kò yé mi mọ́, ìdí ni pé àbẹ́ náà ní ìsìn kí mistake wáyé kọ́ wá di pé ìta àfẹ́ Ọlọ́run wá gbé kò yín, tọ́rẹ́ yìí ló gbé kò kéé sàwà, wọ́n wá gbé kò yín, wọ́n wá padà kó mọ̀ mú gàrí, wọ́n fẹ́ dá sọ́ta yín lọ. Bàbá ẹ tí kẹ́ ronú jinlẹ̀, gbogbo èèyàn kọ́ rí bí ìyá Mohbad, gbogbo èèyàn kọ́ ní bí Ìyábọ̀ Òjó, gbogbo èèyàn kọ́ rí bí àwọn tẹ́ farati tí ẹjọ́ lọ fọ, gbogbo àwọn èèyàn kọ́ làwọn ìyá tẹ̀ ń dára dé tí wọn ò lè gbani dúró, gbogbo èèyàn kọ́, kálukú ló máa ń ní ẹ̀jẹ̀ lórí ẹ̀mí, kálukú ló sì máa ń tọ́jẹ́ láti lé. Èmi ò kí dúró lórí àbòsí o, gbogbo àwọn tó wọ́n ń sapá tó ń pè yín sákìyèsí ọbẹ̀ tàkà ẹ dúpẹ́ o, ọbẹ̀ tàkà ẹ lọ ṣàtúnṣe, ọbẹ̀ tàkà ẹ wọnúlé kẹ́ ẹ sunrun 9 tí ọkùnrin máa ń sùn, tọ́rẹ́ yìí ti kú òní kọ́ ẹ lọ sunrun 3, ẹ ti dàgbà, àgbàlagbà níyí, àgbọ́dọ̀ bọ́rọ̀ yín débi ká tún máa wá lọ́yà pé ẹ lọ bá wa gba bàbá Mohbad lọ́wọ́ Wùmí. Àbí kí ni tá à ń sọ bàbá? Àbí kí lẹ rò pé ń plan fún yín? Àbí kẹ́yìn gan ronú àtìpìlẹ̀ ẹjọ́ tẹ́ ẹjọ́ ń sọ̀rọ̀ àti sítú ọ̀hún níbo lẹ ti bẹ̀rẹ̀ níbo lẹ bá dé lẹ́nìí? Kàkà kan bá wa pọ́n yín lé ní corona inquest tí a ń sọ ni pé ìyá Mohbad tọkọ mọ́ lẹ̀ tẹ́ tọ́jú rẹ̀ ó ńlá abiyamọ. Wọ́n lẹ́ni ó dúró tí kú fi pọmọ ọlọ́mọ tí wọn ò lè sọ nǹkan kan, wọ́n láwọn yẹn lè yàn. Kí ni tẹ́ ẹ wá ń sọ ọ̀rọ̀ tó mú kí nìkan tí fi ń sẹkún sun làparò kan fi ń sàrírí? Kí ló ṣẹlẹ̀? Bàbá ẹ lọ ronú jinlẹ̀ o, ẹ lọ rò dáadáa o, kékeré ni tiwa, kékeré ni tìdòwú láàrin ìbejì, ṣùgbọ́n àfẹ́ kójú ó tì yín bàbá lọ́ba. Gbogbo ọjọ́ tá a bá dúró tá a gbìmọ̀ pọ̀ tá a dúró ń kọ́nà kan pé kójú ó tì ọ́, kójú ó tì àwa náà lórí iṣẹ́ tá a bá dáwọ́lé.
ṣùgbọ́n tó bá jẹ́ pé ojoojúmọ́ là ń bẹ lọ́nkọ́ lọ́n fún ọ ní tá à ń rò lọ́kàn ìdájọ́ òdodo fún lérí olúwa ó sì jẹ́wọ́ ògo rẹ̀ kọjá máa lé ọmọlé bàbá rẹ̀ kọ́ gbalé bàbá ẹ̀ lọ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ là ń rò lọ́kàn gbogbo tá a bá dáwọ́lé ni kó yọrí sí rere àwa ni ká jèrè ọmọ wa kó sì mọ̀ péjọba wa sunkún lórí gbogbo tọ́lọ̀ ń bá kó tiwa. Kí ni gbogbo rádaràdà yìí kó dẹ̀ jókòó lọ́dọ̀ àti bukiti tí kù nǹkan ríra mi mọ́ lọ́dọ̀ àmọ̀rí ìrẹ́ nìkan kan mọ́ mo bá tún já lọ́dọ̀ àti bukiti àti wá gbọ́ mo fẹ́ wá bí padà fóònù tí mo fi ń lo ọ̀dọ̀ Obaaro ti kú ìtètè rọ́bàárọ̀ lórí eléyìí mo kàn kíríkí lórí mídíà mo tún já bí padà. Kí ni tẹ́ ń sọ fún mi sáàrò pé gbogbo wa la lówó ni àwọn òní àwa sì yọ adúpẹ́ Elédùmarè kẹwọ́ kẹ́ àwọn tó bí wa ohun tí ó fílẹ̀ sí wa tá a lè jẹ tán ni táwa náà fílẹ̀ fọmọ tọ́rẹ́ ni ọba sisi àánú lórí nǹkan fílẹ̀ fọmọ kìí ṣẹni tó gbẹ̀pẹ̀ ègún lórí àwọn ọ̀ràn kénídẹ̀ràn kẹwàá rẹ̀ mọye wọn tadá tẹ bẹ́yìn náà sọ́ọ̀bù àní sùn àní wo lẹ́nu ìgbà tí mo gbọ́rọ̀ yìí ní parọ́ fún yín mọ ní yẹtì mo ti bí mo ṣe ń gbọ́ búkì lómi ń dà lójú mi ọlọ́mọ́mọ́ jẹ́ èèyàn wọn wà ọlọ́mọ́mọ́ jágbára wọn wà ọlọ́mọ́mọ́ sọ alárédè lẹ́bi ọlọ́mọ́mọ́ dojú àdúrà ti wà mọ́mọ́ sọ pé àìsàn obìnrin mọ́ mo bọ́ sí ìwọ ọmọlúwàbí mo ń lọ ṣàdúrà nínú bẹtúrú. Kí ni tẹ́ ń sọ bọ́ bá pè yín ṣàkíyèsí ẹ sí àtúnṣe ẹ tètè gba ẹjọ́ tọ́lọ́ ń dá wa ní ti dáadáa ọlọ́run ọ̀dá wa lẹ́bi o tẹ́ ẹ bá fọwọ́ fẹ̀bi wọlé bàbá lọ́ba. Ẹ má jẹ́ káwọn ìyá kan tí ọmọ nǹkan kan tọ́jẹ́ pàtì jí àti máa wíìfù ara wọn kúrò Nàìjíríà òun ni wọ́n ń wá kiri wọn ò wá dájọ́ fún lérí olúwa àwa gbẹjọ́ tọ́lọ̀ ń dá wa dúpẹ́ níbi orí dá wa sí adẹ̀dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ wà lájò báyìí ní kú ájò ẹ kéré oko délé ẹ bá jò lẹ́wọ̀lẹ́ tó ń rántí ilé yìí ni mélòó lẹni tí ń bẹ bí tó lè dìde ọwọ́ àwọn tí ẹ nídìí ọ̀hún torí àtijẹ́ àtimúni náà àtijẹ́ àtimúni ẹnìkan mọ ṣàdúrà bí àtìpàkọ́ yóò mọ lo ẹnu tirẹ́là sáàmù pé tí àjẹ ni ń wá ni àbí yàmi tí ń ṣáájú pípé kí sẹ́ńgbò kówó jẹ ọmọ parọ́ fún ọ̀tọ́ kówó fún pé lólo gbogbo owó ọwọ́ wọn. Ẹ dákun ẹ jẹ́ àmọ́ ń tà ń ṣe o báwo ọba lówó à ń ná ìsun o àwa náà sì ṣe ta nípa bí ò tiẹ̀ pọ̀. Ẹ jọ̀ọ́ ẹ ṣe dáadáa ẹ fi sẹ́yìn àwọn aláàánú ẹ fi sẹ́yìn àwọn olóore ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé tó tọ́lẹ̀ yín náà dúró lórí ẹsẹ̀ yín ẹ má jẹ́ kánìkan kó yín láyà jẹ kìí ṣe adi lọ́ọ̀yà kan àbádájọ́ kan lọ́dà yín bàbá lọ́ba o àwọn kan bí Mohbad ẹ̀yin lẹ bí nǹkan yín orí ẹ̀tọ́ yín lẹ sì dúró lé ẹ lẹ fẹ́ mọ̀ nípa ọmọkọ́mọ ẹ sì lẹ fẹ́ mọ kú tó pa ìlérí olúwo ọmọ alọ́ba ẹ tí ń jẹ̀bi àwa náà sì sọpọ́ọ̀tì yín àtẹ̀lé yín ẹ mọ̀ wá kó wa sábùkù especially ẹ mọ̀ jà wà yìí ó bọ́ sórí bẹ́ẹ̀dì ọkọ wa ká mọ̀ wà mí ẹkún mu kán mọ̀ ní sí òsì ẹ dákun ẹ tètè ṣàtúnṣe o ẹ gba ọ̀nà mímọ́ àtọ̀nà tó tọ́ àtọ̀nà tó yẹ ẹ̀yin náà fi sẹ́yìn àwọn aláàánú yín ẹ fi sẹ́yìn àwọn olóògùn wọ́n ṣiṣẹ́ kan tó rówó mi iṣẹ́ tó pọ̀lọpọ̀ wọ́n ń ṣe àìmọye èèyàn ní olóṣẹ́ tó bá débẹ̀ tí wọ́n padà alẹ́ pọ́kọ̀ bá wọn lára mu nínú ogún inú làá ni ó ti ń yọ o tí ẹ ń dáwó láàárọ̀ lọ́sàn-án lóru wọ́n ń dáwó bẹ́ẹ̀ làwa tá à ń lo ohun tá à ń lo gbe náà ọmọ ọlọ́mọ samsodion ló wà ń bẹ̀ yẹ ọyẹ kọ́rọ̀ rẹ̀ ti gbà tó ṣe ọlọ́run ẹni tí ó ràn wá lọ́wọ́ ẹni tí ó dìde sí wa ẹni tí ó gbọ́rọ̀ wa rò ẹni tí ó gbé adébi tá ń lọ Elédùmarè tètè mú mọ̀ wá aláàánú lọ́ọ̀yà adájọ́ òdodo ọlọ́pàá tó lóyà ọlọ́pàá tó ṣiṣẹ́ ọ̀run lẹ̀ fún ọmọ rẹ̀ láyé ọlọ́run tètè fi mọ̀ wá bá wa lé àwọn ẹni ibi jìnnà má gba ìmọ̀ràn ọ̀tá lórí bàbá lọ́ba má jẹ́ ìmọ̀ràn tí àwọn ọ̀tá ń gbà má jẹ́ ọ̀sẹ̀ lérí èmi àtàwọn olódodo true justice pátápátá látòkèdélẹ̀ ọlọ́run o mo tún pè ọ́ lẹ́ẹ̀kan sí Elédùmarè oníwọlé létí ìgbáròyé ohun tí ayé ò fi sí alámọ̀jẹ̀ wọn ó béèrè ẹ̀ lọ́wọ́ wa jẹ́ kẹ́mi àti yín ó sì sí àṣeyọrí jẹ́ ká kú èrè níbi tá a rọkàn sí ibi tá a rọkàn sí afẹ́kìlẹ̀ rí olúwa gbàdájọ́ òdodo afẹ́kìlẹ̀ àmúmọ́lé babẹ̀ kọ́ gbalẹ̀ babẹ̀ lọ kí ni tẹ́ ẹ sọ fún wa ẹ dákun ẹ fi sẹ́yìn wá o ẹ dákun o adìẹ tí wàá ń làágùn gan ìyẹ́ ara wa tún fi hàn kìí ṣe pé adìẹ ńlágùn ìyá ara rẹ̀ ò jẹ́ àmọ́ tẹ́ẹ̀dá bá ńlá kàkà àmọ́ pé àwọn èèyàn ńlá kàkà tẹ́ẹ̀dá bá ń gbìyànjú àmọ́ pé èèyàn gbìyànjú àwọn èèyàn gbìyànjú o àwọn èèyàn dúró
ọwọ́ akọ àfi sẹ́yìn kẹlẹ́dùnmọ́rì ó fi sẹ́yìn èmi àti ara nǹkan gáàsà kẹ́ ẹ tètè sáìsì ánsà kó tó wá di paṣí àmọ́ yín lọ. àwa o. kí ló fẹ́ play? ìyá Ọ̀yọ́ ẹ ṣe gan-an ọlọ́run àfitúmọ̀ fún yín ní mọ́ làákàyè. títí kùsì. ọmọ lẹ́gbẹ̀ẹ́ pẹ̀lú. kàlẹ́ mọ̀mí yétì mo rò pé kí sáré sọ̀rọ̀ mà ọlọ́run ò jẹ́ kò sórun lónìí wà láìtàláì ó rẹ gbogbo ọkàn mi ó rẹ gbogbo ara mi ó yìí ó rẹ ayé mi nǹkan tí mo gbọ́ lálẹ́ yìí màmí mi ṣeré o. mo ní kẹ́ máa fi fi ara yín lẹ̀. ó rẹ ayé mi. sẹ́yìn gan òjijì yín gan ẹ̀yin gan trọ́sì òjijì yín. Obaaro. A lot dey happen since. ọbẹ̀ mi nǹkan àgbà ọ̀rọ̀ kù ní kinní kan ró ẹ má dúrọ́ọ̀bù mi o ara kan mi ò béèyàn bá dúrọ́ọ̀bù mi ń ṣe pé o. ìyá Ọ̀yọ́. so bí èèyàn ṣe rí rèé ìbá má jẹ mọ́ mi Richgrace wà láìtàláì kó ṣe nípa ṣẹlẹ̀ fún wọn bọ̀ wá sọ tẹnu. omi kò ṣe mọ̀ pé. ṣé mọ̀mí Richgrace ló gbà bọ́dé o. pé kí bọ́ọ̀lù fún It's hard to see Richgrace nowadays o. kí ló ṣẹlẹ̀. ìyá Ọ̀yọ́ ẹ jẹ́ kémi bọ́lẹ̀. mo ní yóò spoil ọ̀lọ̀ fún ọmọ ẹgbẹ́ mi bọ́lẹ̀. ìjẹta ẹgbẹ́ ìyá Ọ̀yọ́ padà. ní ìjẹta ànájàre jẹ́ kí n sọ̀rọ̀ kan fún mọ́mi kọ́ńfì ipe tí ọ̀rọ̀ yìí tí wọ́n bá rí gẹ́ẹ̀tì wọ́n máa fẹ́ ẹ̀wọ̀n ní bàbá ń lọ even àwa gogo tá à ń sọ pé adó tì wọ́n máa ṣa gbogbo wa kọ̀ọ̀kan ni. mi ì mọ̀ nǹkan tí mo fẹ́ sọ lọ́wọ́ tí mo wà yìí mi ì tí ì mọ̀ nǹkan tí mo fẹ́ sọ ọpọlọ orí mi bó tinú ẹ̀ ti tú dànù Ọlọ́run ọba mọ̀ bó tiẹ̀ ti tú dànù. kìdẹ́ kí ṣe tí àwọn tó ń ṣiṣẹ́ yẹn tó ń súnmọ́ bàbá ọkùnrin wà nù wọn obìnrin wà nù wọn ipò obìnrin ìṣẹ̀yọ kan wọn ò ṣe méjì tó wà láàárín wọn tó ń ṣiṣẹ́ yẹn. ẹ̀jẹ̀ ń sàn kan mí kí lẹ́yìn náà fi yàtọ̀ sí Ìyábọ̀ kí lẹ́ fi yàtọ̀ sí Ìyábọ̀. Mọ̀mí Richgrace, I don't want to believe this story. I need good case. ẹ wá mú sí bàbá lórí ẹ wò ó bó kíjẹ ẹsẹ tó ní ká bá ṣe ti bẹ́ẹ̀ mi ṣe wà yìí tí inú bá bí mi tán tí n bá tan life màá drag everybody mi ìṣeré o màá drag anybody. Màámi màá drag bàbá mi ìṣeré o. Dragi bàbá yìí ni pé bàbá láti dá wa lóhùn kan yí o. Wàláì máa dragi bàbá o. Máa dragi bàbá o. Dragi bàbá àwọn ò ní sọ̀rọ̀ bí èwe òun la dúró tì àárò lágbára ni a ní dragi wọn lẹ́yìn kan bọ́ta kan ánsà kọ̀ wá. Bàbá lọ́ba. Ẹ kálẹ́ o, ẹ kálẹ́ everybody o, Obaaro, ẹ kálẹ́. Wọ́n tó bá tó àsìkò ọ̀rọ̀ ni wọ́n máa sọ̀rọ̀. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ọtí sísá búkì ṣe sọ. Ẹ rá wọn sáà nìyẹn, àwo ni gbogbo wọn. Mo fẹ́ sọ sórí kan fún yín lálẹ́, ó ṣẹ̀ ní fámìlì wa ni. Fámìlì wa ló jẹ̀bi ọ̀rọ̀ yẹn. Gbogbo wọn sáà tẹ̀ ń sọ yìí. Gbogbo wọn lọ wá sílé bàbá mi, sí ọ̀dọ̀ fámìlì yẹn. Gbogbo wọn lọ wá jẹun lálẹ́. Títí mọ́ jọ́ọ̀jì tó máa dájọ́ jọ́ kejì jọ yẹn gbogbo wọn wá jẹun nílé wa báyìí lọ wá jẹun mọ́júmọ́ títí mọ́jọ́ tó máa dájọ́ gbogbo wọn sáńtẹ̀ sọ yìí náà ni gbogbo wọn ní o ìfẹ́ orúkọ wọn ni gbogbo sáńtẹ̀ sọ yìí
gbogbo wọn lọ́wọ́ sílé wọn báyìí ọtí mò ń sọ yìí ẹni tó bá dé ẹnu mi máa sẹ́ni píṣọ̀ ẹ̀ wọ́n pé yes mi ìparọ́ mo fògùn búra àwọn gbogbo wọn lọ́wọ́ jẹun lé wa báyìí ní gbogbo wọn sáà yẹn tó tàbí ní mo ìwé wọn bọ̀ ni gbogbo wọn sáà nìyẹn ni ẹni tó dẹ̀ ṣẹ̀ yìí fámìlì mi ló ṣẹ̀ṣẹ̀ yẹn gangan títí mọ́jọ́ tó máa dájọ́ sẹ́ẹ̀ mo tún rìpítẹ̀ fún yín gbogbo lọ́wọ́ sílé wa dájọ́ yẹn lọ́wọ́ jẹun wọ́n dé kọ́ọ̀tù tó kejì báyìí gbogbo wọn ti bára wọn sọ fún wọn títí mọ́ sáà níjọba o ìjọba ìwọ sáà nìyàn o sáà náà gba tí àwọn náà lè di fámìlì mi bá ìjọba náà ni o ìjọba fámìlì mi mò ń sọ fún yín ìjọba náà ìjọba sáà náà làwọn náà gbà o ìjọba dẹ̀ sáré kọ̀ wọ́n sáà yẹn gbogbo náà lẹ́mọ̀ gbogbo náà lẹ́ ń pariwo wọn yìí jẹ́wọ́n àtàwọn máa débẹ̀ ẹjọ́ kejì báyìí kò ṣe ẹjọ́ kékeré yẹn ẹlòmíì lọ ṣe case close ó tán mo wà bẹ́ẹ̀ báyìí ni kékeré ní àwọn tó jẹ́ bàbàjọba gan wọn débẹ̀ àwọn aládébẹ̀ lọ́wọ́ kò rí báyìí gbogbo wọn tí mo àdìmọ́ sọ fún yìí I repeat títí mọ́ jọ́ọ̀jì tó máa jẹun tó máa jẹ́jọ́ ọjọ́ kejì mo ní wá jẹun lé wa sábùkì ìṣòro òpùrọ̀ fún yín o awo ni gbogbo wọn awo burúkú ni gbogbo wọn awo ni wọn ọjọ́ jẹnu kíní ni ọjọ́ jẹun ni that's one of my friends bàbá ẹ̀jẹ̀ sàn ọmọ Ìgbò ni torí kò bá wọn join kọ́ máa dẹ́jọ́ burúkú wọ́n lọ ṣàmọ́lé ni wọ́n ṣiṣẹ́ bàbá wọn ẹlọ́wọ́ sórí pẹ́ntúà Ìgbò ni máa yẹn bàbá ọ̀rẹ́ mi ni pẹ́ntúà is a son wọ́n pa máa yẹn mọ́lé ni wọ́n ṣàní sí báyìí ni torí àwọn ọ̀sẹ̀ ọ̀rẹ́ mi lọ́mọ ẹ̀ wọ́n nítorí kéde kò fáwọ́ ṣe òun dájọ́ ọmọ Ìgbò ni ẹni tí mo sọ yìí kò jí sọ̀rọ̀ òun máa nírọ̀ ẹ̀ẹ́dì lílo inú ẹ̀túnjáde ló jáde wọ́n ẹlọ́wọ́ pẹ́ntúà last name ẹ̀ ọ̀gá ọ̀rẹ́ mi yẹn ọ̀gá sí pẹ́ntúà bàbá ẹ̀ ẹlọ́wọ́ kíní yẹn wọ́n ṣẹ́ bàbá yẹn ní ẹlọ́wọ́ wọ́n rán akẹ́kọ̀ọ́ pọ̀ bàbá yẹn ní tó pé kò ń ẹjọ́ tó bá já òun òkòwò bá wọn gbowó wọ́n ṣàní wọ́n kò jọ̀nà wọn àwọn sáà yẹn ẹ wo arrest my case ọba lọ gbé mi lẹ̀ ibi mo ti tọ́jú ọba tó àná repeat wọ́n jẹun lé bàbá mi lálẹ́ mọ́jú ni títí kú ìṣùgbọ́n ikọ́ wọ́n jẹun lálẹ́ bàbá mi lébo àtijọ́ tó máa dájọ́ gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n wọ́n jẹun lé lálẹ́jọ́ rẹ̀ wọ́n ti parí ọ̀rọ̀ wọ́n ti ẹ wo ṣíìtù ti parí ẹ̀ pé bàbá mi bá di ẹ gbàgbé ẹ̀ ọba àwọn jábílẹ̀ níbi òsàn ọ̀tọ́jú bẹ́ẹ̀ lọ́wọ́ wọ́n ti parí kéèsì yẹn jábílẹ̀. wọ́n bá parí ọ̀rọ̀ DNA wà ń bẹ̀ nǹkan táwa fi ń pe bàbá Mohbad yẹn paternity yẹn gangan la fi ń pe bàbá Mohbad wọn ò jọ lọ́hùn lọ. ẹ kalẹ́ mà ẹ kalẹ́ sà ẹ jọ ẹ má bínú ẹ káàárọ̀ sà alẹ́ là wà ń bì ẹ má bínú pé mo wá disturb mi ò disturb mi but ọ̀rọ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí mo ń sọ̀rọ̀ on behalf of àwa tá a kì í ṣe speaker ṣé a máa ń ṣe bọ́mbà tó bọ́mbà tó bọ́mbà tó bọ́mbà fún justice for Mohbad bí mo ṣe wà báyìí earpiece mi earpod mi etí mi ló máa ń wà láti àárọ̀ títí di alẹ́ from one host bí òsì kan ṣe ń ṣe tán bí òsì kan bó ṣe ń tán à ń lọ síbì míì bó ṣe ń tán à ń lọ síbì míì mo mọ̀ pé àwọn èèyàn máa mọ page mi yìí justice for Mohbad ní orí ibẹ̀ ni mo máa ń wà kódà tí ọkọ mi bá pè mí báyìí má ní jọjọjọ mo ń gbọ́ pọ́ìntì kan lọ́wọ́ jọjọjọ má pè é padà gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí ó bà wá nínú jẹ́ gan ó bà wá nínú jẹ́ gan ni. mo wà lórí péjì búkì sista búkì iṣẹ́ ló dàbí pé èèyàn kún fúnyàn ọlọ́run àbẹ̀ ní rí lórúkọ Jésù azin ibi tí mo wà gan wọ́n wá ṣáà ń pè mí pé kí ló ṣe mo ní kò sí nǹkan kan mo ń gbọ́ nǹkan ni ó bà wá jẹ́ nínú àpò ìpè kọ́lọ́n kó tu gbogbo ẹ̀ ṣe fún wa because justice for Mohbad kì í ṣe fún Mohbad nìkan fún gbogbo àwa youth fún gbogbo àwa young ones tá à ń wo òkè ni so ó bá wa nínú jẹ́ gan so mo kàn ní ká kí n sọ̀rọ̀ on behalf of àwa tí àti ẹ̀ kí tá à ń ṣe speaker tẹ́ pé orí true justice for Mohbad bá ṣe máa tẹ̀lé host tí host kan ìmí máa wọ̀ mí báyìí èèyàn kan ló wà ń bẹ̀ máa bá wa tap títí just to keep the person talking pé okay there is somebody there
tí bá ti gbókè ó dà pé èèyàn ti pọ̀ lórí lẹ́yìn wọ́n ti ń sọ̀rọ̀ tiẹ̀ lọ a tún lọ support àwọn kan tó ṣẹ̀ṣẹ̀ tún jáde so a fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run ṣá but inú wa bàjẹ́ ó bàjẹ́ but a ní lose hope ẹ ṣé gan ẹ̀yin mọ́mí àti dáàdì wa ẹ ṣé gan a dúpẹ́ lọ́wọ́ yín tàbí ọmọ gidi ni mo dẹ̀ èmi as a person mo kọ́ nǹkan nínú justice for Mohbad yìí mo kọ́ nǹkan àwọn èèyàn téèyàn máa bá rìn láyé èèyàn gbọ́dọ̀ mọ̀ èèyàn téèyàn máa fọwọ́ rẹ̀ láyé èèyàn gbọ́dọ̀ mọ̀ ibi tí ọmọ kan tó máa lóhùn rìn lọ èèyàn gbọ́dọ̀ mọ̀ nítorí pé èèyàn tó mọ̀yàn tó súnmọ́yàn ló ń pààyàn so it's just a pity ṣá pé gbogbo ẹ̀rí báyìí it's just a pity but we pray that everything will go well ẹ ṣé gan ma ẹ ṣé gan sir. ẹ ṣé o. Thank you, Dancy. Tètè kù jọ. Má ẹni tí ò bá lẹ́mìí tí ò bá fẹ́ gbóhùn kọ́ta fẹ́ play ẹ lọ lògùn yín kẹlẹ sùn ẹ lọ lògùn yín o because a láti máa wà up to date gbogbo ogun Yorùbá ká máa sweep under the carpet it's not gonna work anymore except from tẹ́ bá fẹ́ ká wà lójú kan bí omi adágún Ọlọ́run jẹ́ ní jẹ́ ká wà lójú kan lórúkọ Jésù sani tí ẹ̀mí ẹ̀ ò bá gbé ẹ lọ sùn because yoke yìí must be broken a lè má bá lọ báyìí mọ́ lórúkọ Jésù a lè má bá lọ báyìí mọ́ àfi tá a bá fẹ́ change ló kù a máa sọ pé a fẹ́ change bá a ní ṣe nǹkan tó máa jẹ́ ká get change a máa bẹ̀rù pé kí lẹ́ni mi kò ní dá fẹ́ni mi tó bá sọ̀rọ̀ kò ní dá fún wọn tó bá fi rẹ́kọ̀dù wa because tí ọ̀rẹ́ méjì àbẹ́gbàtàbúrò tó bá wọnú ilé tí wọn bá bára wọn sọ tọ̀rọ̀ ẹ máa rí wọn tó máa rẹ́rìn àwọn olórí burúkú àpọ̀kọ̀jáyé tó ń fọwọ́ ra rù mí lórí torí wọn bá sọ òótọ́ ọ̀rọ̀ ṣẹ̀bẹ́ṣà àti bí ayé wọn ṣe rí bọ́ àbákú ni aṣọ egun o bọ́ ẹ máa bákú tiwọn nìbọn tá wá àwọn máa rí nǹkan tó dáa because dáadáa la bá wá gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fi justice yìí tó fẹ́ fi kọ́rọ̀ jọ tàbí tó fẹ́ fi ṣoríire tàbí tó rò pé torí kan tó wù rí jẹ́ ń bẹ̀ tó wá ń tìkà lẹ́yìn lórúkọ Jésù àwọn onítọ̀hún wọn ní fi nǹkan yẹn ṣe rere o anybody wọ́n tó bá gbowó èrú nínú justice for Mohbad ó ní fi ọwọ́ ẹ̀ ó ní fi ṣe ìkọrin wọn bá máa gbọ́mọ sí bí bàbá Mohbad ṣe gbọ́mọ sí lórúkọ Jésù ẹnikẹ́ni ni mo sọ ẹnikẹ́ni ni torí ìka ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ wọ́n nípa ẹ̀ sọ pé wọ́n da pépà wá sẹ́gbẹ̀ẹ́ kan ni wọ́n ní ẹ sọ bẹ́ẹ̀ pẹ̀lẹ́ ní ẹ̀dẹ̀ bọ́ sí tẹ̀jẹ̀ sọ pé G2 ó ń ṣiṣẹ́ a máa máa jà táwọn èèyàn bá ń ba máa yẹn jẹ́ a máa máa jà takuntakun àṣẹ pé àwa gan tọra wa kí ló dé gan náà ẹ̀yin máa sọ̀rọ̀ sínú òkùnkùn jàre kẹ́kọ̀ọ́ rí burúkú yìí lọ kẹ́kọ̀ọ́ ṣì ń dà sàn ẹni tó bá fẹ́ máa lọ sí corona inquest kò sí anybody tó force anybody o kò sí anybody tó force anybody kó ra data kó ṣe justice for Mohbad kò sí anybody tó sọ fún mi kí n máa blog kí n fi time tó yẹ kí n lọ fi ṣiṣẹ́ tí mo fi ń blog kò sí anybody tó rán mi o kò sí anybody tó máa sìrè kú sí anybody lórí o ẹjọ́ torí ọlọ́ ẹjẹ́ ká ṣe pẹ̀lú ọ̀kọ̀ọ̀kan ẹ má sọ pé màmá ọ̀rẹ́ wọ mọ́tò ìwọ tó bá lọ́wọ́ mọ́tò jókòó sí ẹ má lọ sí corona inquest it's not by force kí lórí burúkú gan kí ló ṣì gan èmi máa play o mo máa play ẹ tí ò bá fẹ́ gbọ́ ẹjọ́ ẹ lọ sùn enough is enough ọ̀ drag mi bí kan pa mí nílé nìyí ẹlòmíì gan máa sọ pé bóyá olúwẹ̀ gan ti gbàbọ̀dé yín ẹlòmíì àwọn èèyàn gan sọ pé àwọn fojú sí mi lára mi dà I have no idea but mo kàn fẹ́ gbọ́dọ̀ tó àtòsí mi. lóde gan náà àwọn èèyàn la burú jù o àwọn èèyàn burú gan o mo ráyè mo sáfàyè o ẹjọ mo ń bọ̀ 1 second kí n gbé sí part 1 part 2 part 3 very ti ṣe lọ gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́. oṣù ọ̀dà àbò nínú àwọn aládùúgbò tó máa gbé bọ̀ ìdí ló ń ṣe tó dá ń sin rí báyìí ló lé orí ní kò. Obaaro ẹ káàárọ̀ ọmọ mi. kò sọ ní kókó ẹ. Obaaro gbogbo lé o mo kí gbogbo yín. ẹ mọ̀ wípé lẹ́sẹ̀tì ọ̀dọ̀ wa àwọn kan ti ṣe dájú wa. Àkàndé wọ́n jẹ́ wọ́n dùn pé wọ́n á jẹ́ kí wọ́n sá ìkan tí bàbá fẹ́ sá. Èmi kò bí yóò tèmi ni òun mo lè kọ́kọ́ tí mo rí dèbò rẹ̀. Àǹtí ẹ̀fọ́ra làbúgbò. Bàbá máa Kí a ń tà títa kan kí èdè ẹni sùúrù. ẹni kọ́ sọ̀rọ̀ padà. Wọ́n yóò rí ọ̀fẹ́ yẹn kọ́ ọ̀sẹ̀ máa ń sọ̀rọ̀ padà. Okay.
approve it or something. And maybe now say no. That what we now approve. My own opinion is that if Sanchitu said no, I will drag Sanchitu. That is it. My own no. Thank you. You know, about one answer. I don't want Baba Mohbad to get justice. How can anybody on this planet Earth say that these people in the house, Wunmi should not be sued? How on earth? But I trust Ashitu. I trust him. He can never say it. And if Babari now refused to sign, that means Ashitu said no. And he will be judged. Yes. I want to sue you because I'm not quick money. Okay. Anybody, you can record it. Good evening, everyone. The truth of the matter is, are you sure the people that you are following are not coming from are not going to where you are coming from? Are you sure the people you are following are not going to where you are coming from? Where we are coming from? We don't understand that question, ma'am. Money, are you sure the people you are not going to where you are coming from? And I will explain myself. Where we are coming from is we find out that Aloma Loba died in the house, and the wife and the people in that house cannot tell us what happened to him. Where we are coming from is where we want to hear exactly what buying, and what day, what dates, and what time, and what kind of death to pack. Where we are coming from is someone standing up and we want to fight for Mr. Loba to get justice for his dear son. Where we are coming from is that where our mental health and our spiritual, physical, financial aspect is attached to this case. But the people we are following, the people we so much believe in the times of all the legal team starting so far, she won't ma wo wípé our public ló ń dáwó ìgbà tó bá yá wọn tí wọ́n bá lè dáwó mọ́. Because this is how it looks now. How can somebody to bá fẹ́ justice lótìtọ́ àti lódodo ó máa go against wípé kí kásù Wùnmí, kásù ìyá Wùnmí, kásù gbogbo àwọn tó wà nínú ilé? How on earth lórí yẹn ṣe máa sọ pé nǹkan tí George tó dá ẹjọ́ corona tó sọ is the final say? But a question it. How on earth will somebody sọ fún wa wípé ìdájọ́ 2023 tó ti ṣe nínú kákọ́ọ̀sì wọn nínú group wọn tí wọ́n gbé bọ́sì ta fún wa nísìnyí is what we should stand with? And the man question it, are we all momos? We are not momos. Who is saying they did that, ma? Mommy Riano? Who is saying they did that? So where did we find ourselves where we are now? Why are we even having this conversation in the first place? And because you went beyond when the question of Olobere can you talk to Yanos? Then that is to tell you we may be talking about Nissan-in-law. Father, I can't buy no more. Baba, ẹ bá ṣọ́rí burúkú ni tí kò bá ṣẹlẹ̀ sí Liam. Ikú tó yẹ kí Liam kú ni Mohbad kú. Ó ti sọ fún mi pé mo ti bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ tó lọ mo ti jẹ́wọ́. And yet you are telling us pé ká má bẹ̀rẹ̀ ká má fòwò ẹ̀. Ẹjọ́ tó kò yẹ kó gba 3 months. Ó gba 2 years lọ́wọ́ wa. Ó gba life wa, ó gba work wa, ó gba marriage wa, ó gba friends wa. Ẹ máa wá ní ká ọjọ́ kò sójú. Ẹjọ́ ṣé mo lè sọ from my own little. Ẹ wọ ẹyọ pé kúrò nígbà ìjà rẹ̀. Really? Ẹ dúró, Àǹtí Adétọ́lá ẹjọ́ ẹni sùúrù náà.
Sorry, I'm of the opinion. I don't know how you feel that this is directing to you, but yes, really. No. You're not directing it to me. No. You're not, but I'm not saying. It doesn't look like it. How hard does it look? I'm already. Assumptions, yes. This thing is more direct. See, and direct. It's because there's a what if everybody does give submission? Sentiment in everybody. Torí pé àwọn èèyàn kan ti jẹ nìkan mú, eléyìí tèmi, Apollo ni mí, Paul ni mí, everybody ti ní, and everybody tó bá ti lọ sọ̀rọ̀, tó bá ti sọ̀rọ̀ chukuchuku, some people know how to destroy some people. Nǹkan tó mi fẹ́ sọ ní pé bàbá, tẹ bá wà lórí ní tẹ̀ ń gbọ́ wa, apart from Sanshitu is case Mohbad. By now, Baba should have his own personal lawyer. Document ẹ fẹ́ kí bàbá sign ẹ jẹ́ kó gbé lọ fún lọ́ọ̀yà níbikíbi kọ́ interpret ẹ̀ fún bàbá is a carpenter ẹ jẹ́ kó interpret ẹ̀ kò lè kọ́ wọ́pọ̀ wé just like that. Let them interpret ẹbí ọ̀sán pé Sam this time around let them interpret page by page. Fún bàbá tí wọ́n bá wá interpret ẹ̀ ẹ̀jẹ̀ ní sùúrù bí interject anybody látàárọ̀ tí wọ́n bá wá interpret ẹ̀ tí bàbá rí pé òkè kì í ṣe ọ̀rọ̀ ní 70-30 lélẹ̀ ló wà ń bí. Torí pé ẹ̀jẹ̀ ṣe ń tagun ẹ̀fọ́. Láìsí ilé ẹjẹ́ tó sọ̀rọ̀ ẹ̀ máa ń ṣàjẹsí. Gàgà ó lè lóko. Kí bàbá máa ṣe. Kí n sọ pé kí bàbá máa ṣe. What's your point? Ẹ̀jẹ̀ sọ fún yín bẹ́ẹ̀ ṣe ní jẹ́ kéèyàn you cannot gag me. Ṣé bí ẹ ti kà ẹni tó kà á kí lẹ ti tẹ̀ ọmọ bá ti tẹ̀ mí? Èmi ló wà sọ̀rọ̀. Ọ̀sọ́ kí lẹ ti ṣe yípo kílẹ̀ wá sọ̀rọ̀ nípa dọ́kúmẹ̀ntì ẹ̀. Ó wà lóbẹ̀. Àwọn comprehensive thing tó wà lóbẹ̀ yẹn. Ẹ jẹ́ kí bàbá kó lọ. What do you know what is inside? Tell it to us. Báwo ni mo ṣe máa ti sọ pé kí bàbá máa sá ìgbẹ́ kan sún àwọn èèyàn? Look at this thing. That's where they are coming from. Ẹ bá ti lọ sí ìtọ́ tí poison mind yín. You don't have the mind of your own. Bẹ́ẹ̀ mọ́mí orí ọ̀fẹ́. Relax. That your last statement, That your last statement. I will take it with a pinch of salt. Hey, èmi ti lọ o. Yọrí o. Ẹ tètè bọ́lẹ̀, ó serious gan. And the reason why I will do that. Ẹjọ́ torí Ọlọ́run mo ti sọ fún anybody kọ́ máa wá já lókè. We're not calm down bí a mọ́ ní gbogbo wa. We're not fighting. Wọ́n sọ̀rọ̀ jẹ́ kí calm down láti sọ̀rọ̀ náà. Àwọn yàrá sọ akẹ́kọ̀ọ́ sí àbí a mọ́ ní gbogbo wa náà. Tó wà ló bá wẹ̀ sí ní ìpọ́ jẹ́ ká calm down sọ̀rọ̀ náà. Vanity Nation ẹ ṣe sọ̀rọ̀. Calm down, Mami Ejo. Not in anybody's group. And I will be the last person that will be on any group. I love every single person who ti jà fún justice for Mohbad. Tó ti ná back one only thing hold on. The only thing that lè give back justice for Mohbad. It is our time that is so into this. And I'm not among people that will sit and gbé sókè níwájú gbé sẹ́yìn lẹ́yìn. No, this is me. I am not in Mommy Richgrace caucus, and I'm not in critical caucus. I am on Irianu caucus. Ṣé gbọ́dọ̀ yẹn kó máa pọ̀ létí? Now, Obaaro tó bá caucus now. Irianu caucus. Ó ní mi ṣe kí lọ. Kíláìmà. Mọ́mí. Mo ní wọn ní Irianu láwọn Irianu caucus mo wá wú sẹ́rìn ni. Ọlọ́run ṣàánú wa. I'm telling you, Penny ìdúró lágbára gan. When it comes to truth, mi ò kí miss words me. Nobody. I love everybody tó ti wà lórí ìdíkẹ́sì from day one. I love them with everything in me tó ti fi ara jà. Everything jà. So ẹ má wá ní opinion wípé àwọn ti buy heart àwọn èèyàn kan. Lórí èlò lórí ọmọ how old lọmọ tá a sọ̀rọ̀ pa ẹ̀? Mo bí tèmi tó dẹ̀ máa ṣe fún mi kẹ́. I will be the last person to look for one penny lórí owó èrè olúwa ṣé mo mọ̀ nígbà tó wà láyé ni àbí mo bá gbọ́. Please,
kò sọ̀rọ̀ pé bóyá wọ́n ti buy mind anybody. $1 million ò lè buy mind me because mo ti live kí tó mọ justice for Obaaro continue to live. Owó mi tó mi jẹ mi kì í ṣe alátẹnujẹ. So torí ẹjọ́ nobody form any cause. Well, of course, I'm speaking for myself here. But what we are saying is, láti ìgbà tá a ti kúrò ní corona inquest, what has been put in place? Where do ẹni tí wọ́n ṣe bẹ̀rẹ̀ pé ló wà lóko kò sọ̀rọ̀. Àníkẹ́ jẹ́ ká sọ̀rọ̀. Ẹni group èyí nígbà tí prayer group Mama Richgrace ládẹ̀ tí ń bọ̀. Ẹni tó sọ̀rọ̀ ẹni sùúrù ẹni tí nǹkan tí ó ṣẹlẹ̀ ò bá yé kó má sọ̀rọ̀. Ẹjọ́ ẹ má tàbí lẹ́nu. Wọ́n ti kí o ṣe ẹjẹ́ sọ̀rọ̀ ẹ wò ó bóyá nǹkan tá a fi máa tún gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀. Ẹjẹ́ má tàbí lẹ́nu ẹjẹ́ kí ọwọ́ wò bá pọ̀ kẹ́lẹ́ pọ̀ máa wò. Wọ́n wà nínú group àwa wà ní prayer team. Orí ọ̀fẹ́ yìí tó ń jẹ́ bọ̀ ṣùgbọ́n láwùn gangan ní reason tí group ṣe tú prayer team. Òun ló ń bí mọ́ ìgbogbo ní ọ̀gá ló ń bí mọ́ ìgbogbo ní ọ̀gá àgbàdo yìí. Tí o ti bọ́tà sọ̀rọ̀ ní òde. Àníkẹ́ jẹ́ ká sọ̀rọ̀. Ẹjẹ́ kí Blessings ló sọ̀rọ̀. Ẹjẹ́ kí Blessings sọ̀rọ̀ first, please, double please. Ẹni tó mí sùn kó máa mí sùn ọmọ kó fún ọ lẹ̀. Mo fi ń tọ̀ ẹ má mí tẹ ẹni bọ̀. Ẹjọ́ àbí ẹni Àwọn tó fẹ́ láìsí ẹ̀jẹ̀ ká sọ̀rọ̀ àbí kí má sọ̀rọ̀ mélòó. Báwo ni bá lè ló bẹ̀rẹ̀ pẹ́ sọ̀rọ̀ àbí mo ṣe dámú nínú líìsì tí wọ́n dárúkọ tẹ́rù ń bà yín. Wọ́n ní fáńsì ló bẹ̀rẹ̀ pẹ́ sọ̀rọ̀. Ọlọ́run ní jẹ́ kí fámìlì mi wà ńlẹ̀. Àwọn ọ̀rọ̀ lọ́sìn fámìlì mi ò kí ṣe fámìlì àwọn àyàn. Ẹjọ́ máa ẹjẹ́ kan sọ̀rọ̀. Justice for Obaaro ló dá gbogbo wa pọ̀. Òjò tí ó dá ló darúpọ̀ má dìyẹ. I don't know anybody. Bàbá Mohbad ló gbé mi débi. Èmi ò mọ wèrè náà. ẹjọ́ ẹ̀ka díẹ̀ Èmi ò wúwa wèrè. Èmi ò fẹ́ wúwa gàba gèdè. ẹ má bu anybody ẹjọ́ ẹ má tún ṣe anybody. Mo ní èmi ò wúwa wèrè, mi ò fẹ́ wúwa gàba gèdè. ẹgbọ́n ẹ fi òjò sílẹ̀ ẹ fàdìyẹ sílẹ̀ ẹ fi kùkùkù sílẹ̀ lẹ́sẹ̀ ẹ̀ka tàdà ta ló já wọn. Ta ló ń já àwọn? Mẹ́lẹ̀ mi já wọn ẹ̀ ló ń já àwọn èèyàn náà. Wọ́n já wọn. ẹjọ́ ẹ jẹ́ kí àbáyé ṣe rí orí ọ̀sẹ̀ come back lẹ́sẹ̀ ẹ̀ka tàdà come back lẹ́sẹ̀ everybody Vengeance mosquito ló sọ̀rọ̀. ẹgbẹ́ sùúrù. Ẹni sùúrù ẹ̀jẹ̀ kí bẹ́ẹ̀ ṣe ká bá sọ̀rọ̀. Ẹjẹ́ àwọn èèyàn ń bá wọn nínú bẹ̀sùn wá sókè ní. No ẹjọ́ ẹ gbé ìgòrè ọ̀fẹ́ back ẹjọ́ tó bá wà bẹ́ẹ̀ tí wọ́n bá ti fọwọ́ sókè lẹ́sẹ̀ ẹ̀ka ẹjọ́ wọ́n kàn lẹ́ ìjẹba ẹ ti bá sẹ́ńpẹ́ náà kò tí kàn yín ẹ̀yin màmá ẹ sẹ́ńpẹ́ lẹ́sẹ̀ ẹ̀ka tà ẹ̀fọ́ Vengeance ẹni sùúrù ẹ jẹ́ ká sọ̀rọ̀ ẹ rí gbogbo tẹ́ ẹ jà fún yín nǹkan tó bá ṣojú èèyàn ni kéèyàn máa jà fún ẹni sùúrù ẹjọ́ ṣe rí gbogbo ariwo tá a kò ń pa tá a ṣe lọ́dún nǹkan tí èèyàn bá rí èèyàn máa ń fọwọ́ ẹgbà yà nǹkan máa ń wo gbogbo irú ẹ̀bọ̀ ṣe máa ń sọ̀rọ̀ àwọn adákẹ́ máa wo pẹ̀lú ẹlòmíì ò rí nǹkan kan o bó tó bá kọ̀ ti gbọ́ ọ̀nìyẹ àpam ó tẹ̀lé nìyẹn àrùn bìlíbì ọ̀bẹ ò dẹ̀ dá I'm telling you people categorically now pé Sanṣítù kò mọ̀ ń pa gbogbo nǹkan tẹ̀ sọ yìí ọ̀rọ̀ yóò tí ìjọ́dọ̀ Sanṣítù ẹ máa tọrọ ẹ̀sẹ̀kà fún láì gbogbo yín pátá. Iṣẹ́ ẹ bá wa sọ fún wọn o. Ọ̀rọ̀ yóò tí ìjọ́dọ̀ Sanṣítù gbogbo ẹni tó bá kàn ń bú Sanṣítù lórí ọ̀rọ̀ yìí ẹ̀ ń dẹ́ṣẹ̀ mẹ́ṣẹ̀ ni. Sọ̀rọ̀ ìbátan máa ń bú Sanṣítù máa jẹ́ pé bóyá Monday
ẹjọ́ yẹ ká sọ̀rọ̀ ẹjọ́. Wọ́n kí wọ́n ṣe látànù. Bàbá iná ló wá sọ̀rọ̀ bí ń jẹta o. Anti justice ni bàbá Prince. Anti justice ni bàbá ẹ̀. Torí pọ̀rọ̀ ti jáde. Anti justice. Akọ̀tọ̀mọ́lẹ̀ kẹsì. Obaaro yìí kàn máa ń ju ọ̀rọ̀ síta ti àpòsíṣì gan. Obaaro ṣọ́ra yìí ẹ má jẹ àjà má tẹ̀sí ẹnu. Ojú yín máa tó là ibi bàbá ẹ̀ sọ́ọ̀lì ẹ̀ máa rí ìdí ẹ̀ bá rọ̀. Abambad, he has his own opinion. 100% right. Everybody did more. But there's a conflict of interest. Àwọn tó ń ṣe pé kọ́sù kan máa ń sùn. Wọ́n kàn ń pè kíní ó ti wà sluggish. Ṣé mọ̀ àwọn lọ́ọ̀yà protocol náà máa fẹ́ fọ́lù oníkálukú ló mọ̀ bí òun ṣe fẹ́ ṣe. Bí mi ti bá jẹ́ lọ́ọ̀yà bí mo fẹ́ ṣiṣẹ́ mi ó lè yàtọ̀ sí bí the other person ṣe fẹ́ ṣiṣẹ́. But I dey give lawyer ní advice pé Mr. Lágbájá yẹ tá bá ṣe lè ṣe kò ní wá òkè ni. Ohun tó dẹ̀ jẹ́ lọ́ọ̀yà professionally he advise us back okay ẹ má yẹ ká gbégbá báyìí la máa gbégbá. According to his press release mo gbọ́ tó bá jẹ́ kó pátá wà láti press release yẹn àwọn nǹkan tó ṣe kà síta àwọn nǹkan tí kò tí ì ṣe àti mọ́ nípa pé kó sùn àwọn tó wà nílé yẹn kò tí ì dọ́dọ̀ ṣáṣítù ní pé òun ló ní kó máa sáìnì o ẹ má ṣe mistake o bàbá ló take decision ẹ best known to him. Double please ẹjọ ẹ má put baba on the line ẹ má ti put baba under the bridge don't say baba ló take decision yẹn. Please don't please. I don't want to go down like that talk. Please. I'm begging you. Don't talk about Baba. Don't say Baba. I think I should know. Think you give up to me. Because if I didn't go to talk back with the Bible, such bad law. Then the Baba don't take the issue. It's not Baba. Baba don't take the issue. Yes, not to make you Baba says he wants to talk to his lawyer. So what is the leader of the free double play say Baba no support sign, don't take decision. Baba support sign. Those are the man so the MIT. We know you are saying that Baba no take decision. I don't see that for you. Wọ́n dárò mọ́ lọ́rọ̀ lẹ́nu. Ẹ má bínú sáà, Mr. Prince, ṣé ẹ̀yin ni àgbàkúrà ṣáṣì? Ẹ dárò mẹ́rin náà lẹ́nu pé. Ó ní wọ́n fẹ́ Thank you. sí ọmọ lọ́ọ̀yà àwọn. Wọ́n bá tẹ̀ máa kó lọ́ọ̀yà àwọn. Ibi ni wọ́n ti rí ló máa kó. Ẹ má dáhùn ọmọ yẹn bọ̀ jẹ́ pé wọ́n ń pariwo ní orí ọ̀fẹ́ tún ni mo fẹ́ dá lóhùn tán láwọn èèyàn wà ní. Ìgbà tí mọ́mí confident dìde sókè, wọ́n sọ wípé ẹni tó bá wà ní gúúpù dáhùn. Ewu tí ẹ mọ̀ lẹ́nu. Jẹ́ kí n sọ̀rọ̀ mi. Dàdí bí sẹ́ sọ̀rọ̀ lọ yẹ kọ́ lẹ bá wa lẹ́nu ẹ̀. Ọ̀tọ̀ ẹ jẹ́ kó mọ́mí kọ́fì ló bí ọ̀rọ̀ lọ́wọ́ wọ́n jẹ́ kí wọ́n dá mọ́mí kọ́fì lò. Bí madam kọ́fì ló béèrè ọ̀rọ̀. Jẹ́ kó dáhùn. Ó yá. Madam kọ́fì ló béèrè ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ tí madam kọ́fì ń béèrè tẹni tó bá wà níbẹ̀ tó wà ní ẹni kò jáde. Èmi náà wà bẹ́ẹ̀ ni èmi ò tí ń lù kàn fún mi yàtọ̀ lọ. Ẹ jẹ́ káwọn ọlọ́run bẹ̀ yín. Àti tẹ́sán ní ìlọrin padà wá. Ó ní kí ọ̀sẹ̀ tí èèyàn kọ́kọ́ kúrò. Mọ̀síkìlò ẹ̀jẹ̀ ń sọ̀rọ̀. Ṣé Vegas ilé ìfẹ́ gbà ní gbogbo ìjà tí wọ́n ń jà yìí? Ẹ má twist anybody's brain. Wọ́n ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ẹ jẹ́ ká ní sùúrù gbọ́. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ẹ jẹ́ sọ̀rọ̀. Ṣé ẹni tó sọ pé mo wà lórí platform ẹ notice pé tí ò bá ṣe pé ó ní tangible reason mi ò kí ń once in a while. Tí wọ́n bá ti rí i pé mo ní nǹkan tí bóyá nìkan sọ kankan. Tó bá ní èèyàn jà fún màmá Richgrace láyé yìí. Èmi àti Mosquito jẹ́ kan tá a máa ń lọ jà káàkiri orí platform ẹbí tó bá ti dárúkọ màmá. Bàbá mi ní tọ́rọ̀ bá tó sọ téèyàn bá sọ̀rọ̀ máa ń bàjẹ́. Tọ́rọ̀ bá tó sọ téèyàn bá sọ̀rọ̀ máa ń bàjẹ́. Ọ̀rọ̀ tó sọ lẹ́yìn. Ẹ gbọ́
kankan lẹ́nu ẹnì kankan wa tá a wà ní platform Mama Richgrace rí. Bọ̀sùn Bọ́lá yìí náà ló gbé ọ̀rọ̀ wá lẹ́nu ló máa jẹ́ kí n dáhùn. Nítorí wípé ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gà á ló ń pàtó. Kò sẹ́ni kankan tó bá màmá jà. Ẹ lọ bí màmá, èmi àti màmá la jọ bẹ̀rẹ̀ prayer ní platform yẹn ní first day. Tàdé ní àtàkì táwa méjèèjì gbé ikọ́. Mo ní màmá, I'm in deliverance team. Nǹkan tó ṣẹlẹ̀ yìí. I'm sorry. I don't mention anybody's name here tonight. Ẹ láwọn tó wà ní group. Màmá Confident bèrè báwọn wo ló wà ní group. Mo dé mi wà ní group. You don't mention any group, any group's name. Mọ̀mí Confident bèrè àwọn wo ló wà ní group. Ẹni sùúrù rẹ̀. Ẹgbẹ́ tí mi ò ní mọ́. Mọ̀mí tẹ́ bá bá sọ. Ìkan nínú àwọn tọ́jọ́ ń gbàdúrà. Ó make 360 degrees turn. What you don't know, you don't know. What you don't know. So did you hear me mention any the name? You didn't mention your name. You didn't mention my name. Ẹni tó sọ̀rọ̀ lórí platform yẹn. Ẹsẹ̀kẹsẹ̀ tó ti fẹ́ sọ̀rọ̀. Mo pè é. Mo ní don't say anything because this thing will happen. So why are you mentioning my name here? Did I mention anybody's name? Nobody, I'm this kind of person. So just say I'm blunt. You are blunt, I am blunt. Ní encounter. But èmi ò ní kẹ́ má support anybody. But my own is, ìgbà tó tí mo rí wọn lórí platform yẹn, I called her, I said calm down. Don't say anything. Quiet. Don't say anything. And she said, you get down. Níwájú Ọlọ́run àtẹ̀yàn. Mo lọ pè wọ́n pé get down from that platform. Pé èèyàn méjì wọn ò fẹ́ jọ ṣe mọ́. Oníkùn ló mọ̀ ká o, oníkálùkù ló mọ reason. Èmi mọ̀ pé irú ọjọ́ ìní yìí máa wáyé, mo dẹ̀ kìlọ̀ fún wọn. Mo ní sí, people will not see what is happening. They will come and fight this thing. Okay, this is what you did. Kí ló ṣẹlẹ̀? She insulted me. Bọ̀sùn Bọ́lá yìí náà ni oore ọ̀fẹ́ yìí. Òun ló máa tutọ́ sókè ló máa fojú pa. Mọ nǹkan tó ṣẹlẹ̀, so nobody should judge anybody. I will not say more than that. Ẹni tó bá dẹ̀ béèrè ọ̀rọ̀ ló fẹ́ jẹ́ gbọ́. Nísìnyí ọ̀rọ̀ tí tó sọ mi. I'm not judging anybody. I'm not coming here to listen what happened now. I don't know Tó bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ní sùúrù mọ́ mi. Mọ́mí Kọ́fì ló bèèrè ọmọ olówó nínú group. Ọmọ àgbẹ̀bí sábì wọ́n dẹ̀ ní mo wà á kúrò ní group yẹn. A lọ sí group prayer team. Ẹ̀yin náà béèrè. Mi ò bá ẹ̀yin kọ́ lẹ béèrè. Mọ́mí Kọ́fì ló béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi. Ẹ̀jọ̀. In few months I will be 56. Kò sí ìkọ́tẹ́ anybody fẹ́ ṣe fún mi. Mi ò bá yọ ẹni ò bá yẹ ẹ̀kọ́ mi. Lẹ́sẹ̀ rẹ̀ ká tẹ̀jẹ́ kọ́ da yín lóhùn. Ẹbí sùn bẹ́ẹ̀. Lẹ́sẹ̀ ẹ̀ calm down. Ó ní ìdí tí mo ṣe béèrè. Ẹ mọ tó ṣẹlẹ̀ tó ní kálukú fi kúrò ní group ẹ lè bọ́ta kẹ máa wá sọ. Ní sùúrù ọ̀gá ìṣẹ̀ mọ̀ pé tún ní group àti àtúnṣe nǹkan yẹn ni àmọ́ pé group tún wà. Madam Blessed Ekaka. Àjẹmọ́jẹ̀ máa ń rí wa lórí platform kò sí nǹkan méjì tá a ṣe. I don't care about that. It doesn't concern me. Calm down. Ẹ̀yin méjì ẹ̀ calm down o. Gbogbo nǹkan tẹ́ tọ́ sílẹ̀ báyìí kò tí ní nǹkan tó ti ṣe mọ́ justice for Mohbad o. Ẹ jọ ẹ ṣàdákẹ́ ọ̀pọ̀lọ́ ní tó bá dé. Ní Blessed ló ti tó ló ti tó. Fẹ́ sọ̀rọ̀ tó yẹ kẹfẹ́ sí. I'm not interested in your group. You are not feeding me. Ẹ ṣàmì sọ pé ìwà lórí ìtàgé. Mute them abeg. Ẹ jẹ́ bá mi mute wọn please let me go. Mọ̀mí Détọ́lá, Mọ̀mí Blessed please ẹ jọ. Tí ẹ̀ ló fẹ́ ti gbọ́ Blessed ní ẹ̀ máa gbà mí kẹ́ ẹ̀. Mọ̀mí Détọ́lá is okay. Ṣẹ̀rí group tẹ prayer group yín tẹ wà. I'm not interested in yí pé bóyá anything tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. And let me tell you the reason why I asked that question. The reason is that mọ́mí orí ọ̀fẹ́ wọ́n sọ wípé ẹ máa wà nínú group ẹ máa ṣe ṣọ́ṣọ̀ṣọ́ ẹ máa sọ àwọn ṣọ́ṣọ̀ṣọ́. That was the reason tí mo ṣe béèrè wípé ẹ̀yin commenters
gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí ẹ̀yin commenters náà gúrùpù wo lẹ́wà ṣé ó ní ẹni gúrùpù tá a dá nínú sákùwà is there any group tí a dá sílẹ̀ nínú sákùwà because mi ò mọ angle ibi tí mọ́mí orí ọ̀fẹ́ mi mọ ibi tó ti ń bọ̀ wìtí pé ẹ̀yin tẹ́ máa wà nínú gúrùpù náà lẹ máa ṣe ṣọ́ṣọ̀ṣọ́ tẹ́ máa ń sọ̀rọ̀ tẹ́ máa ń ṣe ṣọ́ṣọ̀ṣọ́ káàkiri so inú tẹ̀bí mi ti yẹn Mọ́mí kọ́fì. Mọ́mí kọ́fì. orí ọ̀fẹ́ wọ́n jẹ́ Ẹ jọ̀ọ́ mo fẹ́ dá wọn lóhùn kan tó sọ yẹn. Mo fẹ́ dá wọn lóhùn kan tó sọ yẹn. ẹ máa bá wọn sọ nípa. mo ṣe béèrè pé gúrùpù ṣé gúrùpù wà ní small circle wa tá a sọ pé small circle tẹ́mi ò dẹ̀ mọ̀ ṣé gúrùpù wà nínú bíbá ẹ̀ ni. mo ṣe bẹ̀ ẹ̀yin comment section jẹ́ máa bá mi kọ́ o ẹ máa dárúkọ gúrùpù yín ṣé ẹ ní gúrùpù ni tẹ́mi ò dẹ̀ mọ̀. so pé wọ́n ṣe ṣọ́ṣọ̀ṣọ́ yẹn ọ̀rọ̀ yẹn bí mi nínú. so gbogbo pé prayer group yẹn I'm not talking about your prayer group. So nǹkan tí mo ṣe ń sọ fún yín pé kí n dá yín lóhùn kan tẹ̀ ń sọ nìyẹn tí ẹ ní sọ̀rọ̀. Ó yẹ máa sọ̀rọ̀ yín. Ẹ ṣe mà. Fún gbogbo èèyàn, my name is Yetunde Ademosu. People call me Moschino. Bí àwọn èèyàn ṣe bí wọ́n mọ mi pleasant encounter ṣe sọ níjọ́ tí ọ̀rọ̀ bá tó sọ téèyàn bá sọ ọ̀rọ̀ á bàjẹ́. Tí ọ̀rọ̀ bá dẹ̀ tó sọ téèyàn bá wọ́n ní dáná píkì ọ̀sùnmọ́lá ọ̀fun ẹlẹ́ni gbogbo nǹkan tó ṣẹ́nu jẹ́ fún ẹ wàá jẹ́ àwọn ọmọ ẹ jẹ́. Akíndé mà. Nínú torí ẹjọ́ ẹ máa tàkì yàn dálé ti bẹ́ẹ̀ mà. Àmọ̀rí ó kọ́ọ̀sì mi o gbàdúrà nígbà nígbà tí mo ṣe àgbà nígbà tí wọn náà dẹ̀ sí. Mo ti kọ̀rẹ́tì rẹ̀ mo ti kọ̀rẹ́tì rẹ̀ àti àjẹjọ́ tó ní ìdúgbò kọ̀lẹ́tì 100% àwọn ọ̀rọ̀ tó wà jẹ́ gẹ́gẹ́ bí oníṣẹ́ tó bá ṣe kọ́ olùfẹ́ bá gba ọ̀rọ̀ mẹ́rin lọ́rùn. Please mute. Àkíṣe ọmọdé níbi ẹjọ́ gbogbo wa ní àgbàlagbà adèlè jura wa lọ ẹ má yẹ ká fún wa ní personal attack tó máa ní pé kẹ́ ẹ sọ̀rọ̀ ẹ kàn sọ nǹkan tẹ́ ẹ mọ̀ kẹ̀dẹ̀ filẹ̀ ẹ má attack ẹnìkan ẹjọ́ fọlọ́bẹ̀ yìí ẹ má ṣe pé anybody do you understand everybody mọ̀ pé gbogbo nǹkan tó bá ṣe níjọ́sọ̀ mo bá dùn lé ní ẹ máa gbà kò ní ìdí kan sọ pé ó máa gbà á ìyẹn normal ẹ má wulẹ̀ tún sọ pé ẹni bábà ìdíkà kìnìkan ẹjọ́ dina mosquito ẹ ṣe ní pẹ̀lẹ́pẹ́ pẹ̀tẹ̀ ẹjọ́ ẹ má tún kọ́ sí ẹni iṣu ẹ kẹ́kẹ́ kan mọ́ pàdé kan tí wọ́n sọ ẹ sọ because ọ̀rọ̀ tẹ́tí sọ sílẹ̀ báyìí èmi ò tí mo fi tó di affect the justice it's more about pé bóyá misunderstanding. Vengeance. Vengeance ẹni sọ̀rọ̀ ẹ ṣe and I want everybody to listen carefully sí gbogbo nǹkan tí màá sọ lẹ́yìn. Ṣẹ́rí ibi tí èèyàn bá ti wà tó bá ti ń wá public opinion tó ti ń wá public validation there is always a problem. Ó ti yín jẹ́jẹ́ mi ni mo jókòó kí Bọ̀súnbọ́lá tó wá bá mi tó gbé ẹjọ́ lẹ́jì wá I was talking about lẹ́jì Bọ̀súnbọ́lá was forcing lẹ́jì down everybody's throat. That was why tí mo ṣe sọ language ẹ̀ tó máa gbà nǹkan tó ṣe nínú justice o torí Bọ̀súnbọ́lá ló tú group lẹ́yìn mára yẹn. Òun mọ̀ nǹkan tí mò ń sọ ṣe ní ìgbà tó sọ pé ọ̀nà wà nù group ọ̀nà máa ṣe tọ̀tọ̀tọ̀ èmi ló ń bá wí. Ìgbà tí mo ní jẹ́gọ́lá sọ pé àwọn kan tán 360 tọ́jọ́ ṣe èmi ni gbogbo wọn bá wí nítorí nǹkan tí mo sọ lórí fún ìlé.
máa ń kíkà sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà. Ìwọ ni mò ń bá wí sísá mosquito. Alẹ́ ẹ bá sọ̀rọ̀ ẹ bá dá wọn lóhùn ẹ̀yẹ mute. Mọ́mí Jẹ́tọ́lá, mo kàn fẹ́ jẹ́ kí n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní it's not as if I'm here to attack you. I will not. Because wọ́n kọ́ yín lé mo dẹ̀ bẹ̀kọ́ mi ì ní ṣe nǹkan tí ò ṣe é tán. Ẹ tí ò tó yànbó yẹn tó yànbó yànbó. Buyin láyé kò ní ṣẹlẹ̀ láíláí. Ṣáni, ẹ mọ reason tí mi ò ṣe ní Buyin because you have always been somebody I loved. Nǹkan tí mi ṣe ní Buyin nìyẹn. Mi ì ní Buyin mo máa ṣàlàyé. Mo máa ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ ni. Nígbà tí J4M bẹ̀rẹ̀ tá a bẹ̀rẹ̀ platform lọ́dọ̀ ya Richgrace, Bọ́súnbọ́lá was not there. Láti bẹ̀rẹ̀. We started as a team. There is love. There is everything. Not until Bati Bọ́súnbọ́lá dé. Nígbà tí Bọ́súnbọ́lá dé, Mama Richgrace, being who she is, she took side. Torí pé Bọ́súnbọ́lá fẹ́ bá wọn mọ́ wọn lọ lóyìnbó. Point number 1. If you don't know, you know. I will say things today. Yay! It was. Anybody tó bá ti ní moderator, please drop. Ẹ bá ti ń sọ̀rọ̀. Màá gbé nìyẹn padà wá. Okay. Bọ́súnbọ́lá ò ní jẹ́ ká rọ́rọ̀ sọ. At the point, ìyá Richgrace was saying, tó bá yẹ pẹ́ ní tí ọkọ̀. Bọ́súnbọ́lá àwọn ò ní gbà. Gbogbo ẹ̀ la mọ̀. Àkókò wá síta wá sọ fún yín. Nígbà tó yá, ó bẹ̀rẹ̀ sí force lynching down everybody's throat. I was like, as far as I am concerned, lynching is an anti- this thing everybody máa ṣe sí. My opinion, kì ní ẹ dìgbà. Wọ́n pè é ìgbà ẹ̀ la gbọ́ pé boyfriend ẹ̀ ní lynching. Point number 2. Kí ni Bọ́súnbọ́lá sọ mo dẹ̀ ṣàlàyé? Wọ́n dẹ̀ láwọn ìpè tí Bọ́súnbọ́lá báyìí tí lẹ́ǹtì bá gun orí ẹ̀ báyìí ló ṣe máa rí ọ̀rọ̀ yẹn dìjà settle date. Everybody dẹ̀ dúró lórí ọwọ́ wọn tó ọ máa ń fi pọ̀ jù bó ṣe rí yẹn lọ. Because ọ máa ń wò mí níwò pé mo ń ṣẹgbẹ́ mi. You understand? But a settle ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ tó máa ní kí n lọ pé wá. I hope you guys are not sleeping. Gas captain is here. You sleep, I will drop on you. I hope you guys are not sleeping. This is point. What point are we right now? What point are we right now? Mommy Yeti, unmute your mic. What point are we right now? Chatty Suni, Mommy Yeti. 2.2. Point number 3. What of Jesus? Point number 2. God bless you. Mommy Spice, Mommy Yeti. Patriot, ẹ̀gbọ́n BTM, God bless you sis. Point number 2 yà o. Èmi máa sùn o. Mo ní ayé kò tẹ́ Máa sùn o bí o. Èmi máa sùn o. 12 Àwọn ní àríkẹ́ àjẹyọ̀ sí ẹ̀gbọ́n mi abẹ́ bílíọ̀n ṣẹ́ wà ń bẹ̀. Point number 2. Èmi máa sùn o. Nígbà tí ìṣe pé bóyá wọ́n ní tán. Jùmọ́ mi kò tó lójú ní o. Èmi máa sùn. Nígbà tí ìṣe pé bóyá wọ́n sọ pé táàbà gbọ́ lẹ́yìn àtúnílé gbọ́ lọ́la kí ló wà ní. Èwo ni boyfriend bí ara wọn? Quantity àbí kí ni ó pè? Èmi tí màá bọ́ sórí mo ti wà lórí bẹ́ẹ̀dì ẹlẹ́wẹ̀ẹ́ mo máa sùn. Èwo boyfriend àwọn àgbàyà àwọn ìyákíyà àwọn ń dọ̀tí àwọn ẹlẹ́gbẹ̀ẹ́. Mọ́mí ìyá Ọ̀yọ́ ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ tán báyìí náà àti ìgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ gan-an àti ń bú wọn. Ẹ wọ. Àti gbọ́ bọ́ kan ní ìṣọmọdé láàyè ara mi. èèyàn tí ọ̀nà kan sápò lè ní boyfriend ni tó bá ti fẹ́ lẹ́ ṣe nǹkan. Kálukú ń lọ. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ we kept looking at things they were tó bá ṣe wọ̀nyí. A ní prayer group nínú WhatsApp. Instead of WhatsApp, anything tá a bá ti rí nígboro TikTok, àwọn green up, we put a call through. Tabati put call through. Everybody ma wá. Nǹkan tó sọ lélẹ́yìn, a máa mọ bí ta. Bóyá a máa gbàdúrà ni a máa mọ̀. Bóyá a máa lọ jà ń bẹ̀ pé lè sọ báyìí, a máa mọ̀ ibẹ̀ láti wá decide. That is our own struggle. Ilé iṣẹ́ agbára. Ibi tá a ti ṣe nìyẹn. At the point, nítorí Bọ́súnbọ́lá ni màmá ṣe sọ pé òun fẹ́ kẹ́ anybody. Kọ́ máa gbèsè náà gúrùpù yẹn mọ́. Okay, I pick point number 3. Ẹ ṣe mà, mi class captain gan pay attention.
nítorí case Bùsúmọ́lá. Eventually everybody dẹ̀ bẹ̀rẹ̀ sí ń wò pé okay kò sí wàhálà. Nígbà tó yá wọ́n gbé dé wọ́n ní tí màmá bá ti ń lọ sí tí màmá bá ti ń lọ sí corona everybody will give her money. I do give her money. Everybody máa ń fọ́. At some point nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń take side màmá wá dáhùn pé point number 4 ẹ̀wọ̀n táwọn ò bá ti pè àwọn òpè náà ni. So tàbá ti rí nǹkan màmá wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé anything tàbá ti rí ká máa lọ sí ká make friend láàrin ara wa ká máa ṣọ̀rẹ́ kí everybody máa ṣe ara wọn ibẹ̀ ni wàhálà tuntun dé ó wá di pé wọ́n ń sọ̀rọ̀ bí màmá wa bẹ̀rẹ̀ sí ń gaslight tí màmá kò máa dédé bá ẹni pé nǹkan báyìí tí o sọ fún lágbájá do you understand wọ́n á máa wò pé bo ni mo ti sọ ẹlòmíì wọ́n kàn fi ìyẹn gbọ̀rọ̀ lẹ́nu ẹ̀ ibi tí group yẹn tó ti scatter nìyẹn. ọ̀gbàgbàlagbà. nígbà tó yá wọ́n gbé wá Ọbalolúwa wọ́n gbé wá ipe tí màmá bá ti ń lọ sí kí wọ́n torúkọ ẹ̀ inquest o ipe kan máa dáwó fún wọn tó bá ń lọ. wọ́n ní kí wọ́n máa dá 5,000 fún wọn we are like ṣé kìí ṣe level ni wá lẹ́nu group yẹn kí wọ́n máa dá 5,000 fún wọn. èmi wá dáhùn ipe 5,000 ẹlòmíì tó fẹ́ fún màmá bíi àbí 20,000-50,000 tẹ̀fá ní kó dá 5,000 ọkọ̀ máa limit ẹ̀ pé ẹ jẹ́ kí every individual máa fún wọn láwọn nǹkan tó fẹ́ tó máa need. wọ́n wá rí mi as èèyàn burúkú that doesn't want them to do something for her. ìgbà yẹn ni Bùsúmọ́lá gbé wá ibẹ̀ tí màmá bá ń ṣe program ó máa ń làágùn jù kí wọ́n ra inverter fún birthday bá. wàá lọ mú ẹkú gbọ̀ngàn point number 6 o inverter àdúgbò fọ́kù nígbà inverter báyìí point number 6 ṣé ẹ̀ náà wà láàrin wa. kìnìyàn lọ bẹ́yẹn. oríṣiríṣi mo ti gbàgbé bí fọ́tẹ̀ ìfọ̀rọ̀. tètè kush àkọsọ tètè kush tó bá fẹ́ fún yàn ní sọ directly fún ẹnìyẹn ní sọ. Number 1 ọ̀rọ̀ inverter kan ṣe sọ nínú nǹkan tá à ń play ìyá yẹn òkúkú béèrè inverter Bùsúmọ́lá ló sọ pé kán ra inverter fún wọ́n dẹ̀ ra fún onítẹ̀ǹkì. ó ní akọ píkì pọ́ìntì ni màá. ó ti sọ pé ta lọmọ ẹ̀ kú ó ti sọ pé ta lọmọ ẹ̀ kú ó ti ń dájọ́ lọ nìyẹn. mọ̀mí yéètì ṣe mọ̀ pé moderator ni mọ̀mí yéètì máa jà yín bọ́. mọ̀mí yéètì ni group admin mọ̀mí yéètì ni group admin mọ̀mí yéètì ni group admin. Titi push, calm down. Exactly what? Mommy blessed and exactly what? Ẹjọ́ torí Ọlọ́run láti ìgbà tán tiẹ̀ ti ń sọ àwọn ọ̀rọ̀ ipò lórúkọ mi ti jáde tí mo wá ganu síbi. Ipò lórúkọ mi. Critical analysis akọ̀tún pick point. Ipò lórúkọ mi ti jáde. Okay ma. Ìlera yín tẹ̀sí orí bẹ́ẹ̀dì mọ́ mi ẹ̀yẹn sábà gbádùn show. Ẹ jẹ́ káwa pick point àkọ́kọ́ sílẹ̀. Mo dẹ̀ mọ̀ pé pick point yín lọ. Mo dẹ̀ mọ̀ pé Obaaro náà wọ́n observe. Our neutral. Mọ́mí blessed àkàntà ní kẹgbẹ́ òkú. Ó ká má máa pọ́n èèyàn léjú bó ṣe mọ́ lọ. Òun làwọn èèyàn ti máa ń sọ láwọn tó lọ́hùn fún wa lọ́rọ̀. Ọlọ́run kò mọ̀ pé. Mọ́mí blessed àkàntà ní kẹgbẹ́ òkú. Títí kù ṣùgbọ́n àti ń sọ̀rọ̀ kò ní gbọ́ kí èèyàn mọ́ tiẹ̀. Ṣé ibi tí ó tiẹ̀ láwọn fàdúrà bẹ̀rẹ̀ sọ́yẹ wọn fi jà túká àwọn ibi wọn fọwọ́ wọn sí tí ẹ fi gbára wọn ní. Ilẹ̀ ti mọ́ lọ́yọ̀ lé ni. Ṣé ilẹ̀ ti mọ́ lọ́yọ̀ lé yọ? Ẹjẹ́ agbọ́ kínní yìí kó yé wa náà. Ṣé ẹ̀yin lọ skul ni? Ṣé skul ẹ̀ wà ní? Mo ní ayékòótọ́ àníkẹ́ lọ sí ẹ̀ ẹ̀rọ ayé tẹ̀ máa gbádùn ìtìyẹn ìtìní gúrùpù ẹ̀ máa wọ̀rí. Ó yá mo ní Obaaro lẹ́sẹ̀ rẹ̀ pàtó ẹgbẹ́ wọn sókè. Mo wà nínú gúrùpù 3. Ẹ wà nínú. Ẹni tó bá bínú bó ṣe ń gbóhùn èèyàn kó lọ sùn.
ẹ má kó bàbá mi lọ àwa lẹ ń bá wí àwa bá rí ní má gbà mọ́mí blessed accountant ẹ má tí sọ̀rọ̀ ẹjẹ́ àgbọ̀ kí ni tán ẹni sùúrù ẹjẹ́ àgbọ̀ tán ẹjọ́ mà ẹjẹ́ àgbọ̀ tán. ó láwọn nǹkan míì tí títí kù ṣe sọ òun ló jẹ́ kò má tẹ̀ ẹjẹ́ ká gbọ́ tán ẹjẹ́ àgbọ̀ tán. ẹ má máa generalize nǹkan gbogbo àwọn negative ṣe bá mú wa lẹ́nu tá a fi wá sọ̀rọ̀ ó ṣàní nǹkan tó sọ bẹ́ẹ̀ tá a bá ń sunkún a máa ń ríran o ẹ̀yin gan wá tú àwọn shades kan tó máa jẹ́ kéèyàn wá wò pé kí ló dé téèyàn fi sọ̀rọ̀ ẹ má máa generalize pé gbogbo wọn ni ṣebí kankan ló má wá kúrò ní group yẹn àwọn nǹkan míì díẹ̀díẹ̀ tí ó dẹ̀ sọ síta ó wà lára nǹkan tá a ṣe kúrò even àwọn èèyàn ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wa we refuse to talk tí ò bá ṣalẹ̀ tó ń throw shade ní rí kẹ́nì kankan nu wá sọ̀rọ̀ a ṣáà ń gbàdúrà wa lọ the fact pa lọ sí another group tá à ń gbàdúrà wa lọ ló jẹ́ kó máa sọ wípé à ń sọ̀rọ̀ à ń ṣe group ṣebí blood of Jesus ti wá sí group bí ta ti ń gbàdúrà ní recently anybody bá wọlé we tell them strictly for baba lọba once strictly for baba lọba VDM BJ and every true justice seeker tabadẹ ti kúrò bẹ́ẹ̀ àkúrò bẹ́ẹ̀ nìyẹn tó tẹ́ bá ń tó ṣèdí pé wọ́n ń gbàdúrà níbo náà fọlọ́run wọn sí ẹ má kó wa pọ̀ o. ọ̀gá tó sọ pé mo lọ fọlọ́run wọn sí. ẹ̀yin kọ́ ìyá Ọ̀yọ́ sọ bẹ́ẹ̀ ẹ̀yin náà dẹ̀ sọ̀rọ̀ pé wọ́n ṣe rí nígbà míì tẹ́ bá ń gbọ́ summation. ṣèbí tí wọ́n máa ń gbàdúrà ìdánwò náà lè yàn gbàdúrà. tẹ́ bá ń gbọ́ summation gbà mí. ẹ má bínú anything tẹ́ bá gbọ́ tí ò bá tẹ́ yín lọ́rọ̀ ẹ má bínú ẹjọ́ ẹ jẹ́ ká play nǹkan tán. ìgbà tí ọ̀rọ̀ délẹ̀ ta ti rí wípé ó dàbẹ́ ni pé àwọn elétí dídì làwọn eléyìí ara ìfátà oníkálukú exit fúnra wọn kan náà kọ́kọ́ exit adẹ exit but it is what it is nobody put hand in our mouth tẹ́ni tó sọ̀rọ̀ pé tó ń tó ṣèdè bá tó ṣe. ẹ ká bí ẹ tọmọ mi blessed ẹ má bínú ẹ má bínú ẹ mute ẹ jẹ́ kémi náà mute ẹ ṣe títí kù ṣó yá tó mo mọ̀ kó tó bá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ó ń gbọ́ téèyàn mọ́ téèyàn. àtọ́rọ̀ mú ìwà jáde pé mú ìwà manipulated the autopsy. keep picking point to I'm not distracted. we were not like mú ìwà kó ní ọwọ́ nínú DNA yẹn. Mama said a statement. I'm talking of ìyá Richgrace. Káwọn èèyàn mọ nǹkan tí mò ń sọ. Aṣàjẹ́ má ṣẹlẹ̀ ni o. Ìyá Richgrace sọ pé kí a jẹ́ kí mú ìwà bá ipe kò sí ká má sọ kankan nípa ọ̀rọ̀ yẹn. Pé mú ìwà ìjìyà tó bá bàjẹ́. Láfà tó bá ti bàjẹ́ la máa sọ̀rọ̀. Ibi tí wàhálà ti dé nìyẹn pé kí lẹ́ mí. Mama sọ statement yẹn. Ìyá Richgrace sọ statement kan lọ́jọ́ yẹn. Yena Mosquito. Manta. Repeat that statement again. Thank you. Ìyá Richgrace sọ wípé we are talking about autopsy bàjẹ́. Wíwá was the one tó gbẹ̀ òdì lórí autopsy yẹn. Ìgbà yẹn là ń gbọ́ pé mú ìwà lọ bá PS nílé. Bí ẹ mú ìwà bí òdùmọ̀sù I don't even know. Ìgbà yẹn ló ní òkú ìwà lọ sọ́dọ̀ àwọn ìyá ọmọ dúdú yìí. What with God tó lọ bá wọn nílé. Ìyá Richgrace said and I quote. Ìpè ká má sọ nǹkan kan nígbà ẹ̀. Ìpè ká jẹ́ kí mú ìwà bá. Bí ẹnìyẹn jẹ́ after that yẹn la máa sọ̀rọ̀. We were not like kill me by that. I was like so. Atọ́sí ti bàjẹ́ already. Wọ́n ní wọ́n sọ pé nǹkan tẹ́ ẹ̀ mọ̀ lẹ́ẹ̀kọ́. Tí group yẹn ṣe tú Òṣùwọ́lá, Actors àti ìyá Richgrace ló yẹ ká. Eventually, nígbà tí màmá sọ yẹn, I was not like Kojo, wíwá ò lè gba autopsy yẹn jẹ́ ànígbà, kò lè gba DNA jẹ́ ànígbà, báwo lẹ ṣe máa sọ ọ̀rọ̀ yìí? Màmá sọ yìí pé wọ́n ìwà hate àwọn ìpè bàbá Mohbad wá sí kí ló ń porúkọ ẹ̀, ó wá sí Ìbàdàn, ọwọ́ kẹ́kọ̀ọ́ Ìbàdàn, wọ́n ìwà sọ pé kò gbọdọ̀ dọ́dọ̀ wọn. That's why tí màmá ṣe ń bá àṣìmú ìwà tó ṣe ń tẹ̀lé wa tó ṣe ń jẹ́ pé gbogbo nǹkan tí mú ìwà bá sọ náà máa ń gbà torí pé she wanted
wanted to be friends. Gbogbo ọgbà yẹn bàbá Mohbad ti right Yari Richgrace up. Yari Richgrace ò sí kò tí ẹ̀ já mọ́ nǹkan kan lójú bàbá Mohbad gbà. Wọ́n ti túnṣe wọn ṣe ń sẹ̀. Wọ́n ti túnṣe wọn ṣe. Nígbà tí gbogbo kéètì yẹn tó ń lọ. Nígbà tí gbogbo issue yẹn tó ń lọ bó ṣe ń lọ yẹn. We were not like, no, we can't stand by. Ká jẹ́ kí kìíní ìdàrú báyìí. A lè dúró kí Múyìwá bà DNA jẹ́. Ọwọ́ Múyìwá gbọ́dọ̀ lọ nínú DNA. After ìgbà tí bàbá sọ tí gbogbo wa pariwo pé wọn ò lè àgbà Múyìwá, Mama now started throwing shades. Òun ló fa ọ̀rọ̀ tó jáde lórí platform mi ìmọ̀ bí ayọ̀ mi bóyá èsì nìbọn pé wọn ò ní jẹ́ ká sọ̀rọ̀ nínú ilé wọn ò ní jẹ́ ká sọ̀rọ̀ níta. A whole lot ló ń ṣẹlẹ̀. Nígbà tí Mama Blessed Encounter àti Mama ń sọ ní pé báwọn ṣe wà yẹn, ìtẹ́nibọ̀dì bá gbé owó wá, àwọn máa gbà á. Wọ́n sọ pé tí everybody ló gbọ́. Gbogbo ilé tí Bọ̀sùnmọ́lá sọ yẹn, òun mọ èso nígbà nǹkan tó ṣe nínú movement tó máa jẹ́. Mama sọ pé tó máa gbé owó wá fún òun lòun máa gbà á. Ìyá ní Blessed Encounter dẹ̀ dáhùn pé Mama ní gbowó owó ibi o. Ẹ má gbowó kankan bó ṣe ti jà nìyẹn. Ó ti kò bẹ́ẹ̀ kò sí nǹkan tí Ìyá Richgrace sọ tó sí Blessed Encounter tó kò sí. Wọ́n sọ̀rọ̀ kan pé wọ́n ti tàwọn láìlé, wọ́n ti tàwọn lóníṣẹ́. Kò sí nǹkan tí Ìyá Richgrace sọ. So Mama Richgrace has always been steady. Anybody tó bá gbowó wá. I am going to say this for free. Ìyá Richgrace owó lọ́wọ́ àwọn èèyàn. Ọba ní mọ́ orí mọ́tò tó ṣe àrà yẹn kọ́ lọ káwọ́ wọn sórí radiator ẹ̀kọ́ ṣépè táwọn gbà. She said it to my ear. Gbogbo èèyàn ló gbọ́. Báwo àti Blessed Encounter bẹ̀rẹ̀ sí ń jà? The one was weeping like a baby. Àwọn náà ti kó ra wọn wá ká ní. Ẹ sọ pé tí wọ́n bá lọ pa àwọn èèyàn pé mọ́tò tí wọ́n ṣe ra yẹn kọ́ lọ káwọ́ sórí àbí. Kọ́ lọ káwọ́ sórí radiator ẹ̀kọ́ búra ẹ̀. So Mama Richgrace has not been car. Bẹ́ẹ̀ni, she bought a car. All right, continue. So a whole lot of things lè ilé ẹ̀ mọ̀. So ṣéètì tó kàn mí lẹ́nu ló jẹ́ kí n wá síta pé no, this had to stop. Mo ti ń pè ní kékeré máa I don't give a fuck. Wọ́n ṣe kí like ẹ ṣe máa gba owó màmá ẹ̀ gba owó ìyá Blessed Encounter ní màmá ẹ̀ lè gba owó torí tí disgrace ẹ̀ bá dé ẹ̀yìn nìkan kọ́ lẹ́ máa gbé gbogbo wa ló máa kàn. Ọ̀rọ̀ yẹn dìjà ó dariwo. Lẹ́yìn ìgbà yẹn ló gba owó lọ́wọ́ Bíọ́dún Lawal. Nígbà tó gba owó Bíọ́dún Lawal. Sísá mi ṣe mọ̀ pé kọ́tà ìsọ̀ ìyá àdílé sùn lálẹ́ ìṣá. Mi ò fẹ́ kẹ́ sùn náà ni mo ń sọ fún mi. Tí n bá sọ̀rọ̀ gùdùgbò ọ̀rọ̀ tí n bá já ọ̀rọ̀ sílẹ̀ ẹ̀rọ ọgbà gbogbo ìdúgbò ọ̀rọ̀. Mo mọ̀ kọ́ sí mo fẹ́ kọ́ sí ilé. Bọ́lá ti ní wọ́n kọjá lè sùn. Bọ́lá ti sọ fún mi. Lẹ́yìn ìgbà yẹn. Mo máa bá ta gbogbo ilé tó bá sọ nípa tèmi ni any other one I don't know torí tó bá ti parọ́ pa tèmi any other one. Ẹ jẹ́ bá mi ti ní sórí ọ̀fẹ́. Sí mo ṣe máa mọ̀. Mrs. Moskino ẹ máa bà náà dìgbò. Bí kò ṣe jẹ́ ká sọ̀rọ̀ mi. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, kò sẹ́ni bọ̀ ètò ìlú ẹ̀ continue. Eventually, nígbà tí wọ́n ní ti bàbá ẹ ti dẹ́ bàbá ibi tí mo sọ̀rọ̀ mi dé. Ọjọ́ tó dákẹ́ àwọn ẹ̀sà jẹ́ pẹ̀lú òní. Ẹni ibi wọ́n bá jẹ́ kó wọ́n sọ ẹgbẹ́ Bó ṣe wà yẹn tó lọ sọ pé irọ́ ni mò ń gba mọ́tò tó ṣẹ̀ṣẹ̀ rà yẹn kọ́ lọ káwọ́ lórí radiator ẹ̀ kọ́ búra ẹ̀. Ìyá Richgrace gbowó bẹ́ẹ̀ ni. Ẹni wọ́n gbọ́ lọ́wọ́ Abíọ́dún kan. Abíọ́dún Lawal díẹ̀. Nígbà tí Mama Richgrace rí bẹ́ẹ̀ àṣírí yẹn fẹ́ tú wọ́n sáré wá tú àṣírí ara wọn fún wọn fún àpò wọn ká má jẹ́ kó jáde. Wọ́n ní 25,000 lásán ní Abíọ́dún Lawal fáwọn o. Ìgbà táwọn wò pé tó sọ pé ìyá Mohbad wà níbì kan káwọn wá lọ bá ìyá Mohbad. Àwọn ṣe sá sẹ́yìn. Ìyá Richgrace gbowó gbogbo ẹni tó bá sọ pé ìyá Richgrace gbowó. Gbogbo yín pátápátá Ọlọ́run má jẹ́ kẹ́ ọwọ́ yín bọ̀ náà. Ìyá Richgrace gbowó. Nígbà tó sọ̀rọ̀ yẹn, we were like, wow. 25,000
Jẹ́ kí n sọ̀rọ̀ tèmi kí mi tó lọ sùn tèmi. Eventually, ọ̀pọ̀ ọ̀sẹ̀ mi débi o, èmi mo lẹ́nu mi tí mo fi sọ and it is my turn to talk. So eventually, nígbà tí àwọn kìnìyàn wọn ń lọ tó lọ, ó wá ti pé wọ́n wá lọ create another group. Ìyá Richgrace created another group. Tí àwọn squad wọn kan wà. Ara ibẹ̀ ni àwọn Àníkẹ́ Fitman kankan yẹn, gbogbo wọn yẹn, wọ́n ṣáà create another group yẹn. Ó wá di every Monday la máa ṣe prayer. Ó wá di Monday. A bá ti wá ní Monday, láti meet, ta fẹ́ ṣe prayer ní Monday. Ìyá Richgrace máa sọ pé àwọn wà nínú meeting kan pẹ̀lú àwọn kan, àwọn ń settle lọ́rọ̀. Bákan dà wá sílẹ̀ wọ́n á ní káwa máa ṣe prayer. She's not attending to us again. Okay, rántí, ipe at the time, there is one woman like that. Tí woman yẹn give, màmá sọ̀rọ̀, woman yẹn wá sọ pé no, kò yẹ ká ṣe bẹ́ẹ̀. Màmá Richgrace said and I quote, ipe àwọn máa lọ open group ní, àwọn máa da gbogbo wọn sílẹ̀ ń bẹ̀. She doesn't like people telling her what ipe kẹsàn fún pé nǹkan tó ṣe yìí wrong. Màmá Richgrace ò ní gbà. She has that autocratic power. Don't feel pé nǹkan táwọn bá ti sọ lábẹ́ máa ń gé. And somebody like me, I am 46 years of age. You can't just toss me around. I think that one is not enough. Why should I come back síbẹ̀? Wọ́n lọ. Wọ́n kọ́ wá síbẹ̀. Wọ́n lọ. So, àwọn kókó wá ṣẹlẹ̀. Ó dẹ̀ tó mọ̀ wá lórí platform kan. Okay, platform tàbí sọ pé sọ pé wọn ò ní jẹ́ ká sọ̀rọ̀ nínú ilé, wọn ò tún ní jẹ́ ká sọ̀rọ̀ ń jà. Màmá Richgrace, ó dàbí pé lady kan wá ó screenshot àwọn kíní wá gbé sórí platform ẹ̀ bọ́ ṣe gbé wá bá mi nìyẹn. Ipe wọ́n sọ pé mo ní cancer, mo ní I'm so fucking what? Yes, I'm a survivor. And kò ń ṣe, it's not something I'm hiding. Ọwọ́ Ọlọ́run ni. Màmá Richgrace was not like, let's talk about it. Mo ní there is nothing we want to talk about. Mi ò ọ̀tá máa sọ nínú ọ̀rọ̀ yẹn. Torí mo rántí that I told her pé Adéníkẹ́ ló tún group mọ́ra ẹ̀ lórí, ẹ̀yin náà máa tú, ẹ tú, wọ́n dẹ̀ tú, wọ́n tú tí ò kàn ní o. Eventually, ọ̀rọ̀ pépàlù ṣe pépàlù ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ṣáà ń di yánmayànmá. At the end of the day, mo kàn sọ fún ọ ní, wọ́n ṣe wá nìyẹn, wọ́n ṣe dé lọ́jọ́ yẹn. Wọ́n ní pẹ́pẹ́ sí o, ọkọ àwọn sọ pé káwọn má ṣe justice for Mohbad lórí kíná kúrúkọ ẹ̀ mọ́. Orí rehab mọ́, ipe orí black app nìkan ni káwọn ti máa ṣe. And don't forget, I told you that she had another group she created. She thought we don't know what we knew. So eventually, wọ́n ṣáà, torí èmi ti fìbínú kúrò nínú group wọn already tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi ti kúrò. So wọ́n ṣáà settle there. I now came back to the group. They were not like, okay, ẹ jẹ́ kí ọkọ wọn sọ pé kọ́ máa ṣe mọ́ but àwọn sì máa ṣe orí black app. I was not like, irú green app, tàmátí loose, tàmátí bind, ọkọ yìí ní kẹ́ máa ṣe. Ojú ayé tí wọ́n ti máa dábàá burúkú yẹn, ibẹ̀ ni ọkọ yìí ní kẹ́ máa ṣe, èmi ò ṣe o. Because people don't know the reason why we left the group even if we call them Mokuro. Eventually, wọ́n wá ní ìgbà tó sọ̀rọ̀ yẹn, me I was not like, ẹ lọ dá ọkọ yín lóhùn o. Ọkọ èèyàn lèèyàn máa ń dá lóhùn. Ọkọ yín bá ti ní kẹ́ sọ, òun ní kẹ́ sọ. And there are prophecies tó ti lọ lórí nǹkan tó ń ṣẹlẹ̀. Prophecy wà gan, ẹni tó lálàá tó bá màmá nínú ilé ìgbẹ́, lè wà àmọ́ gbogbo ẹ̀. Prophecy yẹn wà kí màmá ṣọ́ra. Wọ́n máa gbà owó màmá ní fake prophecy náà ń fọ̀ wọ́n. Ẹ bá ti bí màmá léèrè pé ok nǹkan tó màmá nǹkan tẹ́ ṣe á ní kẹ́ lọ report òun fọlọ́run ní kọ́ report me to God. Ẹ bá sọ fún wọn pé Olúwa sọ pé màmá sọ pé Ọlọ́run àtàwọn ò tí ì bá àwọn sọ̀rọ̀. Ọlọ́run máa ń bá wọn sọ̀rọ̀ so tọ́lọ́run bá ní ọ̀rọ̀ láti sọ fáwọn àwọn ló máa bá sọ̀rọ̀. That has been a way. So ìgbà tó gbé ọ̀rọ̀ yẹn wá pé mo lọ sọ̀rọ̀ pé kí ni sọ nonsense. Wàhálà. Táwọn àti blessed encounter ti ní àwọn tí mo ti wò pé ní jẹ́ ká sọ̀rọ̀ nulẹ̀ àtúndí sọ̀rọ̀ ń ta. Nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, àṣà àdìsọ́ ìsọfún pé
mi ò ṣe mọ́ everybody dé lọ. But being what we are and what we stand for nínú JFLN àwa mọ́kànlá ni wá because ìgbà tí màmá máa kọ́kọ́ bẹ̀rẹ̀ wọ́n ní pé Ọlọ́run sọ fáwọn káwọn mẹ́sàn-án péré kó tó di pé wọ́n kó mọ́ ṣàpà àwọn Bọ̀sùnbọ́lá dé àwọn ẹlẹ́sẹ̀ dàgbò wọ́n dé ọ̀pá everything. Eventually we got out to our mẹ́sàn-án tí ṣáwa mẹ́sàn-án our mẹ́jọ yẹn we are still in communication. We decided to form our own, and that's why we didn't come to our platform again. When it was something, we take 360 done. It didn't take it here. So yeah, this just said, and I hope my ear, listening, my God. Okay, thanks. He took it. Okay. General Moschino, thank you very much. So, Glorita Ogeofe, you want to respond? Okay, so that's part one. Now we're going to hear from the director who will say, 1 second, let me read that. Power tap. But that be any but that be sleepy. Oh yeah, power tap. Ẹ̀mí ń bá màmá sọ̀rọ̀ lọ. Màmá wà nú ẹ̀mí. Obaaro. Ọba nǹkan jẹ́ ògùn ṣe kékeré kí ló dé? Olóko ọmọ kékeré Àfi sùúrù. Ló dé. Àfi sùúrù. Ṣé ẹ kò tí ẹ jẹ́ kí n bá pẹ̀lú báyìí máa ń gbé báyìí? Ọ̀rọ̀ kan kó wọ́n bá gbowó wá àwọn ọ̀gbà wọ́n pẹ̀lú kọ́yé ìjọba wọn parun. Jẹ́rí ní ayé yìí tí wọ́n bá lọ fún ọdún ẹ̀kọ́ ló tọ́ máa borí ẹ̀. Èmi ò ṣe lébi omi ò mọ làtòwó kọ òun mo ṣe ní ẹ má kó wa pọ̀. Mọ́mí wọn bá yín wí. Mo mọ̀ mo ní ṣọ́ọ̀tì wá rí rísì tí mo ṣe ní kọ́ má kó wa pọ̀. Wọ́n bá yín mọ́mí blessing ẹ̀ kàńdà kí ló dé tẹ̀bí ẹ̀ kàńdà mà. Ẹ̀yin kan orúkọ yóò dùn nínú nǹkan tó ń pè. Ẹ calm down ma. Gbogbo wa understand gbogbo ẹ̀. A ti mọ̀ pé ti pín sí méjì. We see everything. Ọkùnrin kan tó gbọ́rú èmi yìí ń bẹ̀. Kò yé yín mà. Ẹ calm down ma. À ń sọ nǹkan tó ń pè ní. Tí rọ́bà lọ fógun ọdún ẹ̀kan lè tọ́ máa gorí ẹ̀. Ẹ̀tọ́ wọ́n ní eléyìí ò dá eléyìí ò dá. Èfi wọ́n dé àwọn dáadáa. Títí kù ṣùgbọ́n ẹ̀. Gbogbo ẹ̀ náà irọ́ ni. Tìbí mọ́ mi, ó sì máa porúkọ Jésù kalẹ̀ sọ pé àjọ porúkọ Jésù. Ṣẹ́rí nǹkan tó kàn mí, ibi tó ti dárúkọ mi nínú mátà yìí, òun ni màá àdírẹ́sì. Wọ́n gbówó fẹ́ nìkan, wọn ò gbówó fẹ́ nìkan, it's none of my business. Torí nǹkan tí ò bá ti ṣojú mi ò kì í sọ. Wọ́n ní wọ́n pè yẹn mi kì í bá yàn sọ. Torí mo I know the God I'm serving. Tí bá bẹ̀ ṣe ń sọ, màá máa fi Báíbù gbà á. Èmi ò kì í ṣépè. Torí mo máa nù tèmi, mi ò kì í ṣépè. Ṣùgbọ́n eléyìí anybody tó bá fẹ́ borí mi jẹ́ ogun ọ̀rọ̀ á ba tiẹ̀ jẹ́. Number one, lórí ọ̀rọ̀ lẹ́ńṣì. Èmi àti lẹ́ńṣì kò sí kankan tó wà láàrin èmi àti lẹ́ńṣì o. Ṣé ẹ ti gbọ́? Mo ń sọ, mo dẹ̀ tún tún sọ. Èmi á rìn máa yan fanda in front of anybody. Ọkọ mi lè kú, fine. Mi ò rẹ́dì. Mo wá fight for justice mi because of Baba Mohbad. Èmi ò dẹ̀, I don't go out, I don't wọ́n járí nǹkan tó ṣe wáyé. Wọ́n máa sọ pé vengeance o, tí n bá close mọ́ vengeance dáadáa tá à ń pè rà. Vengeance ṣe kìíní kan, màá lọ pé vengeance mo gbọ́ pọ́n lẹ̀ ṣe. Torí pé I won't say anything until tèmi bá gbọ́ látẹnu ẹni yẹn. Wọ́n ló ṣe báyìí, wọ́n ló ṣe báyìí, wọ́n ló ṣe báyìí. Can you prove it to me? To buy the prove it to the extent he took his phone, he called Baba Mohbad. Wípé wọ́n lòun pé Baba Mohbad kí ló ṣe é tó fi ń kọlu máa síta ó nítorí pé òun ò fẹ́ kọ́ compromise DNA ni. Okay, yeah, it seems our ways are same. Mo dẹ̀ máa lọ rí platform ẹ̀, máa tán. Àwọn tó máa wá ń dagboru tán bá dé síbẹ̀ tán bá ti ń gúnyàn
bọ̀bọ̀ coordinate platform ẹ̀ tó bá ti coordinate ẹ̀. There was a day mo ní máa ń bú gbogbo wọn bẹ́ẹ̀ ni wọ́n drop mi òun fún ara àgbé mi padà sókè. Màá ní nǹkan tẹ̀mí need in any platform is less ẹ jẹ́ ká sọ̀rọ̀ ká if there is any issue ẹ jẹ́ ká fọyẹ́yẹ́ lórí ọ̀rọ̀ justice ẹ jẹ́ ká engage ara wa on this justice. Along the line nìyà ń ṣe pé wọ́n kàn ṣe personal program ní one of the week. Mo lè wọ́ bẹ̀ mo dẹ̀ as a nurse mo give health talk tí mo fẹ́ give mo dẹ̀ sọ ti tèmi màmá padà pé ó dàbẹ̀ ni pé you still feel that is my own personal life with mama. She talk to me ní gbogbo ìgbà yẹn ọkàn mi gbogbo gbòòrò rẹ̀ mi kàn máa ń wá sórí social media kí n fi kúlù gbogbo tension mi kí n fi gbàgbé gbogbo nǹkan tí mò ń rò. But the way this woman talk to me as a woman of God ó dẹ̀ cool tẹ̀mí bá close mọ́ yàn kò sí nǹkan tó tẹ̀mí àti ìyá Richgrace bá sọ̀rọ̀ ọ̀rọ̀ justice for Mohbad and we are talking about one on one. Ẹlẹ́ ìta sọ pé yàn kan sọ pé òun fẹ́ gbọ́ ọmọ ẹnìkan lọ́bì kan yẹn èmi ò rò pé èmi àti ìyá I discuss ẹ̀ rí. I don't know where you heard that one. Ẹnu ọmọ bíi tẹ́ ti gbọ́. Ẹ wo bí lórí pé wọ́n náà fẹ́ mú wọn lọ títí kù ṣẹ̀jẹ̀ má bínú lórí pé bóyá wọ́n Bọ̀sùnbọ́lá promise wọn ní UK yẹn nǹkan tó ti fi tàn àwa náà ni so nǹkan tí mo fi bìlí pé ó rí nìyẹn nǹkan tí lẹ́sìn ti fi tàn ẹ̀mí náà ni tẹ̀dẹ̀ náà wà pẹ̀lú lẹ́sìn wọ́n máa bá mọ́mọ́ ẹ lọ UK ìbí kan tí lẹ́sìn fi tàn ẹ̀mí náà nìyẹn tó lóun fẹ́ mú orí ara òun lọ UK nínú wọn fún ìyẹn rí I swear òótọ́ ni wọn parọ́ fún yẹn wọn parọ́ rárá tó ń dìbẹ́ ìdílọ́ lọ pa àwọn ọmọ lẹ́sìn ọjọ́ tí mo sọ̀rọ̀ lẹ́sìn bíbá ẹ̀ wọ́n bá dìbọ́ǹkì wọ́n ní lẹ́sìn òṣà àti justice ìrọ̀ lọ pa fún yẹn tó bá wà kọ́mẹ́sẹ̀ tó kọ́ máa gbọ́ mo sọ ẹ kọ́ntínú kan yín. Mi ò pa sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn rí. Èmi mú ọmọ as my own younger brother àwọn àbúrò tèmi gan sísá mi tó kú àwọn ẹ̀wọ̀n abẹ́ mi tí kò wọ́n bí. Wọ́n á promise yẹn pé mo fẹ́ bá wọn gbọ́ ọmọ wọn lọ torí ẹ̀nà torí like mi. Ìyá only close to me because of my condition. Bẹ́ẹ̀ni àwọn ẹ̀jẹ̀ kó sink wọlé tí lẹ́ǹṣì èmi ò ní mo ti block ẹ̀ tí lẹ́ǹṣì bá ìjọ tí mo ti padà lẹ́yìn lẹ́ǹṣì ìjọ tó ti sọ pé kí bàbá lọ gbé ọmọ mo dẹ̀ ti sọ lálẹ́ ìjọ tó ti sọ pé kí bàbá lọ gbé ọmọ kó lọ sí mo ní yes mo yẹ ṣe gbà pàǹtí dọ́sìsì yẹn lóòótọ́ kí bàbá lọ sí ọmọ láì ti ṣe DNA ìwọ ló máa ń pariwo pé bàbá ẹ gbọ́dọ̀ gbà ó DNA yẹn náà fẹ́ kẹ́ ṣe tẹ́ bá ti lè sìn ìlera olúwa lásán wọn ò ní kẹ́kẹ́ ṣe DNA mọ́ and that singular point ni mo fi máa ń tẹ̀lé that and if you really know me very well mi sí nínú pé mo wà ní mo máa ń lọ platform kan bẹ̀ ní every platform mo bá ti sọ̀rọ̀ justice ibẹ̀ ni mò ń lọ anywhere mo bá ti ń sọ I will stop going to your platform ìjọ tẹ bá ti bẹ̀rẹ̀ sí ṣe anti justice tẹ bá ti bẹ̀rẹ̀ sí ní bú bàbá yìí ìdáde ni màá padà lẹ́yìn yín tí mi ní padà gún bẹ̀ mọ́ kò dẹ̀ sí nǹkan tẹ́yìn gbọ́dọ̀ fi mí ṣe. Èmi àti lẹ́ǹṣì mo tún sọ mi ò kò sí nǹkan tó kàn mí mi ò I don't have anything to do with lẹ́ǹṣì. Ìjọ tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ báyìí torí pé bí mo ṣe wà yìí mo dẹ̀ ti sọ lẹ́yìn mo dẹ̀ tún sọ bí àmọ̀rí bó ṣe wà yìí bí mo bá close máa mọ̀ rí o ò lè wọ́n sọ̀rọ̀ somebody brought in a discussion wípé gbogbo àwọn tó ti lọ kán dá kókó wọn padà wá kán dáríjì wọn nínú kàlẹ́ndà tèmi mo ti sọ mo dẹ̀ ti máa tún sọ mo dẹ̀ tún sọ lálẹ́ mo máa fún yàn ní long road láti pull dáadáa máa pull ẹ̀ á sún ẹ but tí mo bá ti back out kò sí anybody tó lè ní kí n padà. Ìjọ yìí wọ́n sọ pé wọ́n máa kó gbogbo wọn padà gbogbo àwọn tó ti lọ wọ́n á ní tẹ́ bá máa gba gbogbo èèyàn padà ẹni tẹ́ àlẹ́dì pé òun ló sanwó òun ló gbé nọ́ọ̀sì òun ló sanwó nọ́ọ̀sì ẹ̀dá padà nọ́ọ̀sì inú bẹ́ẹ̀ bí ogun ọjọ́ bẹ́ẹ̀ ló ti ní nìyẹn pé kíníkan ẹ má gbọ́rọ̀ lẹ́sìn ẹ má kí ọ̀rọ̀ lẹ́sìn bọ̀ wá lórí ẹ má ṣètò kùkù ní èmi. Immediately gbogbo bá lè ṣe àlẹ́dì lẹ́sìn pé ó gbowó ṣe kíníkan wọ́n jẹ́ tẹ̀sí ẹ̀ bẹ́ẹ̀ yẹn pé kan wàá máa bóyá. Every liar will perish in the lake of fire. Amen. Mo dẹ̀ tún fi náà àti ara Jésù mo fi support ẹ̀. Iye tí yàn fẹ́ lò láyé tí yàn máa fi kúrò ẹ̀ ní òmọ́ àràbù. So wọ́n
lóòótọ́ ló ṣe torí ṣé lóòótọ́ ló ṣe lé ṣé lóòótọ́ ló ṣe lé somebody now said gbogbo nǹkan tí mo type làwọn rí ìgbà ni mo ti yára mi brain so èmi type nínú inbox ti tèmi ìwọ ló rí nǹkan tí mo type that is to say this place is not even safe mi ò sọ síta bọ̀ mo ti yára mi ní brain so mo wá tẹ́bi bá tabajẹ̀ tí ń ágì bẹ́ẹ̀ yẹn wọ́n bá ti ní ó ti tó ọ̀sùnmọ́lá lẹ́nu tẹ ìran ẹ létí you kiss my dear lájọ́ nígbà ká ti sọ̀rọ̀ èmi fúnra mi ni mo kúrò nínú group I left the group myself nígbà tí mo sọ pé tí group yóò bá ti bí group ò bá ti pè ẹgbà pé torí pé ìtẹ̀wọ̀n abẹ́ ẹgbà bíríbírí lẹ́yìn yẹn padà wẹ̀ wá ṣòfófó ẹ̀ máa ṣe kínní ẹgbà bíríbírí tí mi bá lágbára láti gba bíríbírí bíríbírí is not the end of life gbogbo èèyàn kan ló lè gba bíríbírí by the way even after that mo padà gba bíríbírí yẹn ẹni torí pé ẹgbà bíríbírí ẹ ṣe marathon so torí ìyẹn kọ́ máa káwọn kan wọnú group torí pé ìtẹ̀wọ̀n abẹ́ ti gba marathon torí ìyẹn kọ́ máa káwọn kan wọnú group ẹ̀yin second assistance of God. bí mo ṣe wà yìí I am very very clean mi ò dẹ̀ kí í ṣe onídọ̀tí mi ò kí í ṣe alábọ̀dọ́ mi ò dẹ̀ kí í ṣe oníyà ẹni tó bá mọ̀rọ̀ ń sọ kó tètè mọ̀ pé àwọn kan náà mọ̀ ń gbọ́ gbogbo nǹkan ni mo lè fi gbélé mi ò kí í ṣe oníranù tí mo bá ṣe oníranù lórí J4M mi everybody á ti mọ̀ mí àbẹ ẹni tó bá ní òun níbi tẹ́nà tó ti pàdé kó gbé síta kì í ṣe àhesọ kì í ṣe àràbù kì í ṣe kíní kan ó gbé síta mo decent ju gbogbo wọ̀nyẹn lọ mo decent tó bá ti ń gbọ́ mo decent ní tí ìbára ẹni kí mi mo kíra mi ọdún 5 this to be the 5th year tọkọ mi kú ìjọba ń sọ lórí Daddy York nínú òun ò believe pé kíní kan that is me if you don't believe me I don't care nígbà ká dẹ̀ sọ ọ̀rọ̀ yẹn kàṣẹ èmi mo ti sọ fún yín èmi dábàá ti kúrò lórí gúrúùpù yín mo ká kúrò níbẹ̀ ni tí mo bá fẹ́ pè mọ́ mi Richgrace lórí ọ̀rọ̀ personal issue tèmi ni mo fẹ́ pè wọ́n sí tí mo mi Richgrace bá dẹ̀ fẹ́ pè mí lórí ọ̀rọ̀ personal issue tí wọ́n ní mi kì í ṣàtẹnubọlẹ̀ mi ò dẹ̀ mọ bọ́jẹ́ nígbà lórí ọ̀rọ̀ too much lẹ́yìn ìyẹn mo bí blessings ẹ̀kan tàí mo ti pè wọ́n wípé wọ́n ní ìdìbò bá mo ṣàrí pé response wọn ò ṣe but àìkàtàn ẹ̀tọ́rẹ́ mi ò kí fìyàn sínú mi dẹ̀ kí n ní báyọ̀ jà tabajọ pariwo tabajọ ájú mo believe kò ti tán that is me tí ò bá dùgbà tí mo dẹ̀ wá rí pé ọ̀rọ̀ yóò èmi fúnra mi ni mo exist group yẹn èmi fúnra mi náà dẹ̀ ni mo rí ìṣípayá pé if you dare leave that group èmi fúnra mi ni mo tún padà sọkùnrin mi rí àkọ́wá ní ìgbà wo lo exist nínú group yẹn mo ní mo ti kúrò ńbẹ̀ ó lé èmi fúnra mi ni mo kúrò kò sẹ́ tó yọ mí I left the group èmi fúnra mi torí pé mo ní integrity ni mo kúrò ńbẹ̀ ẹ lè má fi nǹkan tí mi ò ṣe ẹ lè má fi lọ mí táwọn mi ò bá ní tìjú táwọn ò bá kí wá sórí TikTok mo ní tìjú mo lówó mo léyìn mo dẹ̀ láti mo ní family gidi mo ní kálukú ló ní family ẹ àdírẹ́sì kankan ní ẹjọ́ mo ní family gidi ìṣèpé ká máa gbọ́ ká máa sọ̀rọ̀ pọ́tọ̀pọ́tọ̀ ọ̀rọ̀ dọ̀tí lórí social media ọmọ ló kú ta náà wá justice fún and I'm a lover of peace. Ẹ̀ẹ́dẹ̀ lè gbọ́ pé wọ́n gbowó ìdọ̀tí kan lórúkọ mi bẹ̀. I don't belong to that. That's why you don't see me open as a host. Okay. I prefer to give vengeance. Torí gbogbo ọba tó sọ sílẹ̀. You will allow me to fertilize. Ẹ ti respond now. Ẹni sùn mi ti respond. Ta ló drop mosquito. So ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ tí wọ́n padà convert padà things were going on but as from that time mo ti mọ limit mi mo mọ bí tó yẹ kí n sọ̀rọ̀ sí mo mọ bí tó yẹ kí n sọ̀rọ̀ sí tàbá ń sọ̀rọ̀ tó ń bá ti sọ pé ó ti tó náà dẹ̀ nìyẹn and that is my life if you really know me that is my life
bá ti ló tó ó tó náà nìyẹn tẹ bá ní má sọ̀rọ̀ mi ò ní sọ̀rọ̀. Ìgbà tí wọ́n wá sọ wípé wọ́n ní wọ́n tún gúrùpù ká wọ́n lọ èmi ò sí nínú gúrùpù kankan o tó bá ti jù pé ìjọ tí mi bá lọ sí duty you will see me on my Richgrace platform tí mo lọ pray lẹ́yìn ìyẹn I don't join any group láti lọ ṣe prayer kọ̀ọ̀kan mi ò join any other group ìyá yẹn ò dẹ̀ dá group mi sílẹ̀ ebi wọ́n lè sọ pé wọ́n dá mi sílẹ̀ tó bá àwọn èèyàn sí ní ìsíndẹ̀ o but as far as I'm concerned as far as I know I did not belong to any other group with her. Nǹkan tí mo dẹ̀ ń sọ yìí, Ọlọ́run fún ara ẹ̀, ó ń gbọ́. This is 16 minutes past 11. Ọlọ́run fún ara ẹ̀, eléyìí tí ò bá rí bẹ́ẹ̀ tí mo dẹ̀ sọ. Ọba mi jà. Excuse me, please. Excuse me. Please, Miss Moschino, mute. Thank you. Ẹ jọ̀ọ́ mo ti sọ fún yín ọ̀rọ̀ méjì mẹ́ta nìyẹn sọ tí màá fi sọ pé òkè nǹkan tẹ́ nìyẹn sọ òótọ́ ni you have said some things tó báyìí ni mo tí mo dẹ̀ rí pé irọ́ ni mo ti dì mú point ní kẹ́ ẹ lọ point. Ẹ wo ẹjọ́ I want to ask Miss Tito your first some salient questions. Then you will ask me vengeance. Territory ọ̀fẹ́ ẹjọ́ máa fi number one ẹjọ́ ṣé lóòótọ́ ni ṣé mọ̀ pé mọ́mí Richgrace sọ pé kí wọ́n jẹ́ kí mú ìwà dàdí tó bá fẹ́ dàrú ṣé lóòótọ́ ni ṣé mọ̀ sí. I'm not privy to that information please. No, I don't know. Okay. Secondly ṣé lóòótọ́ ni mọ́mí Richgrace sọ pé tó bá gbé owó fáwọn máa gbà ṣé mọ̀ sí ṣé gbọ́ sí. Mommy Richgrace, well, as far as I'm concerned, mo ṣe mọ̀ wọ́n ò rí gbà owó lọ́wọ́ ẹni tí wọ́n gbà lọ́wọ́ lady lady kí lorúkọ ẹ̀. Did you answer that question? It's no. O ti kọ́ ẹ má ṣàlàyé. It's no. Okay, no. Eléyìí tí làwọn àtọ́lọ́ fẹ́ fún wọn làwọn àtọ́ fẹ́ fún wọn ìyá sọ ìyá ọ̀rẹ́ tó fún ìyá sọ anybody fún wa ẹ̀ lọ́wọ́ ọmọ ẹni ìtẹ̀sọ̀ fún wọn ní kọ́nà contribute owó. Ìsọ náà rẹ̀ kọ́nà anything ṣàlàyé. Eléyìí tẹ̀lé mọ̀ wọ́n sọ pé ká contribute owó fún wọn in the group. Òun gangan ló ní kára ìbáta ó ti di pé ìpàdé tí ó ló ti lọ sọ fún ìyá. I'm a reserve person. Mrs. Moschino sọ pé wọ́n ní wọ́n confess. Moschino, please mute. I'm begging you for to go long. Wọ́n ní màmá wa jẹ́wọ́ fáwọn ní gbogbo ìpè lóòótọ́ làwọn gba owó lọ́wọ́ Bímbọ́ Láwà. Were you aware of that? Ìyẹn fúnra wọn lọ sọ. Torí wọ́n àyẹ̀wò sórí group. Kò sẹ́ tó gàdí. Okay. So, Madam. Kò sẹ́ tó kọ̀ sí wọn tó sọ wọ́n jẹ́ kó. Màmá said she gave to her. Ìfọ̀ ni pé ìgbà tó ń dárúkọ àwọn tó gbowó lọ́wọ́ PS. Mo wá lọ bá wọn mo ní màmá ṣe rí nǹkan tí mò ń sọ. Wípé gbogbo àwọn tó gbowó lọ́wọ́ PS náà ti ń dárúkọ yẹn. Ọjọ́ kìíní àná tí mò ń sọ. Wọ́n bú mi mò ń sun ẹkún. At the end of the day, nǹkan tó mú wọn sọ fún wa pé bí ọdún là tí ọba ń ṣe yẹn wọn ní sọ ṣé rí ẹ jẹ́ ká dákẹ́ ti sọ ìjọba màmá jẹ́ wá ìdáàbò ẹ̀ lórí wá ìdáàbò màmá jẹ́ láti influence. Ẹ bá rántí títí ìjọ yẹn ni wọ́n gbé àwọn wọ́n gbé Neymoli pé wọ́n pẹ̀lú ilẹ̀ Neymoli wọ́n pè wọ́n pé yẹn mọ́ pé ká ní ilé ẹ̀jọ̀ wọ́n gbà ní àyè. At this point, Madam Irianu, say for you. Mediator lẹ́yìn máa jẹ́. Madam Irianu. And do not forget Irianu. There are some stakeholders tó wà involved in ọ̀rọ̀ yìí. Àwọn ni Madam Oriofe, Madam Moschino àti Madam Beze de Gata. Díẹ̀ gẹ́gẹ́ kékeré ti Madam Detola. Ṣé rí ẹ̀yin Irianu àti Mr. Prince? Mediators lẹ́yìn máa jẹ́ lẹ́yìn tí everybody bá ti sọ̀rọ̀ tán. Èmi báyìí, I'm just a questionnaire. Èmi kọ́ máa bá a bèrè question as well, you understand? So, a ti gbé lọ́wọ́ wí so ẹ̀fẹ̀ wọ́n lè sọ pé àwọn ọmọ yẹn ti. Ìyọ́n lè ní táwọn ọmọ ni pé orí ilé ló wá sọ ní gbogbo pé ẹnìkan fún àwọn lówó. Fine, thank you. Ẹni ṣe lè tẹ̀ mọ̀. Ẹjọ́ President Kanta. Ẹ̀yin náà ìjọba summarize ti yín.
ká tó wá lọ sí àwọn tó fẹ́ mediate. Ọ̀dẹ̀ má lè kún pẹ̀lú summarize ẹni o. Yes, we cannot continue to go forth and back on this issue, and then we expect to make any progress. Orí ẹ̀ ni mo ṣe sọ àti gbogbo nǹkan tí mo fẹ́ sọ short pé mi ò fẹ́ sọ much. Listen, Terry, there's no crime. People might have made blunders in the past because of the unknown, but now the known is becoming known. Further blunders being made will be what will not be tolerated, and then we cannot continue to be enemies of each other. And as long as justice for Mohbad is not being put on a very serious, dangerous note, that one can go. So if anybody has personal issue with each other, then we find a way to solve it. You understand? There's no problem. Maybe we must become friends. But at least everybody will maintain a neutral zone, called zone of neutral. That's then we're gonna listen to Mommy Blessed Encounter now. So if apparently Professor chipping of anything, you can buy it. That's what we need to work. Àwọn nǹkan míì tó ṣẹlẹ̀ tó jẹ́ pé nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ mo sọ fún ọmọ I knew this would be the result. Mo dẹ̀ ń pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Mo sọ fún wọn pé màmá ẹ má ṣe kínní. Màmá ẹ má ṣe kínní. If I didn't come to say some things to her that this was what I received and this was what was happening. Oh, sorry. She will not mention it. Ṣóyè yín. Òun ló ṣe jẹ́ pé èmi I will vouch for myself. I will not vouch for anybody. Màmá Morocco wà níbi tó ń béèrè pé lòun náà gbà. Ṣebí wọ́n ti decide pé wọ́n fẹ́ gbọ́mọ ẹ̀ wá sí group. Pé wọ́n fẹ́ gbọ́mọ ẹ̀ wá tó máa pray. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ń gbàdúrà fún wèrè. Mosquito ló ní Samuel Nona ló dá olóhùn pé Ọlọ́run ò ní jẹ́ rọ́nà mo ní àmì mental health professional. Ṣé tẹ́ni tí ń bá ṣẹlẹ̀ handle ẹ̀? Bọ̀sùnbọ́lá yìí náà ni ò ní jẹ́ ká sọ̀rọ̀ tó bá jẹ́ wípé ibi tó wà ní pé they gaslight that's why we don't know what to say. So téèyàn bá gba 25,000 tí mi ìdí tó dẹ̀ fẹ́nu ara ẹ̀ sọ ṣé mi ni màá ní kò ṣe téèyàn kan máa defend nǹkan tí ò yẹ kó defend sometimes she's not even in the group sometimes she doesn't even come for the prayer so if she's debunking some things was she there? Nǹkan tẹ́ bá béèrè ni pé nígbà tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ were you there? Ìgbà tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ were you there? This is the same Bọ̀súnmọ́lá tó pè wá ń pé okay we want to contribute money àti agree pé okay this is what I will do. We got into the group. Nítorí ṣéèdì yẹn ni ló bí mi inú ni mo ṣe gòkè. The first person tí màmá kọ́kọ́ pè ní Ọládára. I'm well taking care of anybody matter who from one look at. Torí kíní gbogbo a máa ń sá fúnra wa nínú group. Mi ò ń gbé call anybody tó bá pè mí until I left that group. Even up till now, tí wọ́n bá pè sí group pé this is what we want to pray about. Ask anybody in the group. I hardly call anybody because I don't like gaslighting. I don't like warning one pé group yẹn was calm was everything that you can talk about the epitome of love. Ìgbà tí Bọ̀súnbọ́lá àti Asdot ti débẹ̀ ló di pé a lè sọ̀rọ̀. Màmá fúnra ara wọn ló exit group. Ṣé àwa wá wà stupid ká wá jókòó síbẹ̀ ni? They asked us to talk and I said my mind pé this is what happened, this is what I observe. Ẹ̀yin lẹ pè mí. Ẹ sọ fún mi pé nígbà tí mo pè wọ́n pé màmá tí n bá ṣe àbòsí nínú justice for Mohbad nínú group yìí kí Ọlọ́run kó fi mí ṣẹ̀sín. Kí o má ṣe é bò ṣùgbọ́n tí mi ìbá ṣe àbòsí nínú ìrìn àjò yìí God will vindicate me. Ó ṣà ní ohun tí mo rí kí n tó sọ fún màmá bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ní nǹkan tá a jọ sọ yìí kó má dé ta mo ní dì after then náà gbé fídíò wá ta ìwà tí mo rí pé ó dàbí ẹni pé this one èmi mo sọ fún ọmọ ní where there is envy and strife there is bound to be all manner
manner of evil ones. I'm a Christian. I was brought up from a Christian home. My mother is a pastor. My father is an imam. My husband also is a pastor. Money mama got to share the you matter what land. See if I call for someone to order. Oh my queen, oh my 2000 kama for you ban. So anybody ban so we pay one so the church. Only mo ṣe gòkè wá. Only mo dey ṣe dá ẹni tó sọ̀rọ̀ lóhùn pé 360-degree turn. What you don't know, you don't know. What you know, you know. I won't say more than that. Thank you. Madam Detola, ṣe pé tí ẹ bá sọ̀rọ̀ náà àwọn tó mọ̀ gbọ́ ni wọ́n tó máa ń gbọ́. Mi ní fẹ́ kẹ́ flare issue up to that level. Mi mọ̀ bóyá wà involved gan nínú ọ̀rọ̀ Madam Detola so mi mọ̀ bóyá ní nǹkan tẹ́fẹ́ sọ. Before we now go to the mediators, we are no is here. Let's know why Mr. West is here. Okay. All right. So thank you very much. Mrs. Sirianu, Ejeba Sosoro, thank you. Ẹ ṣé sà, mo dúpẹ́. To be honest, I don't know how we got here. This boy is just 26 years old. He's just 26 years old. It's so sad. Are you trying for me? Why now? Come on now. What's about my dad who billions in it? 25,000? For real? Anyways, he without a sin should not cast the first stone. Before I walk, but Shamo, we could go and my drone where you're long. That's a Jerry shit. I buy a shit. By Jerry, by JP. I will leave everybody to their heart and their conscience to prick them. I will leave every single person. Daily ti sọ wípé ó ní gbogbo àwọn tó ń pè mí ní olúwa kọ́ náà máa wọ ìjọba ọ̀run. Àwọn tá a máa rí lọ́jọ́ ìjọba ọ̀run yẹn, àwọn tá a ti ẹ̀ mọ̀ pé wọ́n máa débẹ̀. Àwọn tá a ti rò pé wọ́n ti ẹ̀ lè débẹ̀ rárá. Àwọn tá a rò pé ọwọ́ ọ̀tún Ọlọ́run náà ti gba tíkẹ́ẹ̀tì sọ́wọ́. We will be so disappointed. But what I will say from this that we've heard tonight is that Ejeka Lord Toto. Hey babe, I'm on the phone, darling. Yeah, Ejeka Lord Toto. Àwọn nǹkan tá a gbọ́ lálẹ́ kò dùn fétí rárá. Kò dùn sí etí rárá. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ṣàtúnṣe. Lórí òkú ọmọ 26 ẹ jẹ́ ká lọ ṣe gbogbo àtúnṣe. Kóníkálukú lọ túlé kó lọ tọ́nà. Ẹ ṣàtúnṣe o. Nítorí pé a máa jẹ́rìí lè get away with anything, either good or bad. We cannot get away. It is the principle of God. Only ká má ṣe tàn yín jẹ ara, ènìyàn ò lè jẹ Ọlọ́run. Ohun tí ẹ̀dá bá ti pín, òun ló máa ká o. And his word is here and amen. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ pa ìjọ, ẹ jẹ́ ká lọ pa ẹnu wa, ẹ jẹ́ ká lọ so mẹ́ta téèyàn kan dá sùn. Let it be you and your God. Ẹ ṣàtúnṣe níbi tó bá yẹ o. Mi ò dá anybody lẹ́jọ́, ká má bàa dá mi lẹ́jọ́. Ṣùgbọ́n ẹ lọ ṣàtúnṣe. Nítorí mo sọ̀rọ̀ kan lórí òkè yìí. Mo ní tí gbogbo ẹ̀ náà bá jẹ́ lórí forgiveness, kò yẹ kí ẹ fàyà wá o. Ẹ lọ ṣàtúnṣe. God bless you. Thank you, ma. Thank you very much, Mrs. Iyanu. God bless you. Mr. Prince, Chewambe. Mr. Prince, are you there? Yeah. All right. Why don't you say what call me calling? Wọ́n ní ọ̀rọ̀ kí n lé ká fọbẹ̀ bò. Ọ̀rọ̀ dẹ̀lélẹ̀ yìí, wọ́n ló dàbí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ó dàbí àbàtà tánà ní pápá ni. Ó máa tabara lé, máa tabara oko. Mistake is meant to happen.
course, mistake is meant to happen. But I can only imagine that we are where we are now due to some circumstance. Some things will happen in life that we said, oh, it's a mistake. Some things will happen, we said, due to negligence. Something will happen, and even in human reasoning, we can't fathom it. When I hear some things this night coming, I'm shocked. The process of this G4M, I've heard, and I've heard. Now, Richgrace collected money, or she did not collect any money. She's not here. Presently, I've not heard from her. He suspended everything that will have come out from me this night. That's number one. Bíbélì sọ pé lẹ́nu ẹlẹ́rìí kan àbí méjì a máa fòdodo múlẹ̀. It doesn't lie. That is true. But at the same time, we need to understand what have transpired to this level. Because I know at least nearly everybody on this platform, on this box now as I speak. What could have happened to that level that we are going to have this form of Oshowo lórí ikú ọmọ 26 years old. Ọmọ tó jẹ́ pé a tó bí lọ́mọ. Kì í ṣe mọ́ gbogbo àwọn tá wà lókè yìí. Gbogbo àwọn tá wà lókè yìí. Kò sí anybody tó máa sọ pé òun lè bí ọmọ 26 years old. Àbí tó máa jẹ́ pé family ilé wọn kò ju 26 years old lọ. Ní gbogbo àwọn tá wà lókè báyìí. But it's so disappointing. It's so disgusting. It's unhearable. It's not pleasant to hear. When we are hearing this type of things is happening in this justice, is this how we are going to get justice? Ẹjọ́ ẹni tọrọ ẹ bá ti bá ẹ jẹ́ ká ṣe àtúnṣe tó deep. Oh, let us tell ourselves some truth. We can't continue. Yes, people can give you a gift. You take it. Of course. People can give you something. You want other people in the group to know. Make it known to them. What is the reason why this thing is being given to you? What is the purpose? Make it known. Is it genuine? Is it something that we can take? Even if you have taken it and it's not worthy, no crime there. We can return it. I'm not here to come and blame anybody or to throw any shit to anybody. If God has given you a form of energy, a form of, how will I call it, say vision or mission in this justice for Mohbad, you see yourself as a leader in this justice for Mohbad, and you have misled people. You have misled people. It's sad. When they come to you, oh, mo rí pé bí nǹkan ṣe ń lọ lélẹ̀, ẹ jẹ́ ká wò báyìí. Oh, wọ́n ti dé ní àwọn ẹlẹ́tọ̀. No, now, don't throw the baby with the water. Take it down, reason alongside with it. Why is it that we have manager and then we have leader? We have boss. We
don't expect anybody calling himself a boss in this G4M. We need leader. People, someone that people can follow. Someone that will listen. Someone that people can easily like, okay, what you did is understandable. That's what I'm expecting. The issue about this morning, I will not be able to talk about it in a way that won't laugh done tonight. But because I've not heard from this other side, I will hold my peace on that. But please, many of you that you are mamas that we call mamas mommy on this platform, on this G4M, I think it's high time. Seriously, I think it's high time for many of you to see reason why we have to tell ourselves some truth. I think many of us should sit down and rethink the way we have been handling G4M. I think, don't say because you are bored you want to come to G4M. Have a reason. There's no hidden truth about G4M, I'm telling you. But when you were talking, that's why I sent you a message. Grace, I can't remember that platform I saw her on, and I heard what she was saying. I left immediately. Oh gosh, I think you better fast forward. I think so. Fast forward. We need to put on them. I want to come there. She want them. Don't the man mistaken. She didn't see, but that be anyway. It's more came out down. Our commentators, or even though Prince was even making sense. He was passing message across. Let's be real to ourselves. He was passing message across. You understand? The man should like to fast forward. Adomala the for me. Tabarent to first or my sort of figure out to the fast forward this because fast forward this. The gentle first or so. You're showing the mommy game up, ma. Mommy blessed the counter. Mommy, I could talk. Yeah, please. No, ma. I'm not upset, ma. Into her inbox and I said, I would like to speak with you. Message a few hours ago. No response to me. You see, with Moschino and me at the platforms, I'm John Fioro, Jomi Tororo. Morinte with our Jeji. Basiman, sorry. You want that one, Pada? Swallow. Share for me. Okay. So, like I said, she messaged her from Moschino, and I'm sure maybe she hasn't seen it, maybe she doesn't know, but I left a message that I wanted to talk to her. Now, that's all this. When all these arguments come up, and Toba wise, I'll pick up one or two things. Moschino, you are here now and I'm saying it, and I hope and wish you're hearing me. It would have been better for me to talk to you or we speak behind, but let me say it here. I saw you when you were talking, that's why I sent you a message. Because Lord of Mommy, Richgrace. We have our platform here. Timawa be or justice for Mubad. Imumabawa.
ẹ ti ṣe àwọn nǹkan kan sì tó dùn èmi gẹ́gẹ́ bí obìnrin. Mo mọ̀ tẹ́lẹ̀ bọ̀ mo tútù fi kọ́gbọ́n sí i pé tó bá jẹ́ gàrí ni mo nínú ilé mi kí n máa mú, kí n má sọ àṣírí mi fún èèyàn tí mo pàdé lórí social media. Àwọn nǹkan tẹ túlẹ̀ bí báyìí nírọ̀lẹ́ ẹjọ́ ẹ má bìí nìyí bí ṣe tú yẹn kò yẹ kó tó bẹ̀ yẹn, kò yẹ kó dé bẹ̀ yẹn. Kò sí any one of us, no human being tí ò ní gist-mate tó léèyàn tiẹ̀ tó ń bá sọ̀rọ̀. Wọ́n jẹ́ pé ìkọ̀tà sọ ní kọ̀kọ̀ wálé à láti máa gbọ́. Ọ̀tọ̀ ní ibi tọ́rọ̀ yẹn ti wá, gbogbo ètè mú wọn yẹn. Ilé sọ lẹ́yìn ní òun mo ti sọ gbangba yẹn. We learn every day. We need to be careful. It's not everybody that we see. Everybody má sọ̀rọ̀ ẹ̀ fún mi. Èmi náà ò ní sọ̀rọ̀ mi fún everybody. Bí ìmọ̀ ya Richgrace yàtọ̀ sí jọ́sùn mo lọ kí wọ́n bá mi. Wọ́n mọ̀ sínú ọ̀ṣẹ́ ti padà síbẹ̀. Don't gbọ́ mi. Mo sínú àbí mo sínú. Mo ń ṣèwọlé fún ọ. Gùrẹ́sì ti sẹ́ẹ̀dì request Gùrẹ́sì ó wà ní comment section. Àbọ̀. Ẹjọ́ pa àwọn tó bá ti sùn kẹgbẹ́ àwọn èèyàn tó bá tí ò ti sùn. Bínú sí Gùrẹ́sì o. Bá ti ẹ máa rí fídíò mi, a máa jà pa. Ọmọ ẹ tó ṣe wà ń bẹ̀ mà. Ẹnjí bá ti pè tí ó bá ti dáhùn ẹjọ́ kùn ẹ mẹ́ta ni. Ọmọ ẹ àwọn wà ń bẹ̀ ọ́ ti hàn mí ìtò. Mọ́mí something mọ̀. Tẹ́ wà ń bẹ̀. Kí ló dé tẹ já ayé kò tọ́? Ṣọ́ọ̀tì sùn ni mo láyé kò tọ́. Ṣé ilẹ̀ drop wọn ni? Wọ́n drop wọn ní ayé kò tọ́. Wọ́n lè ti sùn náà 12 ni mọ́mí máa ń sùn. Bọ̀tọ́ bá ti sùn ẹ máa rí mẹ́sẹ̀gì wọn sí bọ́ mọ́mí àti sùn. Ṣe bẹ́ẹ̀ fẹ́ gbégùn rẹ̀ sí gòkè nígbà yóò wá gbégùn rẹ̀ sí. Kíní yẹn tẹ̀ ń plane. Kí láyé mà? Ó ti yẹ kémi náà sùn kíní yẹn tẹ̀ ń plane. Ok ma. Mọ́mí tó wà lókè tó lo black ní bí akẹ́ drop wọn mi ìrùpọ̀ wà ń bẹ̀. Ẹni tí ò bá ti sùn ẹ on mute náà ẹ jọ. Ẹ máa jẹ́ ká máa engage díẹ̀ díẹ̀ tàbá ń play nǹkan. Ṣé bẹ́ẹ̀ fẹ́ gbé mi sáájú òkè? Ṣé ọ̀yà Obaaro ẹ drop ẹ̀ ń tẹ́ bá fẹ́ drop ẹ̀ gbé mi sáájú? Ẹgbẹ́ àwọn èèyàn tó bá fẹ́ gòkè. Lókè ìkùsọ̀ látẹ̀kọ̀ náà. What I was saying, ọ̀tọ̀ níbi, Sherry, correct me if I'm wrong, but I am saying what I am saying. Mosquito ìtara ló fi ń sọ̀rọ̀. Ìwọ̀n tó wà láàrin àwọn gbogbo ìkọ́tẹ́sọ́kalẹ̀ èèyàn kan dé èèyàn kan dé èèyàn kan dídó lòpò. Kò sí àwọlé lórí ẹni tó wọ́n bá tí ìjọba ti ń ṣe housewife ló lọ fọ́ṣẹ́ ẹlòmíì kò kọ́ anybody. Gbogbo yìí ń sọ̀rọ̀ bíbá kò ń sọ̀rọ̀ justice. Ẹjọ́ torí Ọlọ́run. Ẹjọ́ wà bẹ́ẹ̀. Wọ́n wà bẹ́ẹ̀ wọ́n bá I know she can hear me. She can hear me. I know they were relating to her. God. Mọ́mí jẹ́ tó wà bìkẹ́ mọ́ ń gbọ́ràn ẹ̀. Dáhùn látẹ̀kọ́ tí mo ti pè yín náà. No, nǹkan tó ṣẹlẹ̀ ní kékeré yẹn disconnect. So, wọ́n tẹ̀ tí wá pé ní padà wá. Okay, ṣe rí message mi nínú inbox ní abẹ́rẹ́. I left you a message today when I saw you lórí platform. Mi ò tí wọ́. Torí mo ti fi message lẹ̀ fún yín kí n tó sọ nǹkan tí mo sọ. I would like to speak with you. Yes, ma'am. You understand? You know you and I, we talk when we... Obaaro ní ká gbégùn rẹ̀ sí gòkè. Mi kì í ṣe moderator so mi nílé gbé wọn gòkè. Understand? Àjọ wà ń lò ó. Bẹ́ẹ̀ni ma. Wọ́n ní ká drop mọ́mí Júmi. Ọmọ kan tẹ ṣé rọ̀lẹ́ yìí, I'm not happy with it. I'm sorry. Ẹ sọ̀rọ̀ kọjá gauge. I'm sorry, ma. No, it's not for me, ma. This is a live chat. No, what people are hearing. Mi mọ tó wà láàrin ẹ̀yà àti mọ́mí Richgrace àti Bọ̀súbọ́lá. Mi first time lórí platform Sister Amori ni mo ti gbọ́ pé ẹ̀jẹ̀ tó ní group. Tí wọ́n ti rí yín, reason tẹ́mi ò ṣe wá sọ́dọ̀ mọ́mí ni pé aládùúrà ni gbogbo yín. Mọ́mí tó ṣe tó ní prayer bẹ́ẹ̀ ni. Mọ́mí tó sọ̀rọ̀ ẹ̀ má bínú wa, ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ Bẹ́ẹ̀ni. ọ̀rọ̀ tá a rọra sọ yìí, ó ti ṣẹlẹ̀ LDC àlọ́rọ̀ ẹ ti ṣẹlẹ̀. Bá dẹ̀ má wàá gbé wá síta báyìí. Nobody is saying anything, but Busola kept throwing shade. This, because of next time, say, Jerry
throwing shades. So many places ló ti máa ń sọ̀rọ̀ tó ti máa ń sọ̀rọ̀ tó máa ń sọ̀rọ̀. Did I mention anybody's name here? Ẹ máa gbọ́ hospital. Please. Ẹjọ́ ẹni sùúrù ẹ̀ méjèèjì. Jerry, gbogbo ilé ẹ̀tọ́ ti ṣẹlẹ̀ lórí kí ní ibi tí ká gbé group bí ìdẹ́mọ̀ kan fún ìmọ̀. Calm down. Èmi máa mọ̀ kó kí ni mo sọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Ó dàbọ̀ Káyọ̀dé ní. Madam Detola, ẹjọ́ 1 minute. The essence of this àjọsọ yìí is for us to watch what we fell for, so that when we stand up, we'll be able to move ahead without falling again. There are some things that needs to be ironed out, and I believe it's only when we iron them out that we can now form a formidable force to get what we want. So please, the point that are being raised tonight, there are some points where they are personal points. That one, people can go and settle it behind the camera. The one that are important, nearly to issue a lot of justice that we need to settle here. You understand? So we are carrying our personal kinini, Madam Detola versus Madam Moschino. Madam Detola àti Moschino bí a kún ọkẹjọ yanjú yẹn ní kìíní. No, ẹ má bínú sáà sọ kọkàn lẹ́yìn bí náà ti sọ pípọ̀ ìmọ̀ dẹ̀ ti sọ ọkọ tí fẹ́ sọ ẹ̀jọ̀ ẹ má bínú. Ẹ wá rí lórí ọ̀rọ̀ J4M. Lórí ọ̀rọ̀ J4M. Wọ́n ní wọ́n pé Múyìwá wọmi Richgrace. One has to be very, very careful. Ẹ ṣe níbi sọ̀tún yẹn lọ. Okay, ṣé Madam Detola, Madam Ẹsẹ̀ Ọlọ́wà, is your turn, please. Mi ò kò necessary mọ̀. Ó kà kí sì máa gbọ́ lọ. Settlement. Ó wà tó ti padà jẹ́ orí sí ewu. Àwọn tó padà di woro sí ewu. Madam, Which mama told me to come on something. If you let Lenji climb you, it is trouble. She didn't say you are the one. Màmá ló máa di sẹ́ǹdì rẹ̀ yẹn o. Ló máa di bọ́ọ̀kì yẹn fún ara rẹ̀. Yẹn ò kàn yán. Madam Oreofe. It's my problem. It doesn't forget about the problem with everybody. Please. That's Mama. Madam Oreofe. That's about. I'm just telling you everybody was to mention. Can you meet all these people, please? Yes, I'm a student. Don't want to Ẹjọ́, taba ń sọ̀rọ̀, ẹ máa list síra wa náà. Yes, now. Kẹ́rí pé lẹ́jì ìgò ẹnìkan lẹ́jì ògùn ẹnìkan yẹn, that's a personal thing. Ẹni tó bá wọ anybody kó máa wọ anything to fi ṣe. That doesn't make That is a moral test. That doesn't make Àti iṣẹ́ tó kù wọn, àtẹ̀jú wọn kù. You understand? Kò ní ẹni tí ṣe pẹ̀lú justice tàbá wò dáadáa. Ìjọba wà important sí wa gẹ́gẹ́ ní pé Iye yín nǹkan tí ó ń ṣẹlẹ̀ ẹ má bínú o, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ṣé rí kì í ṣe pé anybody sọ pé business wa ni? Bẹ́ẹ̀ ẹ get the point tí kìíní Moschino sọ ní pé she try to force down Lenchi on everybody pé ká ṣáà believe Lenchi ká lè máa jẹ́ pé tó bá sọ̀rọ̀ ká má sọ wípé why. Ibi tí kinní yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn, kì í ṣe nítorí pé ó ń fẹ́ Lenchi bẹ́ẹ̀ táwọn èèyàn ò get point yẹn. Mọ́mì, ẹ̀yin gan ẹ̀yin náà ti get ẹbí lọ́mì tó wà. Nǹkan tó ń tẹ̀lé nígbà náà wà nù group lámọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ọgbọ́rọ̀ ṣe jẹ́. Mọ́mì ẹ gbọ́ tèmi náà mo ti yẹn máa gbọ́ Ó yẹ máa sọ. Yes, mọ́mì. Ṣé mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn ń try láti sọ pé mi ò fẹ́ Lenchi. Whether you fẹ́ Lenchi or you don't fẹ́ Lenchi. Àwọn náà sọ bẹ́ẹ̀, àwa ò sọ bẹ́ẹ̀ Wọ́n ní ẹ̀yẹ ní sí woman ẹ jẹ́ kémi land. Èmi understand the thirteen bọ́ọ̀mà. Èmi dẹ̀ understand content so. Àwọn ń try láti wo ẹbẹ̀ yẹn mọ́ pé èmi ò fẹ́ Lenchi, èmi ìjàjà. Ṣé kò ń ṣe pé téèyàn bá ti ní boyfriend ẹ̀kọ́ èèyàn ti dájà náà? No, nobody is saying that. Ọ̀rọ̀ ló kọ̀rọ̀, kò ń ṣe pọ́ fẹ́ sọ. Ṣé wọn mọ̀ láti jọ́ ẹ̀ ṣé wọn ò sọ fún anybody náà? Bọ̀rọ̀ ló kọ̀rọ̀. And Mọ́mí Moschino dọ̀ sọ ní pé wọ́n throw shade làwọn ṣe wà fọ́ọ̀d láti sọ̀rọ̀ lẹ́yìn. Shade yẹn gan ló mẹ́lì gan wá. So whether you date Lenchi or not, it's none of our own business. Kò kàn wá àwọn personal stuff tó kọ̀ wá ti kọ point sílẹ̀. Àdèmá figure it out point. Ṣàrí pé àwọn mú point ẹ bá wọ wájú mi ẹ máa rí ibi àti pẹ́ńsì bẹ́ẹ̀ àti mú point ẹ̀yẹ má wọ̀ rí ti mà. So ṣe ní nǹkan tó fẹ́ sọ màá kí tó máa pè é ni.
ẹ máa play ẹ lọ. This is Lara. Then, sorry, I want us to share vengeance. Vengeance. Sherry, I want to beg you. Gbogbo nǹkan tí wọ́n sọ sílẹ̀ yìí, I believe Mommy Richgrace only mentioned about 25,000. ṣe bó lóun ò sí bẹ́ẹ̀ ṣe ti Platform. I know, well, never. She will not come here. I'm not talking to you. I'm talking to vengeance. Please. Madam Isi Alabi, you are welcome. Wọ́n tí mò ń sọ, nǹkan tí mò ń sọ ni vengeance. Àtijọ́ sáìdì kan. Now, as a gbẹ́jọ́ dẹ̀mọ́, àti gbọ́ ògbẹ́jọ́, ẹni sọ gbẹ́bí tẹ̀gẹ́ sọ. Now, we want to settle it. níbo gangan ni ìyá gbọ́ tó sí báyìí níbo lọ́ tó sí. Ẹjọ́ ẹsẹ̀ ọlọ́wà. ẹsẹ̀ olówó ṣẹlẹ̀ gan-an. Ó ti tó. Ẹgbẹ́ relax. Madam Isi Alabi. Ẹni náà ti gbọ́ ọ̀gá tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni. Ẹ̀jẹ̀ bá sọ one or two things. Isandra sọ̀rọ̀. Ìyá rẹ̀ náà lè sọ one or two sentences and then let us finalize this issue. Ẹgbọ́ kí mi lè continue holiday tèmi lọ. Ṣẹgbọ́. Isi Alabi, please. Ṣé mosquito ti sọ̀kalẹ̀ ni? àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n wà ní comment section wọ́n ń jà lókè. wọ́n ń jà lókè àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń jà wọ́n fúnra wọn sọ. Mo fẹ́ bá mosquito because mo máa ń bá sọ̀rọ̀ audio rí but you know inbox mo kàn lè béèrè how are you this that you know. Mo fẹ́ bẹ̀ gbogbo wa ní lẹ́ẹ̀kan sí lálẹ́ yìí tó ti yí. Mo fẹ́ bẹ̀ everybody tó wà involved in this case. Mi ò fẹ́ kí ẹni tí ò bá torí ọmọ tó kú yẹn kó máa dá sọ̀rọ̀. say anything will just be going on our own. But each and every time tọ́rọ̀ bá ti ń jáde àwọn shades tó máa ń jáde mo kàn máa wò pé àìlèjà ní táyà bàbá mi ò débi báyìí ẹ jẹ́ ká kúkú fọ lójú kẹ́kọ̀ọ́ ní nǹkan tó ṣẹlẹ̀. My dear, Mosquito, please. Thank you so much, my dear, please. Just calm down. Tension one, let's calm down. Madam Mosquito, God bless you, Madam Isi, ìyá ọyọ ẹjẹ bá a sọ one or two sentences. owó ìlú ni. sẹ́ẹ̀rì ẹ ṣé sà thank you sà ó sì ẹ ṣé gbogbo ẹ̀yin ìyàwó ẹ ṣé. ok ẹ jẹ́ ká fi mọ báyìí màmá ọ̀yọ́ kọ́ fẹ́ sọ̀rọ̀ ìdẹ̀mọ̀ pé yọ̀ọ̀yọ̀ náà wà níbi so if there's anything tó bá sọ wọn á kó rọ níbi so Mr. Gracie pẹ̀lú for a purpose tó bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ lè mute mic you can talk now. I'm going to mute. I'm going to have something to myself. Thank you. You can take over, Mr. Gracie. It's much. At least, dùgbẹ̀dùgbẹ̀ wá jà sílé, wá jà síta. Ìfì kan ló máa já sí. Kí ojú oòrùn tó ṣú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Láàfẹ́ kó ju ẹ̀rọ. Ó gbà pààrọ̀. Tójú wá dẹ̀rọ̀. Ara wọn àtúlé, ara wọn àtúkò. We tried to avoid certain things. Eventually, nǹkan tá a ṣe ó ṣẹlẹ̀. Now, calmness
adẹ́dẹ́wáì. But one thing tí mo wọ̀ ni pé it's always good tí ọ̀rọ̀ bá wà nínú èèyàn tàbí tí ọ̀rọ̀ bá ń gbénú èèyàn méjì ni ìṣíra ká paná ọ̀rọ̀ yẹn mọ́nú ká yá dànù or ká tú síta, and we chose to do síta, which is what happened láti rí ìjẹta yẹn. Well, I am not disappointed in anyone, neither am I shocked. Èèyàn ni gbogbo wa. Ṣé rí, no matter what tí a bá ń sọ tàbí tá a bá ń ṣe, orí social media láti pàdé o. And punishment àbí display tá a lè ṣe orí social media ló mọ̀ o. Ó mọ lórí social media láti attack, but the aftermath of it, do we know if some people can take that bullet or survive it? Surviving nǹkan gbogbo ẹ̀kọ́ ni ó máa ń mẹ́mìí lọ. Ìmí máa ń weaken èèyàn morally, ìmí máa ń damage èèyàn emotionally, ìmí ìdẹ́wà ó máa ń jẹ́ kí èèyàn ẹlòmíì kó díjú tó sí nǹkan. It has happened, it has happened. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò kí máa ń wo nǹkan tó ti ṣẹlẹ̀, máa ń wo nǹkan tá a lè ṣe probably láti forge ahead or láti correct wrong tá a ti ṣe or mistake tá a ti ṣe. Can we do worse than we are doing? No. Can we do better than we are doing? Yes. What do I mean? Gbogbo ariwo, gbogbo kíní, gbogbo eléyìí tá à ń ṣe. We can't do more than that. We can't do worse than that. Ìṣòro ni ká ríyàn kan ta ká yẹgbà ká náà nà tó ló ṣẹ̀ lórí social media. Can we do better than we have done? Yes, a lè ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ. A lè ṣe dáadáa jù lọ nítorí pé ẹ̀rí gbogbo rògbòdìyàn gbogbo tó ń ṣẹlẹ̀ yìí. It boils down to one thing. Our level of maturity kò tí ì tó. A ò lè wakọ̀ kó má síjà kó ní má jìn ká má ṣẹ̀ra wa. Ìdá àwọn pààrọ̀ mọ́yàn kan lọ́dọ̀ ẹ̀ àbí wọ́n sọ nǹkan kan lọ́dọ̀ ẹ̀ ní kinní kan. There is something they call crisis management. How matured are we to manage crisis? When there is bound to be crisis, how do we manage crisis? How do we survive in crisis? When we are in crisis, the action will make a crisis worse. Crisis management, òun la lack, òun ló ń ṣe gbogbo wa, tá a fi ń gbé gbogbo eléyìí. And this is era of social media. When you hear something, 100% of what you hear, there's possibility of nítorí wípé òun fẹ́ sọ̀rọ̀ kan gbọ́ ni, kan tẹ́tí, kan fún mi látẹ̀ńṣán. 80% lè jára from what I have seen in the past. Because it is on this social media that because you want people to hate a dog
he started calling the dog a bad name. It is not that pé ajá yẹn ò kì í yàgbẹ́ sí ibi tí ò yẹ kó yàgbẹ́ sí o. Ìyẹn ò ní pé ajá yẹn ò kì í tọ̀ sí ibi tí ò yẹ kó tọ̀ sí o. But that same dog still offer protection. But nítorí pé a fẹ́ káwọn èèyàn yìí ti ajá yìí, we will not focus on the good side of the ajá. We will be elaborating on the bad side of the ajá. Fine. Èèyàn ò kí ń ràn èèyàn ò lè ní kọrí wọn jẹun. And there is no one in life that is perfect. I'm not trying to support or to castigate anybody. Even ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, it affects myself as well. Because crisis management tí gbogbo wa, àná wọ́n ní wọ́n pé a gbọ́ pé kíní kan ṣe pé ẹjọ́ nítorí Ọlọ́run, of what profit or of what gain ló máa jẹ́ fún mi láti bring èèyàn kan down? What gain? Ẹjọ́ kí ni mo fẹ́ gain in rẹ̀ láti bring èèyàn kan down? Of what profit? Kí lè rí mi pé mo rí èèyàn kan down? Ẹjọ́ sẹ́niyẹn ló kọ́ àwọn ìwádìí. Àgbẹ̀niyẹn wà nínú ilé nígbà tí mo wádìí kù. Àgbẹ̀niyẹn ló ń jà ẹniyẹn ló rẹ̀ gba royalty ìwádìí. Kò sí mo dẹ̀ èmi gẹ́gẹ́ bí ẹnìkan máa ń dúpẹ́ nǹkan kan tó lọ́n ṣe fún mi. And that is ni pé once you are my friend or once I know you or once you have done anything good for me, yẹ́rí ọjọ́ kan tí ẹni yẹn fi ṣe nǹkan tó dùn mọ́ mi, nǹkan tó jẹ́ pé nǹkan tí mo rí di dáadáa, òun ni wọ́n wá rò wọ́n. When there is time for error, when there is time for mistake. Ọlọ́run sọ fún wa, Ọlọ́run sọ nínú Bible, ó nínú òun gbàjẹ́ nítorí òun dá èèyàn ní àwòrán ara wa. Gbogbo èèyàn ló sọ o. We have our excesses, we have our errors, we have our defaults. We have said it, we have addressed it, we have said a lot of things. Then what next? A lè wára wa jà, a lè fira wa lẹ̀, a lè sọ wípé in as much as ṣẹ́rí nítorí wípé èèyàn kan ṣe nǹkan tí ò dùn mọ́ ẹnìkan nínú. We shouldn't forget the sincerity of purpose tó kó wa pọ̀ tá a jọ ń ṣe tá a ń ṣe. And ṣẹ́rí nítorí pé èèyàn kan ó ṣẹ̀ ní ìjọ kan, àwa gbà pé a lè bá ara wa wí, a lè correct ara wa, a lè tún gbèsè ara wa ṣe. Ẹ jẹ́ káwọn try láti wọ́n máa condemn ara wa. Condemnation could lead to frustration because ẹni tó ń ṣe nǹkan ó lè wá wọn mọ̀ ṣe mistake o, kó jẹ́ pé yes, that person he or she is giving him the best tó lè ṣe. And ẹ jẹ́ kí n sọ kíní kan, we are all trying, we are all doing our best, we are all working. At one point that we needed somebody láti ilẹ̀, ṣe rí àwọn tí a rí nílẹ̀, wọ́n appreciate wọn gan. And ṣe rí àwọn tí wọ́n make ara wọn available at one point or the other, physically or morally, in any form. I appreciate them a lot. And if there is any error or mistake by anybody,
I want to appeal to everybody using this medium. Let's check out your no. Let us forget, let us erase, let us format all these things out of our head, out of our sight, out of our mind. And let the relationship foster in a better way. Àti ṣe àti ìṣòro àti ní kíní kan ẹnìkan ṣe nǹkan mi ò ṣe o ṣe mi ò ṣe o ṣe o ṣe o ṣe. Ṣẹ́rí. With due respect, sir. Ma. With due respect, yes, sir. Emit, sir. Ẹ má bínú ẹ̀jẹ̀ ọkọ meet. Emit, sir. Ẹ fún mi 1 minute. Péré. Due respect. Ẹ mọ̀ pé mi kí n tètè ń sọ̀rọ̀ o. Ẹni ká pretend bí ẹ má máa sọ̀rọ̀ báyẹn, Mr. Grace. Please, I beg you in the name of God. Please. Please, don't try to talk to us like that. Like, just pretend as if nothing happened. It's not going to work that way. Eh? In what they sorry, any paper pretend big paper for sharing kids one. Are you kidding me? I'm about to say that I'm not in support of all that Mr. Grace has said. Cello Busen, you might be you can disrespect him or you can shoot. But he was sensitive to the sorry. But there was a big time. Ẹni ká gbé yín gòkè dẹ̀ wá ṣe bí pẹ̀sìn ìkọ̀sẹ́ ni wá sọ̀rọ̀ fún ẹ wá ní ká pretend bí pé kọ̀kọ̀ ṣẹlẹ̀ Mr. Grace tó bá jẹ́ yín náà a máa cast ni a máa cast yín gidigidi ni tó bá jẹ́ mi náà ẹni mi anybody tó bá ti ṣe mistake in justice it's not by force now ẹ má hàn mí tó ẹ má ti hàn mí anybody tó bá ti sọ ẹ máa lọ lẹ́nà no one is forcing anyone no one is forcing anyone Ọlọ́run sọ pé tí èèyàn ò bá yin òun mọ́ Ọlọ́run máa gbókúta ilẹ̀ dìde yes. Ṣé báwọn náà sọ pé ní tó bá fẹ́ máa lọ kó máa lọ no one is forcing anyone wá kẹ́yẹ sọ pé copy ten big thing kọ̀kọ̀ ṣe ẹ má máa sọ̀rọ̀ báyìí rìn ẹ má máa sọ̀rọ̀ báyìí bí ìgbà tẹ bá fọyàn létí tẹ dídí punch wà lójú wa ní ẹjọ́ ẹ má ṣe bẹ́ẹ̀ you are just trying to add salt to the wound please don't talk like that ẹjọ́ ẹ bá tẹ̀lé sọ fáwọn èèyàn kan jèpù ẹ̀gbọ́n ẹ̀ ní sọ pé copy ten ẹni copy ten bí pé kọ̀kọ̀ ṣẹlẹ̀ ṣọlẹ̀ ṣáyàn lọ gbẹ́ kó máa tàyàn kẹwàá ní copy ten bí pé kò dùn òun bí pé kò tàyàn ẹ má sọ̀rọ̀ báyìí ní sà. Thank you. There's nobody. Ọgbọ́n òpin síbi kan. Làákàyè náà dẹ̀ pin síbi kan. I said what I said. Iṣẹ́ wípé mi ò pàṣẹ fún anybody o mi dẹ̀ ní control over conscience of anybody and if anybody will try to understand me or angle tí wọ́n gbà wọ̀ tó bá yé mi ò rí nǹkan sẹ́nu ẹjọ́ kí n wọ́n fi sẹ́nu mi ti dìde gan mi ti fi toothbrush sẹ́nu mi ti lo toothpaste. Ìdẹ̀kùn ìṣẹ́ni tó ń sin fẹ́rẹ́ ní ìṣẹ́ni tó ń làpọ̀ ìṣẹ́ni ìṣẹ́ni mi ò lórí láyé mi so mi fi kọ́kọ́ sẹ́nu what I was trying to say ni pé a ti dálẹ̀ ìkàlùkù ṣá mi tó jẹ́ tiẹ̀ and let us move on. Orí gbígbẹ́ kọ́ ló kún rí fífọ́. I am not trying to protect or to defend anybody. I said it. We are language to the language you accepted. I was not using it in way I'll borrow that word or I will use that word. If we continue to hide ourselves, we continue to distract ourselves. Èèyàn lè ṣe ẹjọ́ tí wọ́n bá ṣe tẹ wá wáta tẹ wá lù ẹjọ́ tẹ ká ní wọ́n ṣe kọjá èèyàn kan ló ṣe tó dáwọ́jọ náà nà ẹjọ́ ṣé tí ní àwa nà tán tó wájú àjọ ń gbélé àníjẹ́ kó wọlé sùn ànítorí pé ó ṣe àná àwọn wa
àwọn àtòrí yẹn dáná sun kápá nítorí pé bóyá ó jí oúnjẹ jẹ. What I'm saying is Sherry, I don't fuel crisis. I don't. Kò sí nínú wà láti máa fuel crisis. I calm situation. Only even kó jẹ́ nìkan ló ṣẹlẹ̀ sí. I calm situation. I don't. That is how I react. And what the new word that we got to so it's not helping that fighting spirit. Tawa maja. Eje ka mo ota to e ka waja. Ali gbara wa we can correct ourselves. We can at least we can scold ourselves. But nítorí Ọlọ́run ọ̀tún ṣe mistake òsì ṣe mistake kálukú gbọ́dọ̀ ti jáde kó ti rí mistake ẹ̀ ìrìnsẹ̀ wọ́n àtijọ́ tí ọ̀tún ti ń ṣe tó sì ti ń ṣe I realize even my personal mistakes which I will not tell anybody that I needed to work on. Everybody we have learned to make mistakes. Ẹjọ́ nítorí mo ṣe mistake mi ò ṣe Obaaro nìyẹn òun ló sọ̀rọ̀ yẹn mi ò mọ nǹkan tó ní wọ́n ṣe ó dájọ́ wọn ajá ẹjọ́ tó wá raise any allegation kan kíní kan tó wá ti ìjà kan wọlé nísìn. There is nothing I can do that to classify him and tell him and apologize. Because you know what you say, but I know as a human, will a mistake, and I acknowledge the fact that I am not perfect. I don't really know. It's that it is what it is because we are together. Àṣírí ara wa, ọwọ́ ara wa ló wà. Ìwàjì ara wa, ẹ jẹ́ ká fi sọ̀wọ́ ara wa. A ti sọ̀rọ̀, a ti vent anger. Kò sí ọ̀rọ̀ tá a fẹ́ sọ tí ẹni tá a fẹ́ wá wí tí ó wọ̀n nísìn. Ẹ jọ what else? Yàtọ̀ sí ká stay focus. Ọ̀kẹ́ kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? How do we address that problem? Kí ni solution sí problem yẹn? I think we should start working on ẹjọ́ kí ni nǹkan tó ṣẹlẹ̀ kí ni solution. Ìgbésẹ̀ wo la ń gbé láti correct you wrong you tó dá wàhálà lẹ̀. And I want to tell you that steps have been put in place nítorí àwọn nǹkan tó ta àwọn errors àti àwọn mistake tó wà lẹ̀ just to correct it. Everybody ṣẹ́rí gbogbo kìíní yẹn àwọn èèyàn ti tùjà síta. But do you know that àwọn tí àbí àwọn àtàrò pé àwọn tí ẹni méjì mẹ́ta tàwárò kan ń jà táwa wá bẹ̀rẹ̀ sí ní ràn ìjà yẹn lọ́wọ́. Ìgbà tí àwọn méjì mẹ́ta yẹn bá wà reconcile ìjà yẹn ti lọ àwa tí kìíní yẹn tí ò kàn àwa la sì máa wá wàrà wa jà. Whereas those that were directly concerned now they amended their ways and reconciled. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ jẹ́ ká focus lórí justice tó bá wà. Ẹ jẹ́ ká dúró lórí justice èyí tí ó jẹ wá lógún. Ẹ jẹ́ ká wò wípé where do our energy lọ́lọ́run àwọn agbára túnṣe how do we channel it to get this justice? Yes, sir. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run that's just what Let her join engage. When Bukky Jesse, have you reconciled? When Bukky Jesse was having a shoot to do, she said a lot of stuff, and your name was being called too. So when he got in this Latin answer, but when he got in this Latin answer, because according to her, only when mo máa fẹ́ sọ̀rọ̀ mi fẹ́ kó gba ẹnu mi kọjá bí kọsán àgbàlagbà àwọn akọkọ dàbí kọ ti sùn kó má dàbí pé bẹ́ẹ̀ ni ìnáwó mi lè kí láìkì
kó dàbí pé èèyàn ń bẹ but. no ọgbọ́n bàbá o. ẹ ṣe sá ọlọ́àpọ̀n ilé God bless you. so tó bá gbà mí láàyè àkọ́kọ́ sista Bukky ní pé ẹ̀yin lẹ gbé bàbá Sàmìà àkọ́kọ́ nìyí mú bọ̀ ẹ jẹ́ kí n láǹdì ẹlẹ́ẹ̀kejì sista Bukky náà wọ́n pè yín wọ́n dẹ̀ ní pé kẹ́ má bínú pa àwọn àṣọ̀rọ̀ yìí wọ́n náà wọ́n pè yín pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní last corona inquest and again kí ni nǹkan tẹ́ rí tí màá yẹn ti ṣe wọ́n dẹ̀ ní give out your opinion and your opinion was kind of negative nípa ènìyàn so where are we going from there kí lẹ fẹ́ sọ sí ẹ̀. Well, number one, when the pressure was on, Cherry, nǹkan tí wàá ṣe nínú justice àti nǹkan tí wàá ṣe ní ayé mi sí anybody àti sí a group of persons òun ni kí Ọlọ́run sọ fún mi ní ìlọ́po méje nítorí pé kí ni mi ò ní ṣe ìwàjẹ́ ní ibẹ̀ ní ṣe àgbòrò. DJ might come out to narrate stories in any way. Cherry kini kan ni wọ́n ní o. I don't engage people that I cannot hide. I overheard it kí n tó sùn. But kò sí nǹkan kan tí mo fẹ́ sọ. DJ said it. She is a blogger. And blogger at times they entertain and at times they inform. It is not every narrative of a blogger. I am coming. Hello, sister me, you can speak the way you want to speak. Allow me to speak the way I can speak. And I am answerable to every statement I make. I am answerable to every statement I make. I repeat, I am answerable to every statement I make. And Otoni Bukky so in that regard to some extent. When there is a public outcry and a noise and situation that arose pé ẹwà ẹja change Odùmọ̀ṣù kìnìkan. Jerry, I have one thing. I will not come out to speak either in favor or in condemnation of anybody. I was the one Jerry, I gave the highest pressure láti against Odùmọ̀ṣù guy. I say it because I understood every practice, every engagement, and every one. So I was given pressure, especially from our kitty, this thing. But when the colleague too now rose okay, Ewa, we cannot continue with this man. And let me tell you this. Let me say this. I started my pressure. Okay, Baba must change Odùmọ̀ṣù. Láti tipẹ́. When the going was good, pẹ̀lú àwọn Aries, the corona was going on. And nígbà tí corona ń lọ, àwọn lawyers àwọn abèrè question. It was Odùmọ̀ṣù that was representing Baba then. Odùmọ̀ṣù chambers will send 2 lawyers ọmọ ẹ̀kan àti ẹnìkan wá. They won't ask any question. They will be relying on questions that other lawyers will ask. Trying the Esha and law, and it got to a stage. So there was one witness that was coming, that was about to come in next inquest. Inquest were going to be 1 month interval. When we now finished that inquest, it was Aries that started raising that eyebrow
Why will I get a lawyer and the lawyer will not be at the inquest? And I was engaged. I promised that I will do everything humanly possible within my reach. That will make sure pé Barrister Odumosu was in next inquest. Kí àwọn èèyàn má bínú. Then at least a lot of people were still listening to Aries as at then. And he raised that concern. She raised that concern. Not to raise concern, I gave that answer. Nonetheless, I put a call through to Barrister Odumosu. Sir, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọ̀rọ̀ yìí ti dójú ẹ̀ o. Ó ti dójú ẹ̀ o. Anything tó wá gbà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Next inquest. Ó yẹ kẹ́tì ẹ̀kan wálé ló kọ̀la tẹ̀dẹ̀ padà ńjọ́ kejì kó wá affect iṣẹ́ yín púpọ̀ jù. At least you were engaged for this matter. And ever tí matter yìí ti bẹ̀rẹ̀, kò sẹ́nìwọ̀dì tó rí ojú yín. And you are the one that was at least ẹ̀yin lọ́gbà síṣẹ́ wọn gbọ́ wọn yín wọ́n dẹ̀ gba ẹlòmíì náà. Wọ́n tiẹ̀ jẹ́ ẹ̀kan yìí, ẹ̀jẹ̀ kan rí yín, ẹ̀jẹ̀ kọ̀ọ̀kan àwọn èèyàn lè wà rẹ̀ pé lọ́ọ̀yà tàgbà is not working in cruelty. It's not working in absentia. The answer tí Barrister Odumosu máa ń fún mi nílé ṣe rí inquest lásán ṣe lélẹ̀. Àwọn ẹ̀ lè handle ẹ̀. Kò need. Àwọn ẹ̀ lè handle ẹ̀. Má gbọ́ dára yín láwọn. Ẹ jọ̀ọ́ ẹ try tó wá jẹ́ ti owó tíkẹ́ẹ̀tì ni. The people that want you home, they can buy you a return ticket right and you come and you go back. Barrister Odumosu insisted pé ara ṣe àwọn ọmọ yẹn inquest yẹn ń ṣe kíní àwọn yẹn wà á dùn ẹ́ is it not to hear from witnesses? Kí àwọn tí magistrate ti ń fojú parẹ́ jẹ́ pé kò tí ẹ̀ fún wọn láyè láti béèrè question. I think because this time tí mo sọ̀rọ̀ yìí àwọn Odumosu was able to ask just only one question. Question ẹyọ kan náà béèrè ẹyọ kan ṣoṣo. And it was when ìgbà tó di engagement náà dẹni Odumosu said no àti ìgbà ẹni tí bẹ̀rẹ̀ pé ẹ wá ọjọ́ nípa àwọn èèyàn kan pariwo ẹ wá Odumosu yìí I don't have any trust in him. Before Odumosu left ìgbà yẹn ni àti kẹ̀yìn síra wa we were not together anymore because I wanted him out. If you cannot make your presence known, if you cannot make yourself available, then F off nínú ata yìí. Ẹ lè wá tọ́ ìpẹ̀lú mental health táwọn èèyàn ò rí lọ́ọ̀yà wọn náà. Now over graduated to the level tó wá di pé ẹnu wa bẹ̀rẹ̀ sí parapọ̀ pé kàn change lawyer. Bàbá dẹ̀ jẹ́ nìkan tó yẹ pé kò tètè ń take a decision. Tẹ́sẹ̀ the other pé he has the right to his decision, but he look at issues or think critically before he takes decision. Eventually, Baba agreed to change. And we put heads together. Lawyer would have said no. We listed lawyers. And we would have said no. I said no. Kí lórúkọ lọ́yà tó wá láti Ìkẹrẹ Èkìtì senior òun àwọn mẹ́ta làwòrán kálò mo láti fẹ́ rí àwọn aráàlú ìwọ̀n introduce lọ́yà Ìwó kan àti Niger Delta kan báwo la ṣe lè rí get in touch lọ́yà Èkìtì yẹn tó wá láti Ìkẹrẹ. The lawyer was like, wọ́n wò pé lọ́ọ̀yà APC ni òun ni lọ́ọ̀yà APC ṣẹlẹ̀ yóò ní báwo ni tiwa nítorí we don't want a lawyer that is loyal to a political party àbí anything to relate pẹ̀lú matter tó wà nílẹ̀ yìí. You know, said aha lelo. She too now came on board
I read his profile, we did this, we did that. She too. I think I know him, I heard about him, and I thought of him. How does she lady out? Office wọn ní Ìkẹjà. My grace is at Ìkẹjà. Wọ́n lè yà lọ́dọ̀ wọn kí n kàn engage wọn náà. Ó dẹ̀ tún wọn èèyàn kan tó mọ̀ wọn. Tó bá dàbí pé àti rí wọn àdẹ́sọ̀, ẹ jẹ́ ká kí n lọ gbà ẹ̀ nìyẹn ká tó wádìí lẹ́nu ẹ̀. I spoke to that person. That person said, okay, òun á pè ó, òun á ṣe kíní kan. Because then kì í ṣe gbogbo kankan wà nílẹ̀ tí ó ṣe kíní. Nígbà tí ẹni yẹn dẹ̀ wá sọ̀rọ̀, I now told bàbá àwọn ìwà wá ìlọrọ̀. I took Baba to come and meet that person. Bàbá ló ń bá ẹni yẹn sọ̀rọ̀, ẹni yẹn dẹ̀ pé ṣítù fún bàbá lẹ́sẹ̀kẹsẹ̀ lójú wọn. Ẹni yìí níṣu wá ìbáyìí kìíní kan ó lóun gbọ́ sí kìíní kan ok wọ́n wá bí yín ní ọ̀túnla ok ó dàgbé ṣítù ló ní ẹ̀jẹ̀ kan wá rí ní lọ́túnla because I will be around tomorrow. Òun ni èmi àti bàbá láti kọ́kọ́ lọ and we briefed Shitu on the situation with I think one or two persons on phone that just sorrow. So I did not single-handedly or directly bring Shitu. Ẹjọ́ ṣe mo fẹ́ kan sáà lẹ́yìn wá gbá wàwá ni àbí wọn á ní bóyá sáà ní kíní kan. No, it was as a result of accessibility. Pé ọ̀nà tí wọ́n ń gbà ní ọ́fíìsì wọn wà tí wọ́n dẹ̀ mọ èèyàn tó mọ Shitu. And in this life, èèyàn kan ló wá ń wúyàn kan wọ̀nyàn. I never whatever practice, good or bad, of Shitu was not a product of what I know of. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú iṣẹ́ lọ́yà. I don't meditate or tell how somebody could run his profession. Mi ò lè kọ́ dókítà ó ṣe wá ṣe surgery. Dókítà tó wá ṣe dáadáa, á gbèrè dáadáa. Èyí tó wá ṣe burúkú, á gbèrè burúkú. Àwọn èèyàn náà wá introduce èèyàn sí ni. Tó wá introduce èèyàn sí ni. Tẹ́ni ẹ wá ṣe dáadáa, I will judge that person according to what the person has done. I will not judge person on ẹni tó introduce ẹ̀ sí ni. And besides, I did not introduce Shitu to Baba. We source of Shitu, we discover Shitu, and we Shitu. Then, second question, T. Ebiri, was, it was the second question, you know. Wọ́n béèrè lọ́wọ́ yín. Ẹ ṣe now ẹni oúnjẹ tó ń kọ̀rọ̀ sábẹ́ àwọn sọ ní ìdẹ kí n sápá wọn àtọ̀yàn mi ò ní nínú wa wọn ń ṣe lè wa wọn ń ṣe ràn wá. Who I am is who I am. Mommy came up. I'm not a moderator here. It's not me. Oh, why do you call me like that? I'm not a moderator. Oh, it's not me. I didn't drop anybody. I don't have access to that. Oh, it's not me now. But can you please? Drop àwọn tó bá ti sùn. Ẹgbẹ́ àwọn tí ò ti sùn gòkè. It's not me, ma. Obaaro ló ṣe nǹkan ẹ̀ fúnra rẹ̀. Or maybe bóyá network ló já yín. Obaaro ẹgbẹ́ àwọn tó ti sùn ẹgbẹ́ wọn bọ́lẹ̀ lọ́wọ́ kan lọ́wọ́. Àwọn tó bá ti sùn ẹ bá wa fi wọ́n lẹ̀ ẹ jẹ́ wọn sùn. Gbogbo ẹni tó bá ti tù pátá ẹ dọ́pù wọn pátá ẹ pé ẹja pé rẹ́gísítà ọmọ ẹjọ́ jẹwà bẹ́ẹ̀ Mr. Grace jẹwà bẹ́ẹ̀ ọmọ ẹjọ́ sáré ọ̀rẹ́ mo ti sùn. ọmọ mi blọ́tẹ̀ dẹ̀ ta ọ̀tà kẹ́sì wá dà mọ́mí wà bẹ́ẹ̀ ókè ọ́ ní kẹ́ drop àwọn mọ́mí ókè ẹ̀sìn mọ́mí ètì máa tó ta jíǹsì ìyá mọ́mí blọ́tẹ̀ dẹ̀ ta ọ̀tà náà fẹ̀lẹ̀ sí kẹ́ drop àwọn ẹ bá mi gbé mọ́mí gbé mọ́ pìtì. Ẹgbẹ́ ẹ̀fúra náà gòkè. Mommy blood of Jesus, are you still there, ma? Tí mommy blood of Jesus tó bá sọ̀rọ̀ ti sùn nìyẹn. Ẹgbẹ́ ẹ̀fúra náà gòkè. Thank you.
ẹ fún wa ní fúdù ẹ kọ́kọ́ mìtì nù ẹ̀ Mr. Gurese ẹ̀ máa sọ̀rọ̀ ẹ̀ lọ. ó yẹ pé wọ́n ní ké mọ̀ ẹ bá ń gbé wọn gòkè. As I was saying, mi ò kì í ti gbá kan kọ̀ọ̀kan nínú ayé mi bọ́ọ̀lù bá ṣe rí ni wàá ṣe sọ mi ò dẹ̀ kì í sọ̀rọ̀ nítorí pé mo fẹ́ mú ní èèyàn dùn náà láyé. I always tell you as it is. I tell people I address issue as it is. Mi ò sọ̀rọ̀ láti mú ní èèyàn dùn àti láti jẹ́ kó kọ àtẹ́wọ́ fọkàn yàn. On that very day tí n question yẹn wáyé the reaction of Sanshitu at the inquest, despite appreciating certain good work that he did in the inquest. But on that very day, when this magistrate read out the recommendation that we call verdict, chastising of Mohbad, who I have passion and sympathy for, and whom situation and condition attracted a lot of us into this justice for Mohbad due to how she was maltreated, how he is maltreated. Now, ẹ̀yin tẹ́ wá jẹ́ lọ́ọ̀yà bàbá Mohbad lẹ́yìn tí ẹni yìí tó gba recommendation tó jẹ́ pé it was at least bàbá yìí kọ́ ló kọ́ ọmọ ẹ̀ bàbá yìí ò sí náà nígbà tó mọ ẹ̀ kú náà. All these things are known facts, not only before the court but also in the public face. And ẹni yìí nígbà tó wọn á ka gbogbo kìíní ìjáde with evidences in driver, evidences àwọn doctors, evidences oríṣiríṣi, even àwọn gan tó wà nílé tí ọ̀rọ̀ wọn tí ó align. But this our magistrate was able to cast Baba Mohbad. And the next thing our lawyer could do was to like, okay, I appreciate you. This is a fair judgment. You gave it to everybody. You did this. I felt so disappointed. But tell her someone to party inquest. Man try láti chill díẹ̀ sí Kòròdú because ọmọ ọgbọ́n ni mí, mo lè wá ń wòye. You can lolly make him kúrò directly and chill. I will allow the situation to douse. Àti jẹ́ kí àwọn èèyàn ó yá. At least, don't let me tell you this one of the strategies that look tọ́lọ́hún ràn wá lọ́wọ́. Now, this very day, immediately the inquest, because of the disappointment I had, I left immediately. Mi ò lè lọ engage ara mi. Mr. Gurese, hold on, sir. Yeah. Obaaro, àná mi kẹ́ drop the blood of Jesus kẹ́ gbé game up with the same. Mọ́mí game up ẹ̀ bá ń gbé wọn. So ọjọ́ tá à ń sọ yìí, mi ò lè. Àwọn mi ò lọ ní kí n gbé gùnkè. Game up. Mommy, game up. I send the request again. So as I was saying, me lè share anything, me lè lose anywhere because I was demoralized and mentally paralyzed. I came home immediately. Mo ṣe ń wọlé wọn kàn jókòó, mo ṣe ń clap ìwé mi. DJ called in. How far were we in quest? Can you go? Yes, ma. Nǹkan tó ṣẹlẹ̀ ní quest lẹ́nìí, I am highly disappointed. Mi ò lè sọ. Kí ló ṣẹlẹ̀ kí ló ṣe kíní kan? Wọ́n ní ẹ̀wò. Wọ́n ní judgment yẹn
it wasn't fair enough. It wasn't fair at all. Only a couple of judgment which was accepted. Nítorí pé àti ohun lóhun jákọ́rù àwọ̀làwọ̀ ìsọ̀ òun ni nǹkan tó wà ń bẹ̀ ká wà ń bẹ̀. Mo ní nǹkan tó yà mí lẹ́nu jù was the appraisal from our own lawyer láti máa sing praises of the magistrate and trying to say that the judgment or the recommendation was fair. After the castigator, I just saw kí ló ṣẹlẹ̀ kí ni kan wọ́n ní ẹ̀wò wọ́n ní from the look of thing nítorí pé àti mo ti wá witness my experience in court judgment at least the judgment was favour client ẹ̀ tó wá lọ. A lawyer can stand up and say okay with this so we will not or we thank the judge for the good work or for what he has done, but I will not comment on anything until I reach out to my client. For our own lawyer to stand up and start praising I can say Sanshitu has been held up somewhere and he has compromised. I said it, and at least until I see a conviction. I'm not supposed to say it here. That because of Dikini Esheri Atigun, and I can say it anywhere or before anybody. I will talk about it that day. I said it, and it's not only to her. I have challenged her that daddy. It was her. Can you tell me what say? On several occasions, can you tell me what say? Can you say? Because I am accessible to anybody, and I don't want to say something I cannot defend or something that I will call upon our Kodolo. Once I am a fighter and a social struggler. So I will not want, but at least that statement I made it categorically based on what I saw at the inquest, most especially on the day of conclusion. So, Titi Kush, Sister Annie, I hope I have not offended you for my statements. Or Titi Kush this one, I do Titi Kush this one. Mr. Gracie, ṣe ní sọ̀rọ̀ kan ṣe ti give some. Wọ́n ní kẹ́ power tap ẹ̀jọ̀ ẹ jẹ́ ká power tap. Your words. Ẹ fúnra làbúkú ṣe fẹ́ sáré sọ̀rọ̀ ní pé Mr. Gracie. Mr. Gracie ẹ̀ka lọ. Hello, Mr. Gracie. Ṣé Mr. Gracie ti lọ ni? Mr. Bẹ́ẹ̀ network wọn ló ń fail. Mr. Gracie wọ́n ń kí yín o. Ẹ máa ń lè máa sọ̀rọ̀ yín lọ. Ìdọ̀dọ̀ ní Èmi ò kí wọn, ẹ má sọ pé wọ́n ń kí yín o, Mr. Ìkọ́ tí mo bá sọ ní kẹ́ ẹ sọ. Mr. Gracie wọ́n fẹ́ engage pẹ̀lú. Pọ́ìntì kan ni mo fẹ́ sọ. Ṣé ẹni tó ń sọ̀rọ̀ yìí kò sẹ́ni tó mẹ́ńtọ́ sọ̀rọ̀ mọ́ mi yé ti mọ́ mi dáadáa. Tóyìn pépéré pè mọ́ mi dáadáa. Ṣé ẹni Mr. Gracie ẹ jẹ́ ká kọ́là kó lẹ́kọ̀ọ́. Wọ́n lè sọ with 99% pé ẹ mọ̀ pé Sanshitu ti gbà bọ̀dé.
òní ti pé ẹ máa ẹni ẹ̀ṣẹ̀ dé ni bọ̀ ìkọ́kọ́ tó wá dùn mí jù ní wípé tí a lọ́rọ̀ pé ó ṣe eré lè ṣe lè mo ti gbọ́ ti pẹ́ bọ̀ mo wò pé ṣé lóòótọ́ ni ṣé rọ̀ ni mo kọ́kọ́ ní ọkọ̀ mọ̀ pé sometimes ẹ bá fẹ́ sọ̀rọ̀ àwọn kan wà tó jẹ́ pé wọn ò ní jẹ́ kẹ́ sọ̀rọ̀ wọ́n máa sọ fún yín pé àwọn ò trust ara wọn kiri kankan àwọn ò trust anybody débi pẹ́ níyì gan ìgbà tí vdf tó bá wà dá sọ̀rọ̀ yìí ó ti fẹ́ ká má trust vdf nìkan màá wá jókòó máa rò ìgbà mi gan máa tó pé sísá Tóyìn vdm ṣiṣẹ́ ó ń ṣe tán ẹ jẹ́ kí ọba lọ́ba vdm in fact ẹ wò jẹ́ ká lo lọ́ọ̀yà vdm pọ̀ ẹ má jẹ́ ká lo Adéyanjú ti gbà bọ̀dé APC ló ń ṣiṣẹ́ fún sìn púpọ̀ ẹni tó wà nínú gúúpù wa fẹ́ òsìká bá ti sọ̀rọ̀ a máa sọ wípé ẹni báyìí ò dá ìgbà ogun la fẹ́ débi tá à ń lọ fún àbá lo vdm pẹ̀lú ọ̀sán wa ìkọ́kọ́ níbi tó fẹ́ sọ wípé kíkọ́kọ́ ló yẹ kẹ́ mọ̀ wọ́n gun ọ lára ó fẹ́ tó àwọn tó jẹ́ pé òsìrí tó bá ti lè fetí gbọ́ bàbá Mohbad báyìí àti bí èpè a máa sáré lé bẹ́ẹ̀ ni ẹni ògùdọ̀ gbọ́ bàbá Mohbad ti pé mo wá rí pé gbogbo ẹ̀yin tẹ́ súnmọ́ bàbá Mohbad gan ó lè jẹ́ kó máa gbé bàbá yẹn ti pé kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ tẹ́ bá ti mọ̀ pé Nàìjíríà lẹ́yìn wà tẹ́ bá tẹ̀ sí bí gbogbo kan ṣe ń lọ tẹ́ bá ti mọ̀ pé wọn lè fún Mohbad lè jọ sí ẹ sọ̀rọ̀ kí ẹnìkú dẹ̀ máa lọ òkìtì kan tó le tẹ́ bá ti mọ̀ pé ti àṣẹ ti ìlíàmù ni ẹ sọ̀rọ̀ kí ẹnìkú máa lọ àkúrírà rí ìfẹ́ bàbá Mohbad ní ogun wá wò lọ sọ́kò òkè jẹ́ kájọ ẹ̀wọ̀n kó bá fọwọ́ lágbá bàbá ẹ̀ lójú wọ́n sì náà àwọn ọmọ wọn máa dúró àwọn máa sọ fún wọn pé ká gbé DNA fún mi wá tá a bá gbé DNA fún mi wá tó bá bàjẹ́ àwọn ẹ̀ṣẹ̀ bá sọ̀rọ̀ ṣàbí àwọn olúwa ẹni yẹn nípa gùrẹ́sì ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ sọ pé ẹ̀ gbọ́ wọ́n sì kọ́ lẹ́yìn náà gbọ́ náà fẹ́ fi pamọ́ fún wa ẹ máa sọ wá níta pé a justice ó ti 25% ó ti ṣe gbá ìtura sí ẹ̀ kò dáa wọ́n lè sọ fún yín ayé ọmọ tó bá para ayé ẹ̀ máa bàjẹ́ ni bí mo ṣe parí tọ́ba ẹni wọ́n apply for nursing course mo fail ẹ̀ mẹ́ ṣé bí UK ni mo ti lọ college UK ni mo ti ní òní mo ti lọ sí university ṣé yẹ kí n lè fail course nursing ṣé yẹ kí n lè fail gbogbo àti ẹ bá lọ ṣe ń sáré lọ sí ẹ máa gbé yẹ pọ̀ ní pé sẹ́ni ọ̀rọ̀ Mohbad ni àwọn kan máa bí Mohbad dà ìfẹ́ la ní sí Mohbad kò yẹ kó máa rí bẹ́ẹ̀ àwa wá ń jà nǹkan kó lè sọ́kọ̀ wùtà wa láì pé nígbà tí ìjọ tẹ́lẹ̀ mi gbọ́ba ṣe èèyàn gan yóò kó ṣé kí fẹ́mi lówó kó bá mi ba yé ẹ̀jẹ̀ nìkan ní bó ṣe é bú bàbá Mohbad kí ló ṣẹlẹ̀ ó sì lẹ́yìn tó wà lọ́dọ̀ Obaaro is it not on Saturday eba tẹ́ni yẹn gbéra wa ṣé pé ibi ká má jù lọ́dọ̀ kejì lọ lóṣù kó dàpọ̀ pé bàbá Mohbad ó ti gbà bọ̀dẹ̀. ẹni ẹgbẹ́ máa káwọn ìṣẹ̀ṣọ̀ nínú àṣẹ wọn wà kọ́ bẹ́ẹ̀ ṣẹ̀ṣọ̀. ọkọ tẹ́kọ̀tà bá fẹ́ fetí gbọ́ bàbá Mohbad sáwọn ènìyàn tí wọ́n wá gbé ọ̀rọ̀ lára wa pé èmi mọ̀ pé Tanshi ti gbà bọ̀dẹ̀ ti pẹ́ bọ́lá akọ́jọ́ tí bàbá Mohbad wá sọ́dọ̀ Obaaro pé kọ́ Obaaro má bá wọn bú sáà ibẹ̀ ni mo ti sọwọ́lẹ̀ pé tí má fẹ́ rìfẹ́sì bàbá jẹ́ kí bá rìfẹ́sì sáà nìkan ìkọ́ tèmi ṣe nìyẹn nígbà yẹn bọ́mísà gùrẹ́sì èmi máa sòótọ́ fún yín o ó lè fẹ́ iná kò dáa o ẹsẹ̀ wá o kí bàbá sọ tó bá ti sẹ́ẹ̀tù tó bá sọ fáwọn fẹ́ gbọ́ máa lè nìkan jẹ́ ká mọ̀ torí pé mo lè sọ fún pé 99% mọ̀ pé Mohbad ẹ̀yin náà dẹ̀ mọ̀ fún ara yín gùrẹ́sì ẹ má jẹ́ ká máa kúkú kùtù ẹ̀yin gangan mọ̀ fún ara yín pé Mohbad kan ló di Liam ẹ̀yin gangan mo tuntun sọ gùrẹ́sì ẹ̀yin gangan mọ̀ fún ara yín nínú ara yín pé Mohbad kan ló di gùrẹ́sì ẹ̀yin náà dẹ̀ mọ̀ fún ara yín pé Wùmí ló pa Mohbad gan gùrẹ́sì kan tẹ̀ tó gbogbo yín kò dáa iṣẹ́ bí tábà ti mọ̀ pé ìjọba olè fún wa níjọ́sí fún gbogbo Lagos State tó ti gbàgbọ́dẹ̀ rí ọ̀rọ̀ Mohbad bàbá ẹ wọnú ibẹ̀ yẹn lọ ẹ lọ ṣàdúrà fún Mohbad ó ti tán yàrá mọ̀ nǹkan tó bá ṣẹlẹ̀ lẹ́yìn. ẹ ṣe làwù ṣe rí mo appreciate ọ̀rọ̀ tẹ́ sọ and then ọ̀rọ̀ tẹ́ sọ ẹ sọ̀rọ̀ bí abiyamọ tó ní ìtara pé. ẹnìkan sọ pé you call Bukky illiterate Mr. Grace ṣe ló tọ̀ ní. ẹ lọ́gbọ́n àlọ́dẹ̀ làwọn èèyàn ní. níbo lẹ ti sọ̀rọ̀ mi ní lọ́kọ̀ pẹ̀lú àwọn níbo lẹ ti sọ̀rọ̀ ọ̀dọ́ ta lẹ ti sọ̀rọ̀ platform ta ni. hello ṣé kì í ṣe ọ̀dọ̀ àmọ̀rí àbí ọ̀dọ̀ tani náà àwọ̀dọ̀ ìdá ọ̀dọ̀
I'll figure it out. Another thing, Mr. Gracie. Hold on. Okay. Màá lọ wá, ẹ má worry, màá lọ wá. Ọ̀dọ̀ àpapọ̀. Ọ̀dọ̀ àmọ̀rí ọ̀dọ̀ àpapọ̀. Màá ló máa jẹ́ torí mo wà lọ́dọ̀ àmọ̀rí tí wà pé ní ọ̀rọ̀ tá a ti sọ yìí ti kọjá àjẹrin o. Okay, mo rò pé nìyí, ẹ má worry. No. Now, Mr. Gracie, before Keke to proceed, I want to say something because mo fẹ́ kẹ́ fẹ́ explanation ẹ̀sìn kò tẹ́ fẹ́ sọ. Torí pé gbogbo wa la wà bí by this time 400 and something àkípọ̀ tó yìí ní time yẹn má jẹ́ ká parọ́. But torí breaking news yìí is too much for people. Pé kọ́kọ́ digest ẹ̀ bẹ́ẹ̀ yẹn ọkọ̀ digress it. It's just way too much. Ẹ wọ Obaaro náà. By this time, orúkú báyìí náà. You can tell ojú wọn bó ṣe wú. And Obaaro even want to talk. À ń dé wọn mọ́lẹ̀ ní pé kọjọ kọ́ má tún pẹ́ pẹ́ ọ̀rọ̀. À ń dọba ẹni pé wọ́n mi rí. Mo fẹ́ bèrè kọ̀ọ̀kan lọ, iṣẹ́ ìlẹ̀ mú àyẹ̀wò lóòótọ́. Yes or no answer mo fẹ́ gbọ́. Ilẹ̀ introduce a yes or no. Tí ẹ bá tún wá sọ á fọ́lù ọ̀rọ̀ mi tí mo fẹ́ sọ lé. Bọ̀ tó bá pẹ́ nǹkan ìdẹ̀nà mute. Iṣẹ́ ìlẹ̀ gbé máa yẹn wá. Hello, mo rò pé mo ti ṣàlàyé ẹ̀ lẹ́ẹ̀kan. We suggested several lawyers lórí table. Later ni mo understand content, so I was doing something. Mo láti farabalẹ̀ fún ìgbọ́ later nǹkan tẹ́ sọ. Yes or no answer ni. Well, it was a collective effort. Ma surrender because that didn't really answer my question. So, it's not yes, it's not no. Exactly, so you can proceed. So, Sister Lawu, ẹ ṣe gan pẹ̀lú ìgbọ̀tẹ̀sọ and then ó jẹ́ kí ara èmi náà kó tún gbùrù aṣọ because àwọn ní ká wò lóòótọ́ because kíní kan ni wọ́n ń ṣe I am a dynamic person tó wọ́n ń ṣe àmì sí position kálukú nítorí ẹ̀ ni ìṣe ń bínú síyàn tó wá ń bínú nítorí pé nǹkan tó fi ń bínú yẹn ló ṣe yé sí ló ṣe fi ń bínú I put myself in that shoe kò ní jẹ́ pé iná bínú á jẹ́ kí n lè now putting myself in the shoe á dùn mí bó ṣe ń dùn mí lọ because one expectation 2 hope and then 3 is the result. So how do you work in it? If those things are not according, what you hear tí ò rí bẹ́ẹ̀, ó máa dùn wọ́n. Mo rí wọ́n ṣe kù ní. But I can tell you pé Jerry ọgbọ́n òun lèèyàn fi ń yọ sẹ́nu ẹ̀ nítorí pé wọ́n ní díẹ̀díẹ̀ la máa ń yọ sẹ́nu ẹ̀ ọgbọ́n dẹ̀ la fi ń yọ ẹsẹ̀ nínú ẹ̀gún. To the level and to the best of my understanding and to what I can say, bàbá ò gba anybody ní àdéhùn kankan tó yàtọ̀ sí nǹkan tí à ń jagun. Is manner or is street of fight ó lè má lè sáré tó báwa ṣe fẹ́ àbí báwa ṣe ń sáré but I can tell you Baba as a person has never compromised on anything and he has never changed his request or his questions that ewa mo fẹ́ mọ̀ àwọn question méjì kí ló pa ọmọ mi and then ṣé ọmọ yìí ṣé ọmọ mi ni. Baba has never changed. Ṣẹ́rí ẹ jẹ́ kí ó yẹ kí ó tó kékeré mi náà kí n bara jẹ́ kí n bínú ẹjọ́ nítorí Ọlọ́run ó tún wá ń ro nǹkan kan mọ́ bàbá yẹn pé almost 2 years tó ń jàjà pé ọmọ òun kìíní kan. Ṣẹ́rí in recent time we went to see Ngwad a ti lọ dáadáa àwọn à ń lọ ànídàá tí wàá pariwo fẹ̀túngbà tá a lọ ṣe rí ẹ jẹ́ ká kí bàbá káyìn o
Ọlọ́run ẹ jẹ́ ká kíkà yín o ọba lè ní mistake ó lè ní àwọn errors ó lè ní àwọn nǹkan tó ẹjọ́ nítorí Ọlọ́run ọdún almost 2 years down the drain ọmọ yẹn wà ní tó wà o. Mr. Gresti, let me tell you this. No, taking people for granted is not a mistake. Let me tell you, it's just the truth. Taking people effort for granted, we cannot call that a mistake. That wasn't a mistake. Ìkíní pẹ̀bẹ̀, èkejì pẹ̀bẹ̀, ẹ̀gbọ́n kan tó sọ ni, only once beaten twice shy. Shey you dey whine me ni. It doesn't work that way. This time around, no, Mumbosa, any sùúrù. Effort tí wọ́n take for granted, try láti state it so that a lè wọn nǹkan táwọn àṣọ. Ẹ̀yin ò rí ìṣẹ̀lẹ̀ lọ́sán ní ṣe máa pinpoint ẹ̀rí àbí mo ṣe máa pinpoint ó kẹ́ sọ pé ẹyọ kan tí sàn tẹ̀gbé wa tó ṣe ẹ sọ fún wa nǹkan ẹyọ kan péré ni ẹ sọ. Kò ṣiṣẹ́ àṣeyanjú. Ẹ sọ. Ọlọ́run arẹ́jọ́ dá fún gbogbo. Ẹ̀rí lọ́yà kò ń ṣe sàn náà ẹ bóyá máa ń gbọ́ wájú bóyá máa ń gbẹ̀yìn ó máa gbọ́ wájú máa gbẹ̀yìn bọ́sán ti tiwa ó máa tutù ní àfi bí omi inú àmù àbí torí èèyàn kò fẹsẹ̀ ọkọ̀ láti jọjọ èèyàn ní observation èèyàn náà àbá ó dáná wọ́n sọ̀rọ̀ wọ́n ní bàbá yẹn sọ pé sáàni yẹn ẹ̀sọ́ tí bàbá ṣe dáadáa tí bàbá ṣe dáadáa ló bá yín sọ ìrẹsì ẹ̀sùn bàbá lẹ́jọ́ àríjọ́ sísun bẹ́ẹ̀ máa fẹ́ rí màá fi kọ̀ọ̀kan púpọ̀ lórí ìjọkù. kọ́rí tàtà dé ayé sẹ́ńtímẹ́ǹtì ò ní dáa ní kòrí tàtà dé yìí ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa ó tọ̀rọ̀ ní ìdókòwò máa sọ̀rọ̀ mọ́ Mr. Gresti ẹ̀ ní sùúrù ẹ̀jọ̀ ẹ kò jẹ́ kí n sọ̀rọ̀ tọ́rọ̀ bá ń gbéyàn ní tẹ̀ bá jẹ́ kéèyàn sọ kò dáa ẹ wọ́n máa gáàgì ẹni ọ máa gáàgì ẹ má sọ̀rọ̀ ìdí ìgbà òtúmọ̀sùn dé. yóò mo ń gbọ́ ẹ̀ lóòótọ́ ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín èyí kíní yẹn ti bà wá Yorùbá jẹ́ ju kan tó bà Nàìjíríà jẹ́ débi tó dé náà nìyẹn tó yẹ pé ẹ wo ẹ jẹ́ kí wọ́n ní ni mo bá àwọn Yorùbá ṣe pa òwe yìí pé àti bí kékeré kan nìyẹn ti máa ń ṣe kíní kan because tó bá ti ṣe kíní kan tán kò ní ṣe tákù mọ́ it's true tí èèyàn bá bí ayé tèmi ṣe rí nìyẹn o mi kì í fojú overlook kan ọmọ mi ní family wa mi kì í sweep under the carpet tí má ti ní nǹkan máa ètè tákù ẹ ní so dàbí kan tó bá ti lọ di ọ̀gá mọ́yàn lọ́wọ́ báyẹn ó ti di nǹkan mí nìyẹn òun ni kò sí ọ̀gá mú ń gbọ́ submission mọ̀ mi yé ti kàn tó ní pé kò sí ọ̀gá ń jí fún ẹ kò sí ọ̀gá for real kò sí ọ̀gá ń bí kankan òun ni mò ń tẹ̀ láti sọ lẹ́ẹ̀kan bí tẹ́ bá ti ń praise èèyàn jù ẹni àrò pé òun ti jẹ́ nǹkan kan kò sí ọ̀gá ń bí kankan mẹ́ we are all equal kò sí ọ̀gá ń bí kankan torí Ọlọ́run èèyàn lè máa waste time báyìí náà èèyàn lè máa waste time báyìí ó máa dé last minute lókojú ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ máa yọ èèyàn kan gba fáìlì ó ju fáìlì síbì kan ṣọ́rọ̀ nìyẹn èèyàn ló kùnà wọ́n gba fáìlì wọ́n ju síbì kan máa yẹ gọṣẹ́ rò pé kí wọ́n arrest ẹ̀yìn gọṣẹ́ ìmọ̀ pé kí wọ́n arrest wo èèyàn bẹ́ẹ̀ ó gba fáìlì ó gbé ju síbì kan wúrà dáradára wo nìyẹn wọ́n ń gbowó ṣọ́ọ̀ṣì ṣépè fonítọ̀ ń ṣe èrè ń gbowó public ẹrù pọ̀ àwọn public tó ń dáwọ́ ẹrù pọ̀ stupid ni ẹ̀yin tẹ́tẹ́ ẹ má bínú o àwọn tó tẹ àwọn mítọ́ wa Naija máa ń take èèyàn for granted ṣá tó máa gbéṣẹ́ fún yín tẹ̀ ń ṣe ó wá gbé kínní ó ti compromise ó wá gbé fáìlì wo ó gbé jù síbì kan aṣá ń wò náà nǹkan tó yẹ kọ́ ṣe wọn ò ṣe náà fún forensic wà ń bẹ̀ they didn't do anything ẹ bá jẹ̀dí pé ká má sọ̀rọ̀ ẹ má sọ̀rọ̀ ẹ gbéga o ẹ dákẹ́ o ẹ má sọ̀rọ̀ wá ìjọ la fẹ́ ṣe yẹn dà ìjọ ògùn la fẹ́ ṣe yẹn dà tábà fọgán tún pinlẹ̀ wèrè ìjọ ògùn ló fẹ́ tó já ọjà ẹ jẹ́ ká má sọ tọ̀rọ̀ níbi tó bá yẹ ká sọ́mẹ̀ àwọn àgbàlagbà máa ń ẹ má sọ̀rọ̀ èèyàn akọ̀dà kéèyàn máa wò kẹ́ máa tì wá lọ bí goat it's not fair ẹ̀yin náà máa dé ń sẹ́ni ká pretend bí pé nǹkan kò ṣẹlẹ̀ ṣé ìdè wá ní i. kí ni kò ṣàjọ ẹni mi bẹ́ẹ̀ kọ́ sọ̀rọ̀ ọ̀gbẹ́ ẹ má sọ̀rọ̀ lọ ẹ sọ̀rọ̀ mọ̀ ẹ sọ̀rọ̀ lẹ́nu. dájú pé sí ẹ dákun láti ọjọ́ tá a ti ṣe wàhálà ìbọ̀sà ẹ̀yin ẹ lẹ́ẹ̀ fura sí nǹkan kan tí ẹ bá ṣe pé àwọn tí ó bínú fàájà wọ́n bínú tú gbogbo ohun tí ń bẹ nínú kọ́nà jáde ẹ̀yin ò rápẹrẹ kankan ẹ̀yin dẹ̀ lápè láládùúgbò tì ebi torí ń tó fi yẹ̀yìn ti bàbá ọlọ́ba ni pé kẹ́yìn lè sáré rí imí lẹ́sẹ̀ wọn kẹ́ ẹ mọ̀ pé lẹ́rẹ̀ kẹ́ ẹ lè rí i pé lọ́ọ̀yà yìí lọ́ọ̀yà bọ́ngà ni kì í ṣe lọ́ọ̀yà tó mú nǹkan kan dání
lọ́ọ̀yà àjọpín lásán ni lọ́ọ̀yà eléyìí ẹ̀yin náà máa ní àwọn tẹjọ́ ń sọ̀rọ̀ nú àwọn àgbàlagbà nú àwọn obìnrin ọkùnrin tẹ máa tẹ̀lé tí pé tí ń ṣẹlẹ̀ òye mi ẹbí bàbá ẹ mọ̀ lẹ́mi ni mo sọ ọ́ ẹ bá mi bí tí ń ṣẹlẹ̀ mi ò rí iṣẹ́ kankan o láti jọ́ta tí ń lọ tí ẹ bá ṣe pé èèyàn bá ní tó ń gbà yín bá ń gbà kan bẹ̀ èèyàn ò gbọ́dọ̀ mọ́ sọ̀rọ̀ Obaaro èèyàn ò gbọ́dọ̀ rí tí ò dáa kó máa bò ó èèyàn ò lè dúró sí orí pé àwọn kan làágùn wọn ń pariwo káwọn kan bẹ́ẹ̀ bì kan kán wá rí tí ń bá lọ láàrin ijọ́ kan ní tí ń bá rí ni màá wí ohun tí ń bá rí eléyìí ẹsẹsẹ anybody ló mọ̀ sùúrù la fi délẹ̀ yìí pé ó di dandan àwọn tó súnmọ́ bàbá àti bàbá wọ́n ti gbọ́dọ̀ jọ lè rí tí ò tẹ́ wọn lọ́rùn kán dẹ̀ lè wí síta fáwọn ẹ̀kọ́ èyí tẹ́mi rí yìí ò yé mi o táwọn èèyàn bá wá fàyín lọ́wọ́ táwọn èèyàn ò dá yín dá ẹ ṣe wá mọ̀ lè sọ nǹkan kan lórí rẹ̀ kí ni yìí ó ń pẹ́lú òǹdọ̀sẹ̀ àbí ṣé dáàdi bùrẹ́sì náà fẹ́ kí dáàdi Mohbad kí n tá àfẹ́sẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ sí wọn ni ẹbí wípé kí ni ó ṣẹlẹ̀ sí wọn èyí lè mọ́ tí gbọ́ tẹ́lẹ̀ ó fi hàn wípé tó bá di pé lọ ṣe DNA rọ́ bí kíní tẹ́ ẹ ṣe ń jò ní kí lẹ ṣe fún Mohbad títí kù sí ẹ bá ń dáàbò ẹ̀ kí lẹ ṣe fún Mohbad autopsy jò ní tẹ́ ẹ ṣe kò mú nǹkan kan wá ṣé tí ẹ gbàgbé pé káwọn ìyáàmù iná ò bá mú yẹ́sì ṣé ẹ mọ̀ pé wọ́n máa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gbogbo ọ̀rọ̀ ègẹ́sì tí bàbá ti sọ nípa Wùmí pé àwọn máa sọ ní ọ̀pọ̀ ọmọ àwọn tí a bá ti yanjú tí Mohbad ti gbalẹ̀ bá tí ìyáàmù ti gbalẹ̀ bàbá rẹ̀ lọ tí wọn bá wà lè rí kinní fún ọmọ yìí ṣé ẹ fẹ́ kí Wùmí pé bàbá lẹ́jọ́ ni pé tó ọmọ tó ní èsè ọmọ àlè ọmọ ọkọ lọmọ òun o gbogbo tó ti sọ ń po òun cháàjì ẹ níwèé kóòtù lásán sì kọ́ wọ́n gbé bàbá yẹn lọ bí tá a fẹ́ kí wọ́n láǹfààní pẹ̀lú yín dúró tì wọ́n kí láǹfààní pé bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ ń ta bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀ ṣiṣẹ́ nínú ilé ẹni tá a bá nà lára máa ń ta náà kí ni wàhálà rú àwa tẹ́ ń wò yìí abẹ́rù pa ń gbowó lọ́wọ́ ẹnìkan ń gba sálárì ìlú ẹnìkan ni ìfẹ́ ni mo bùn ọ́ ní dátà èlò kìí ṣe pé bóyá bí ń pa nìkan o àwọn èso níjẹkújẹ o àwa bímọ àwa ara ọjọ́ ọ̀làálẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad ni àwa ara ọjọ́ ọ̀làálẹ̀ fáwọn ọmọ wa pé àfẹ́rù èyí mọ́ kọ́ra àwọn ọmọ táwa bí ti dàgbà kí ni gbogbo rádaràdà òsì yìí àtọ́ bá yẹ ẹ̀yin nìkan gan lọ́ọ̀dì kan láàrin ọdún kan lẹ́yìn bá rán ọmọ náà tọ́mọ bá lọ ṣiṣẹ́ lọ́dún méjì tó bá sọ pé òun ò mú nǹkan kan mọ́mí òun ò gba nǹkan kan kí ló bí tó bí ọ sọ láàrin ọdún mélòó ẹ gba yẹ́ẹ̀sì ẹ ṣe nǹkan kan ẹ tí ì ṣe nǹkan kan kankan ṣàdúrà lórí rẹ̀ thank you ẹ tó rán lóògùn ọmọ ẹbí ní ìsìnkílẹ̀ wá fẹ́ máa wí talẹ̀ tó fẹ́ máa fún sùúrù lọ ṣeéṣeéṣe oníyà Richgrace ṣiṣẹ́ ní tí wọ́n bá gbowó wá òun máa gbowó bóyá yìí gan ti gbowó kọ̀ sẹ́ni ọmọ kí ni gbogbo pàǹtẹ yìí àti sùúrù tani kó máa dákẹ́ àìfi ẹnu dákẹ́ àìwọ́sùn dáràn. ìyá ọ̀yọ́ ẹ ṣe Mr. Brother, can I ask you a question? Hold on, before you ask, let me respond to these ones on ground. Very, mo appreciate, mo like kí àwọn èèyàn máa báyọ̀, but ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ìwà wíwá kó máa mú ìfẹ́ dání. Ṣẹ́rí, kíní kan ló dùn wọ́n nínú, kíní kan ló dẹ̀ fi ní lọ́kàn balẹ̀. Lórí show VJ, nígbà tí VJ pè mí, I was the person that told him pé báyìí ni and ní ìdàtí gbọ́ta láti wá sọ nǹkan ṣẹ́rí kò sí ẹ̀ ṣe lè complain tó kò sí ẹ̀ ṣe lè jà tó ẹ wá ṣètò nǹkan tí mo ti ṣe but mi ò ní ẹgbà wá ta wá lánàá sọ pé báyìí ẹ lè ṣe ẹ kì í ṣe títí kan ojú ẹjọ́ torí Ọlọ́run I was the one tó wá ń tẹ̀lé tó wá ń lọ sọ́dọ̀ Sàṣìkì tẹ́lẹ̀ yóò lọ ẹ wá jẹ́ ká sọ fún ìṣẹ́rí kíní kan ni mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìyá Ọ̀yọ́ bẹ́ẹ̀ ṣe sọ èmi ò sí lọ́wọ́ ní ìsínú ẹni tó ń gba owó lọ́wọ́ èèyàn láti gba justice kankan jẹ
lọ́ọ̀yà kọ̀ọ̀kan bá a ṣe jókòó tá a ṣe sọ̀rọ̀ mi ò gba £1 àfi kí owó mi ti wọ́ sí wọn lọ́wọ́. Mi ò ever gba anything lọ́wọ́ anybody láti ṣe anything pé justice yìí ọlọ́run ní jẹ́ not £1 for a lawyer pé kí n dákẹ́. I say the truth and I speak out my mind. Mi ò ní ìdájọ́ wá tán kíní sórí kíní kan wá sọ pé nǹkan báyìí. I don't castigate in public. I castigate to correct. And I will keep hammering on it up to date. Mo ṣe hammer ju ẹ̀sìn sọ̀rọ̀. Ìgbàgbọ́ tí ẹni ṣe ṣẹ́rí Obaaro kọ́ máa tàn ra wa mọ́ mi Richgrace lọ ó yẹ kó sì mọ̀ mọ́lé láàárọ̀ yìí. Ṣé ẹ jọ ṣẹ́rí ẹ jẹ́ kí n ẹ̀wọ̀n. Gbogbo yóò ṣe dáadáa lẹ́yìn bàbá ẹ ṣe dáadáa. Gbogbo náà sọ ilé ọ̀hún pípí pọ́ìntì ń jà rẹ̀. Kò sọ̀rọ̀ ìbáwí pẹ̀lú Fẹ́mọ́ lọ́wọ́ tó wà nílẹ̀ yìí. Ìgbọ̀dù kò ṣe é náà. Ìlànà tí máa kó wá sí ìrègùnlé wa lórí gbogbo alájọ ṣiṣẹ́. Bẹ́ẹ̀ni, gbogbo alájọ ṣiṣẹ́. Division of Labour ni. Ọ̀tàdé ń sọ ìlú àké. Division of Labour ni jàre. We understand. Look, here I am the one that is being thrown in the ring. Wọ́n ní láti sọ̀rọ̀ ara mi. I am not underestimating anybody's contribution. Man sọ kínní kan. Look, I bring myself to the gutter and I bring myself down. Ní ẹ̀kẹ́ tètè káàsì ẹ̀, ẹ máa dákẹ́ sí kí nǹkan bàjẹ́ kẹ́ tó sọ̀rọ̀. Òun náà ní ọjọ́ ìṣẹ̀lẹ̀ pé kí nǹkan bàjẹ́. Àwọn tó ń gbé àwọn ṣe pé pàkì pọ̀ lọ kólẹ̀. Ẹ̀jẹ̀ mẹ́fà wà fún mi. Àwọn tó ń gbé àwọn pé pàkì pọ̀ lọ kólẹ̀. Ọ̀kẹ́ olóyè àti ẹgbà fún Ṣáàmù náà. It's not working. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Bàbá yẹn sẹ́ǹdì voice note sí mi. Ọ̀pọ̀ ẹni sọ̀rọ̀ ìgbàgbọ́dẹ̀ tó wà wẹ̀rẹ̀ lẹ́lẹ̀. Olóòtú dáwọ́ lọ sí. Àti dáwọ́ fún. Ẹ máa wo fídíò tí máa drop ẹ máa kéde ẹ máa wọ ẹjẹ fi kúrò lórí láìsí. We drop fídíò bọ́. Títí kù ṣé sọ̀rọ̀ nísìn ṣẹ́rí ọ̀rọ̀ tí ṣáàǹtẹ̀ sọ ẹja sílẹ̀ dídọ̀ ni. Ó lè rí bẹ́ẹ̀ lójú yín but it's not so. It's not so. Ló fẹ́ máa múnú ní because ẹ consider àwọn èèyàn fún ọ̀rọ̀ tán mo understand patient ni mo dey appreciate God bless you for that but please ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà ìtí mistake tó bá ṣẹlẹ̀ ẹ jẹ́ ká accept pé èmi náà jẹ́ ṣe mistake ó yẹ kí ti tákù kìíní níbi bẹ́ẹ̀ mi ṣe máa ń fẹ́ kéèyàn ṣe nǹkan nìyẹn. Ọkẹ́ máa lẹ́yìn bàbá ni kọ́ máa tákù mistake kọ́ tún kí gbogbo wọn máa ṣe ẹ fi bàbá náà lọ gbogbo yẹn rìn lọ ẹ máa ṣẹlẹ̀ wá. Hello, Obaaro kò sẹ́ni tó kàn bàbá sẹ́yìn ṣógọ́. Gbogbo yóò lóòótọ́. Please. Ìwọ ni òun lóòótọ́. I do what I do with all sincerity and with all honesty. Wọ́n dáwọ́ ẹ̀ náà keep quiet. Wọ́n dáwọ́. Ṣé bí wọ́n kó làwọn ẹ̀ dà? Àjọ pàdé lẹ́fọ̀ IP ẹ máa wòran. Wo Bùrẹ́sì bàtẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹ sọ pé òdodo ni BJ sọ pé ẹ pé BJ pé Sanchicho ti compromise. Do you agree with that you call BJ? Ṣé nígbà tí BJ play mi dá ń sọ̀rọ̀? Yes. I said Sanchicho ti to me Sanchicho ti compromise. I said it. Yeah. So when you know Sanchicho to compromise, why do you want Sanchicho to continue with the DNA? You yourself said it to be a BJ that he has compromised. Why do you want him to continue with the DNA? Hello? No. Thank you for the question. And answer to last year, don't let us add emotion or opinion. One, I have always, in all sincerity, láti ọjọ́ yẹn, I've never written the name on my book. And that to work, I have been trying to let people realize that I am not. Cherry, the decision to either engage or disengage a lawyer is left not within my reach. I can advise, I can say it when Odumosu was not doing you very well. You castigate him and we support you with it.
But when it's Shanshitu that you brought, and you notice he has compromised. Okay, let's continue. But you said it just now that you were the one that knows who introduced Baba to Shanshitu. Baba did not know the person. You introduced that person to Baba. Okay, yeah. So indirectly or directly, you brought Shanshitu. Hold on. The person you introduced to Baba was the one that introduced. It was an assignment. Hello, hold on. Yes, listen. It was an assignment. But you delivered the assignment. Hold on. It's an engagement. It was an assignment given to me. Okay. But you delivered the assignment. You delivered the assignment given to you. Okay. You were given the assignment to go and bring a lawyer, which you brought Shanshitu. To go and bring a lawyer. You said it's an assignment. It's an engagement. Hello. I don't think this person is talking out of sincerity. What sincerity? You said you were the one that introduced someone. Can you hear yourself? Please. Ẹjọ́ torí Ọlọ́run àwọn tó lóye tó gbọ́rọ̀ ẹjọ́ bá mi sọ fún ẹni yìí nǹkan. ọ̀rọ̀ àwọn èèyàn ní kẹgbẹ́ àwọn gòkè. Okay. I agree with you, Lodi. Don't worry. But I'm trying to suspect who is behind. Sorry, I don't want to throw a shade to you because no. I'm trying to suspect who is behind that. But I agree with what you said. But you said it just now that you introduced ẹni tó mú yín lọ dọ̀ Shanshitu sí Baba. Hello. Do you want to listen for the last time and listen? I'm sorry to say, I am not collecting any salary from anybody for what I do. You always say you are not collecting salary. Nobody's collecting salary. Hello. I am talking about myself. Allow me to talk. Nobody's collecting salary. You cannot just insult me and I keep quiet. Can you listen and listen good? You always turn it to you've done this, you've done that. Hold on. Can you now? listen? You said Shanshitu has compromised. Why do you want him to continue with the DNA when you yourself know he has compromised? Hello. You done that. Hello. I just told you. Just told you alone. Will I be the one to fire Shanshitu? Or if you are in the position to disengage Shanshitu? So why are you not calling BJ a blogger that entertain? When you know you're not the one that will fire Shanshitu. You are trying to build. What you say with your mouth. I know what you are trying to do. You want to beat on words and try to throw it. You said it. Don't you think before you talk? You said it with your mouth here that it is an entertainer. And I'm asking you a question now. Why do you call her an entertainer when you know you're the one that told her? Hello. Barrister has compromised. Hello. Look at. Can you imagine what you are just displayed? Can you see yourself? Can you? Wait. But you said I called her an entertainer. Can you see yourself? Now you know BJ is an entertainer. Somebody like you called BJ. Somebody like you called BJ on BJ. Can you just see yourself? Níta àwọn méjèèjì ọ̀pẹ fún mi ní moderator bó tẹ̀ gé mi nìkan ẹ fún mi moderator. Can you just see yourself? Why do you always want to talk to this? Why do you want to talk to this? Okay. It was going on simply. Not to the other. You are not. I asked you a question. That's rough. Me better now. Mr. Grace, hold on. Okay, hold on. Mute. Kò ṣe wípé à ń bá ń jà ọba ẹ káàárọ̀ mú kí everybody. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀? Shock ló jẹ́ fún gbogbo everybody. Àfẹ́ anybody play sympathy kankan for now. Mr. Grace, ẹyọ kankan tí ẹ fọ mistake ẹ kan pé lè mi fẹ́ point fún yín tẹ́ ṣe mistake. Nígbà tẹ́ ti sọ fún BJ lẹ́yìn wípé ó dà pé máa ti compromise tó ti wọ̀n sí yín lọ́kàn. Ṣé rí gbogbo ìgbà tẹ́ bá wá jáde síta tẹ́ wà lórí panelist tó ń sọ̀rọ̀ lórí máì Mr. Grace ó yẹ kẹ́ máa mute. Your silence will speak for you pé tí Grace ò fi sọ̀rọ̀ yìí ó dá pé kankan ṣẹlẹ̀ kọ́ máa bèrè ẹjọ́ lọ́wọ́ yín látẹ̀yìndọ̀la ó yẹ kẹ́ máa sọ̀rọ̀
ṣe rí gbogbo nǹkan táwọn èèyàn fi ń bínú ni wípé torí pé ẹ̀yin náà ti ṣe dífẹ́ǹdì ẹ̀ bíi ìyá Richgrace. Ìyá ń sọ lẹ́yìn wípé ṣàǹtí ṣojú fáìlì bàbá sẹ́gbẹ́ kan ó jẹ́ ń bọ́ síta wàá ká vaasi kínní kan wàá ká vaasi gbá wàá ká vaasi àwò ẹjọ́ nítorí Ọlọ́run àwọn tó wà lábọ́ọ̀dù tí wọ́n ń dáwó wọn ń ṣèwèrè wọn kì í ṣèwèrè kò sẹ́ni tó mọ Mohbad rí everybody just want justice for this boy justice ló gbòyàn fẹ́ ẹ jẹ́ ká wá padà sẹ́yìn dé àní padà lórúkọ Jésù. Nǹkan tó ṣẹlẹ̀ tí Mohbad fúnra rẹ̀ ó fọwọ́ rẹ̀ náà fà bẹ́ẹ̀. Nǹkan tó tún ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí náà bàbá náà tún fẹ́ fi owó ara wọn náà fà náà ẹ bẹ̀rẹ̀ pé kí ni ìsìn. Ṣé rí nǹkan tí Ṣítù ṣe mi ní parọ́ fún yín Lizzy Anjorin tí píìkì pọ́ìntì yẹn jáde fún wa látijọ́ ẹ pé bàbá wọn ti ń ra ẹ̀wọ̀n lẹ̀ fún yín mọ̀ Ìyábọ̀ Òjó mọ̀ Ṣítù bàbá wọn ra ẹ̀wọ̀n lẹ̀ fún yín wọ́n jẹ́ ń ṣe débi pé wọ́n fẹ́ lé gbogbo olóore lára bàbá yìí wọ́n fẹ́ lé gbogbo aláàánú lára bàbá gbogbo wa là ń sọ́pọ̀tì ẹ̀ gbogbo wa là ń díje fún kẹrù bó ìsìlú òyìnbó ni London lèmi náà wà kéèyàn máa ṣiṣẹ́ for 6 months kẹrù ẹ ò bí àǹkọ kékeré ni Bíjé ń ṣe ni for 6 months ẹ wo nǹkan tí Bíjé sọ lálẹ́ àná lásán mi lè parọ́ fún yín night ni mo wà mo parọ́ mo kọlù ní pé ara mi ò yá mi nílé wà kí má bàa máa pariwo nulẹ̀ mo rìn jáde nulẹ̀ níbẹ̀ ṣe wò mí mi ìrorun sùn mọ́jú mo kàn wò pa kí ló ń ṣẹlẹ̀ kí ló dé ó tún tẹ̀sí mi ayé òkè yẹmí dúdú dé ìrẹ́ni tí wọ́n ti mo ní náà mo kọ̀ bẹ̀rẹ̀ sí ní gbọ̀n pé mo ní malaria ó yẹ kí n resume iṣẹ́ lánàá mi ì lè lọ síbi iṣẹ́ so Mr. Blessing ẹ má sọ wípé ká sọ̀rọ̀ with kindness or with pityness or anything a fẹ́ gbé gbogbo yẹn sẹ́gbẹ́ kan ẹ mọ̀ pé Bíjé dé sọ ṣó kan péré ni bàbá jẹ́ ṣé bàbá ṣe ń drive mọ́tò jáde tí Bíjé bá dákẹ́ tó bá jáde tán fún bàbá ẹ gbàgbé bó ṣe ń lọ Mr. Blessing bàbá gan ní ráyè fi ẹsẹ̀ tẹ́tọ́ tù ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà ṣé gbogbo easy ni kò easy à ń forí ṣe à ń fọrùn ṣe fún bàbá yìí à ń forí ṣe à ń fọrùn ṣe gbogbo everybody come together àwọn sẹ́tì mi làbúrò gbogbo wọn mi yé tí sẹ́wọ̀n gbogbo àwọn ìyá yìí wọ́n máa forí já kí ló dé wọ́n dẹ̀ máa bá bàbá sọ̀rọ̀ wọ́n máa advice bàbá ẹ máa insist wípé Ṣàǹṣìtù náà lè fẹ́ bàbá ẹ jẹ́ kí n sọ̀rọ̀ fún yín láàárọ̀ yìí ṣé tó bá lé gbogbo olórí tán lẹ́yìn yín gẹ́gẹ́ bí Bíjé ṣe sọ tó wá ń sọ fún yín pé nígbà tó sọ fún lákọ̀ọ́kọ́ wípé kó gbà wípé tẹ́ bá ti gbowó royalty ọmọ yín wọ́n máa sanwó ẹ̀ fún kó gbà ó mẹ́sàn gbogbo public tó wà lọ́wọ́ inú kọ́kọ́ gbà yẹn ó ṣe wàá dé yín mọ́lẹ̀ wípé kẹ́ má wọ́ọ̀rì tẹ́ bá ti gba royalty ọmọ yín òun á gbà bàbá wọ́n ti finish ọ̀tá yín ẹ̀ tí ì mọ̀ yín bàbá ṣe rí bó ṣe ń lọ yìí tí ẹ bá para yín díẹ̀ ló máa rí àwọn kíní burúkú tẹ̀rí yẹn Ṣítù Ìyábọ̀ Òjó gbogbo wọn tí wọ́n kóra wọn jọ ẹ má rò bí Ìyábọ̀ Òjó ṣe wà bẹ́ẹ̀ yẹn wọ́n dákẹ́ fún yín o wọ́n ń strategize fún yín ṣé nígbà tó wọ́n máa jáde sí yín báyìí àti pé lórúkọ Jésù gan Ọlọ́run jẹ́ kó wúwo fọ́ta yín bàbá gbogbo wa jẹ́ ń jáde lóru ìgbà míì máa jáde sí TikTok lágbo kan òwe tí mo wà ń bíṣẹ́ tí mo fi ẹ́ ti ṣe tí àwọn èèyàn ń sùn nítorí ọ̀rọ̀ Mohbad kí ló dé Mr. Blessing ṣé bàbá fẹ́ pa wá ni ṣáà mú Mohbad rí ni ṣáà fámìlì mọ̀ wọn ni ẹ mọ̀ pé bíìlì àwọn táwọn lóyìnbó sọ every month every oṣù là ń san bíìlì mi lọ bíṣẹ́ lẹ́yìn ẹ mọ̀ pé owó tí mi lọ lẹ́yìn wọn ò lè san fún mi mi ìṣiṣẹ́ mi ìgbowó ni ìlú òyìnbó ó ṣiṣẹ́ ògbówó ni kéèyàn wá wà lé kó má ṣiṣẹ́ for 6 months Bukky Jesse kó má ṣiṣẹ́ for 6 months mọṣẹ́ tó ń ṣiṣẹ́ mọye tó ń gbàṣà kó calculate owó tó lose for 6 months kí là ń sọ yìí bàbá náà tó wá yín sí àwọn ajáde kẹtẹ máa fi ọgbọ́n ṣe nǹkan gbà mí wá jáde kò sẹ́ni tó lè sọ fún yín kẹ́ fi Ṣítù lẹ̀ nǹkan tó ń ṣe ó tẹ́ yín lọ́rùn no problem bàbá ẹ jẹ́ kó ràn yín dẹ́wọ̀n ẹ jẹ́ kí Ṣítù ràn yín dẹ́wọ̀n ìgbà yẹn
Ọlọ́run ò kì í sọ̀kalẹ̀ wá ràn yàn lọ́wọ́ o àwọn èèyàn ló máa ń lò fún yàn ṣùgbọ́n àwọn èèyàn tọ́lọ́ ń lò fún yóò dàbí pé wọ́n fẹ́ tì yín pé kẹ́ lé gbogbo wọn dànù níbo olórí burúkú ṣìtú wá ń gbà tẹ̀ fẹsẹ̀ rìn kiri tí public tí woman tó wà lamẹ́ríkà tó ra mọ́tò fún yín kò ṣe pé àwọn èèyàn sì rògùn fún yín wọn sì règùn fún yín bó tó yẹ kẹ́yìn náà máa jókòó gẹ́gẹ́ bí àgbàlagbà bàbá yẹn lè bí mi lọ́mọ o àbúrò ni mo máa jẹ́ fún yín gbogbo wa jẹ́ wọ́n jẹ́ everybody àwọn ìyá ẹ̀ jẹ́ ń sáré kiri wọ́n ṣe pa wọ́n ṣàwò ṣe bọ́ bá ní kò sùn kò wò ṣó tọmọ yín ni tí gbogbo wa tọmọ yín ni ẹ jẹ́ fi wá lọ́kàn balẹ̀ tẹ́ bá jẹ́ mọ̀ pé ti agree wípé kó lórí burúkú ọmọ tó jáde sí gbogbo àgbáyé lórí fóònù tó pèyìn tó ní bàbá ẹ máa ṣọ́kù ni tí ìyàwó bá kú ẹ máa ṣọ́kù ni olórí burúkú nígbà tẹ́ wá gba sáàni tẹ́ ń pọ́nlé nìsín kò rí kankan ṣe sí Wùnmí tún wá gbé yín lọ court for defamation ẹjọ́ nígbà tó ń pè yín báyẹn yìí ò kì í ṣe defamation defamation nìyẹn kò rí kankan ṣe sí yẹn gbogbo ọ̀rọ̀ tí VDM sọ Ṣítù ò rí kankan ṣe sí yẹn ṣàròbẹ́ Ṣítù máa support VDM Ṣítù is working for Ìyábọ̀ Òjó he is working for Dorcas Adéyínká ní wúlì sí bíbá ẹgbà gbogbo ṣe ń lọ ó gba gbogbo wọn tó wà lẹ́kọ̀ọ́ ó ṣe wá. pé ìgbà tí bàbá lọ sọ́dọ̀ kílọ̀ orúkọ ẹ̀ tó lọ sọ́dọ̀ very dark man pé ó ń sọ pé táwọn bá sọ fún Ṣítù kò ní jẹ́ káwọn lọ páwọn sọ fún làwọn fi lọ lẹ́yìn. ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní ọba. Imagine that. ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní irọ́ ó jọ̀lẹ̀ wọn ni. ṣe rí nǹkan tí VDM ń sọ yẹn. kẹlómi náà lè gòkè ẹ máa ṣe ní. nǹkan tí VDM ń sọ. nǹkan tí VDM ń sọ. nǹkan tí VDM ń sọ. Ṣítù ò ní ṣiṣẹ́ lé lórí kò ní ṣe náà dà wọ́n sọ fún ẹ pé fún forensic wọ́n lọ́lọ́pàá òkè ọlọ́pàá ò dẹ̀ ṣe nǹkan kan kí la gba sáànì fún tó lè approach court kó approach court with your letter and everything láti obtain fún forensic fún bàbá yìí o sọ nǹkan kan lé lórí tó bá sọ ilé fún ẹ o sọ nǹkan kan lé lórí but tó bá fẹ́ kọ nǹkan kan wọ́n ní wàá máa demand fún mílíọ̀n bàbá Ṣítù ẹ lè wà ní ẹgbẹ́ ògbóni ẹ lè ní agbára tó Ọlọ́run gbogbo yín ò ní agbára tó Ọlọ́run bàbá gbogbo ẹ̀yin tẹ́ bá dìtẹ̀ lórí ọ̀rọ̀ bàbá Mohbad gbogbo ẹ̀yin tó torí pé bàbá yẹn wà vulnerable tẹ́ dìde ogun tì gbogbo yín pátápátá lè máa fi àkọ́bí ọmọ yín dì gbogbo yín pátápátá lè máa fi àbígbẹ̀ yín tẹ̀lé kí ló dé bàbá àwọn òbínú sí yín tẹ́ bá ti àbí tẹ́ ti ṣe round table olórí burúkú lọ́ọ̀yà tẹ́ gbà kílẹ̀ ń sanwó funfun tó ní kẹlẹ́ máa bá ya Mohbad àti King White àti àdúrà sọ̀rọ̀ is an insult to you bàbá ẹ lajú yín bàbá ẹ má jẹ́ kó wọ́n yín lẹ́wọ̀n ẹ ní sí níta nígbà tí ìròyìn àti ọmọ yín bá dé bàbá ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kó wọ́n yín lẹ́wọ̀n ẹ jọ̀ọ́ torí Ọlọ́run kò sẹ́ni tó hate Ṣítù kò sẹ́ni tó hate Richgrace kò sẹ́ni tó hate Mr. kò sẹ́ni tó hate anybody we are only giving our advice tí máa sọ fún yín láti lé mi bí tí mo ti rìn dé nísìn ẹ ní bílíìfù mo kàn sọ̀rọ̀ bí wèrè lójú títí mò ń rìn lọ kí ló dé bàbá ẹ má jẹ́ kó ọrùn yín lẹ́wọ̀n ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run bàbá ẹ jọ̀ọ́ ẹ dédé kí ní Mohbad náà dùn tó ti rí gbogbo èèyàn tó dìde fún un láti jà ẹ má tún jẹ́ kó ṣe kàfẹ́yìn náà ẹ jọ̀ọ́ bàbá ẹ jọ̀ọ́ ṣíṣe kù ẹ làbúbù tẹ̀sán yẹn ó ti fún mi ẹ lọ wo àwọn ọ̀rọ̀ tí bíbí fọlá lọ pẹ̀lú evidence bàbá. àlàbùbù mo wà lórí show yẹn títí mo jù àní mi torí show yẹn ó yẹ kí n lọ fi ṣe torí gbà tí mo gbọ́ pé búkì fẹ́ jáde. ní ìyẹn ló dé sẹ́ẹ̀. wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ẹjọ́ ẹran tí pàwọn kan ṣì fẹ́ lọ sùn ẹjọ́ nítorí Ọlọ́run thank you sister Emi God bless you ma ẹjọ́ máa ẹ ṣé gan ni mà mo lè drop pin sí bá tún gbé gòkè padà mà ẹ pẹ̀lẹ́ Ọlọ́run á fún gbogbo aláàbòyà Ọlọ́run á jẹ́ ká rí ìdájọ́ òdodo lórúkọ Jésù àmín ẹ ṣé gan Tayemi ẹ ṣé gan God bless you. Ojú I saw it briefly we kò náà fani àti reply but I saw it thank you all right ma.
títí kù sí mo ti sáré di mọdé tán ṣé mo lè lọ wẹ̀. mo ti rí ẹ lọ ṣe ẹni tí ìjọba fi ṣe mo ti rí. ìgbà Obaaro ti gbọ́ bàbá. ẹ jọ ẹ jẹ́ kí n sáré. Obaaro ẹ fún mi mọ tẹ́tọ̀ láàárọ̀ yìí fún 1 hour tó tó lọ wù. 1 hour. ẹ má làbúkú ẹ má blọọkì yẹn ẹjọ tó lọ. làbúkú ẹ blọọkì ó fẹ́ dìgbẹ́ lẹ́nu kan lọ. ẹ̀ẹ́dẹ̀ báyìí kó kọ́mẹ̀ bá kọ́mẹ̀ ẹ̀dẹ̀ mú ju ẹ má blọọkì ẹjọ. báyìí ni ìblọọkì yẹn èmi àníkàn bú wọn bá ṣe fẹ́ bú wọn sẹ́ni òbí jayé mọ́ èmi nìyẹn. ẹjọ ṣé mo lè gbé ọ̀rọ̀ kan. ẹjọ sá ẹjọ máa drop ń sìn ẹjọ. tọ́ba béèrè kan yẹ̀yà blood of Jesus. ẹjọ má bínú. àkọ́kọ́ mo wà mí báyìí nígbà tí Mr. Grace ní àwọn mọ̀ yìí pé Sansitu ti compromise. mo gbọ́ nígbà tí wọ́n sọ. mo fẹ́ béèrè pé àti gbàwó lẹ́tí mọ̀ abẹ́ ìṣẹ̀ṣẹ̀ mọ́ ń sìn ní first question ló nìyẹn. tí Mr. Grace wà mẹ́. wọ́n gbọ́ Mr. Grace are you still there sir. Hello, mo bọ̀. Ẹ jọ̀ọ́, I want to appeal to the house. Ẹ jọ̀ọ́ tó lọ kì í ṣe tí ojú àfojúdi kì í ṣe. ẹ jọ̀ọ́ ẹ bá máa power tap ojú ti kù ṣe bá ń sọ fún wọn kó máa power tap bẹ́ẹ̀ lọ wẹ̀ ẹ̀wẹ̀ jọ. ẹ jẹ́ ká power tap o oya everybody àtàwọn panelist náà jọ ẹ jẹ́ ká máa power tap ó lè tán. kì í ṣe tí a kì í ṣe tàfojúdi ẹ̀bẹ̀ ni mo fẹ́ bẹ̀. One, it's not all questions ni wọ́n lè answer. That's number one. Number two, this is one day warning. Tí wọ́n fẹ́ kí n ṣe díẹ̀ ń bí báyìí, ẹ jẹ́ kí kìíní ẹ̀ kún wa. While I prepare to go out láàárọ̀ yìí, màá ṣì máa gbọ́ wọn adé wọn dáhùn. Ẹ jẹ́ ká máa make it very short and precise. Now, on the question tí ọ̀gbẹ́ni ẹ béèrè, when DJ called immediately after the inquest, we were talking with the so to me with what I saw today, Sansitu will compromise. Look, okay, sir. ẹ ti dáhùn question yẹn nígbà tá a parí inquest nígbà yẹn fine mo ṣe máa ti dáadáa yìí pé ní láwọn platform kan wọ́n ń sọ̀rọ̀ yìí pé I need lawyers, I need lawyer mi bọ́ ẹ support wọn support àwọn platform yẹn nígbà yẹn láti support wọn kẹ́yìn gangan jáde wípé lóòótọ́ ni o the way bí mo ṣe ń rí Sansitu ó ti compromise o tí kò kí ń ṣe abẹ́nú ilẹ̀ tí ń sọ ẹ mọ̀ pọ́rọ̀ yìí ò ní rí báyìí lónìí. Hello. Well, èmi kọ́ lọ́dún mi mo gbọ́dọ̀ ṣe máa rí. So you can decide to mọ ọ̀la láti mọ gbọ́dọ̀ ṣe máa rí. But notwithstanding, if a process tí ò bá wà trusted àbí tí process tí ò bá wà sincere, kì í ṣe gbogbo orí lèèyàn wá ń gbà. Tí process ò bá wà transparent tí ò bá wà sincere, ó lè force mi láti support ẹ. Tí mi wá trust the process, you can't force me to trust it. You can't force me to support it. Tí ẹ kọ́là kó lè pọ̀ tó bá dá iná lójú pé ẹ̀ wá jọ fún Mohbad tó bá dá iná lójú pé bẹ́ẹ̀ kí bàbá Mohbad tẹ̀wọ̀n ní within 2 months yìí tó mọ fún wọn sọ yìí ó tún ayé yìí náà kí bàbá Mohbad kọ́ fún àìkọ́ táwọn dàdíjọ́ tó gbé wa unless. Ẹlúwà ṣé àwọn pé èmi gangan ni mo gbé kínní ni mo ń gbé kiri. But Sherry, I will not come out to say the good or to tell you about what I do. And I am not important. I am the least important person. I am nobody. But when you are talking of this particular document, if it is an issue, I am the center of it all. But you try that, and I stand. Look, Cherry, while the Ejokin Sokini, I'm not supposed to say it. While the God's ghost is going on, I was playing a very intelligent game
láti make sure pé nǹkan tó díjà lẹ́yìn it's just to break the news that nǹkan báyìí ó ti ṣẹlẹ̀ báyìí ó ti ṣẹlẹ̀ báyìí ọ̀ àwọn tó wá fẹ́ break ẹ̀ let us come back that was what nǹkan tí mo guide against láti máa sọ̀rọ̀ pé ẹ jẹ́ ká ní sùúrù. ẹ jẹ́ ká power tap. pé ká ní sùúrù cherry this thing is a thing pé ìgbà tó ṣẹlẹ̀ làbúbù ẹ̀jẹ̀ ní sùúrù ẹ̀jọ̀. bàbá gbọ́dọ̀ sáìn kí nìyẹn fẹ́. ẹ má jẹ́ ká pariwo làbúbù ẹ̀ ní sùúrù. nígbà tí ṣe pé ilẹ̀ fà bíńsí láyé gan owó ní bíńsí láyé owó gangan ìbánújẹ́ fọ ẹ̀ ìwọ náà wá ń gòkè wá ó wá ń béèrè question. làbúbù ẹ̀ ní sùúrù ẹ̀ ní sùúrù. ẹ̀yin ìgbà burúkú. nǹkan tí mr gbìyànjú sì ti fẹ́ gbà ń sìn ìṣẹ́gbà ẹ máa gbà. ọ̀fíìsà ẹ̀ ní sùúrù. nǹkan tẹ́ ẹ̀ pọ̀ sí ni pé ọ̀fíìsà ẹ̀ ní sùúrù. àwọn tó máa kó lọ sẹ́wọ̀n bí ẹ bá tó tẹ́ bá. Mr. Guresi. Yes, sir. Ẹ káàárọ̀ sir. Ẹ káàárọ̀ sir. Yes, sir. Yes, sir. Mo kí everybody. Mr. Guresi. Yes, sir. Mo fẹ́ kí kinní kan yé gbogbo wa lónìí. Tẹ̀lé tí Ọlọ́run bá fi ẹ̀dá sípò kan, òun kọ́ ló fi rẹ̀ síbẹ̀, ó wu Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mo sáré ṣe 1 minute. Anybody, and I repeat myself, nonsense comment there because mo ń ka àwọn olórí burúkú comment kan bẹ́ẹ̀ mo máa block yín dànù níṣẹ́ ò sí ní community yẹn mi máa block yín ẹ̀ ń ṣe èrè ẹ̀yin olórí burúkú kan tẹ́ bá fẹ́ wá máa praise olórí burúkú àṣàna olórí burúkú táyé ẹ̀ máa bàjẹ́ kan mi kò ní dá fún gbogbo yín ẹ̀yin olóṣì ẹ̀yin àjẹ́ yìí àtẹ̀yin olórí burúkú tẹ́ wọ́n ti ẹ̀ ta ẹ̀yin olóṣì tẹ́ bá ti yọ náà tọ́ làwọn bí ẹ̀ mọ́ bọ̀ ó mo ń bọ̀ ẹ̀ jù. ẹ má jẹ́ kó àwọn ilé ìdí sọ́ọ̀tì wa Mr. Guresi láwọn lọ síbi iṣẹ́ ẹ̀ kó rí yín pé o ẹ̀yin táyé yín máa bàjẹ́ yẹn jẹ́ kó rí yín pé gidi o èyí á jẹ́ kó rí yín pé o pẹ̀lú àwọn kọ́mẹ̀ntì orí burúkú yín a máa hàn ara wa o tára bá ń kọ́ tó bá kọ́mẹ̀ntì a máa hàn ara wa o ẹ̀yin olóṣì yìí àtẹ̀yin lórí burúkú tẹ wá láti platform láti ẹ jẹ́ kó rí yín pé o èmi ò rán yàn o ní jẹ́ gbogbo yín pátá ń ṣeré ni ìjọ kìíní àná tí Prince Labi tó fẹ́ wá kásì láti kó jẹ́ pẹ́ sáré fọwọ́ bòjẹ́ ń ṣeré ni ẹ̀yin olórí burúkú dédé ẹ̀yin olè yìí èwo mélòó mélòó ni ògbówó ni ẹ̀yin arẹ́bí pa yìí tó ti ṣépè fún tó jẹ́ pé wà lábúrọ̀dù náà tí ẹ máa wọ ọwọ́ lọ́wọ́ jẹun ẹ̀yin olóṣì yìí ẹlòmíì kan tó wà náà ìjà bẹ́tà ògbó yìí ẹ̀yin olórí burúkú olè yìí. Sẹ́rí sí Ọlọ́run bá fi ẹ̀dá sípò ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí it's not about only you. It's not about yourself. We are talking about public. Even though fún yín ní salary, there's no iṣẹ́ kankan fún yín. Tẹ́rí ibi tí Ọlọ́run fi yín sí ẹ̀, òṣìṣẹ́ àtọ́lọ́run fi yín sí lọ́dọ̀ bàbá. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ mọ̀ pé lot of people want to be here. Àtún láwọn tó tún jealous. Pé ẹsẹ̀ wà ń bẹ̀ ẹsẹ̀ wà ń bẹ̀ ẹsẹ̀ wà ń bẹ̀. Àwọn àkọ́ńtò sí àbílẹ̀ yín nígbà táwọn èèyàn bá fẹ́ àtàkì yín àwọ̀ à ń bẹ̀ tá a máa ń dí wọn lọ́wọ́ pé láyé ẹni yìí ẹ fẹ́ lé kó lára parí. Torí pé kí ni bísí táwa fi máa ń dí wọn lọ́wọ́ ni pé àbílẹ̀ pé ìfúngàn tẹ́ni tí ń bá fẹ́ hákùn tẹ́ni tí bá fẹ́ ṣẹlẹ̀ tó lè àfẹ́tà wa tó lè àfẹ́tì bàbá yẹn ẹ̀yin máa wà ń bẹ̀ fún wa ẹ máa tètè pariwo síta pé ẹ̀yin èèyàn mi nǹkan báyìí mò ń rí o ìtẹ́mi lọ́rùn. Tẹ́rí lóòótọ́ bẹ́yìn ṣe fura pé àǹsítù ti gbà bọ̀dé nígbà tó parí inquest bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ ló ṣe fura. Bọ̀ mo fẹ́ kí kìnnìkan yé Mr. Guresi tẹ́yìn bá jáde ńgbà yẹn ìfúgọ́ tẹ̀ bá lè sọ direct tẹ̀ bá ju sọ́ọ̀bù lásán ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ti ní kinní ẹnu oníkálukú máa tún ṣe síta náà pé èmi náà ń fura náà báwo lẹ́nu yìí ṣe lè ṣe báyìí. Gbogbo wa dákẹ́ nígbà yẹn à ń wò tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ fún yín lẹ́sàmù kan ẹ̀yin náà wò nísìn passport yín wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá for how many months ẹ̀ tí ì rí gbà
ẹ wo wàhálà tí gbogbo wa jọ ń ṣe for almost 2 years ọjọ́ mélòó ló kù tó fi pé 2 years kí ẹnìkan wá wà níbì kan tó wá máa da gbogbo wàhálà wa yẹn sómi ẹ̀yin tọ́lọ̀ wọn á ní kẹ́ close mọ́ bàbá kí ni ìgbà tẹ́ bá sọ fún bàbá ibi tá à ń lọ yìí ọlọ́run má jẹ́ kó jókòó parun ni o má yí tèmi wò yìí kò í ṣẹni tá à ń fojú rẹ̀ wò ó aláburú ni o tí bàbá ò bá gbọ́ tẹ́ ẹ bá fẹ́ sọ síta gan ẹ láwọn kọ̀ọ̀kan tẹ́ lè pè náà pé nǹkan báyìí báyìí tó ṣẹlẹ̀ mo bá bàbá sọ bàbá ò gbọ́ bọ́ pẹ̀lú bí nǹkan tèmi ń rí èrò bí bẹ́yìn náà ṣe rí tó wá sọ́kàn yín ẹ̀kàn ń wò láti gbà yín ẹ̀ sẹ́lẹ̀tì. Mr. Arise mo ń gbọ́ yín. ẹ ṣe gan káwọn àdéhùn pẹ̀lú ọ̀rọ̀ tí mo sọ àbí ọ̀rọ̀ tẹ́ ń sọ kì í ṣe ẹlẹ́rìí márùn-ún kì í ṣe mẹ́wàá ni wọ́n ní ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tí ń bá pè táwa jọ ń sọ̀rọ̀ kẹ́ béèrè pé kí ni áńgò ni kẹ́ béèrè pé kí ni ẹ wò ṣe rí ó yí sí láti ṣáta èèyàn tí èèyàn wá rí pé nǹkan ò lọ dáadáa lákan but wọ́n á sọ kínní kan màá ní result nìkan òun ló lè yín ẹ̀dá and I know that even I said it somewhere lánàá lórí platform kan pé ọdẹ tó jáde tó rin days tí ò rẹran pa kò ṣe nǹkan kan o ṣùgbọ́n ọdẹ tó jáde tó rí ẹran kan tẹ́nìkan ti yìn ọ̀kan tó wá kú sí ojú ọ̀nà tó dẹ̀ mú tó dẹ̀ ṣá tó dẹ̀ gbé wálé ó ṣiṣẹ́ o ìyẹn ló ṣiṣẹ́. Now what I'm trying to say ni pé result ló wá ń ṣe orí yíyan kì í ṣe effort. My effort in that regard tẹ́ sọ yẹn ẹ béèrè lọ́wọ́ anybody ẹ béèrè lọ́wọ́ gbogbo wọn ẹ béèrè lọ́wọ́ àwọn tí ẹ lè wọ̀n tẹ́ lè pé pé ẹ jọ kí ni mo ti sọ lórí kínní àbíjà wọ́n gbà pẹ́rì ju anybody lọ ẹ lọ béèrè wò mo gbà sí orí ju anybody lọ. Mr. Buresi. Sherry, because because the change accepted has not or is not being effected and anyway ẹ sọ̀rọ̀ yín ẹ má wọlé ọ̀rọ̀ ní. Oyè mi mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín I'm very sure that tó bá possible sẹ́ẹ̀lì sọ èèyàn méjì àwọn àgọ́gọ́ mọ̀ ọ́nù justice for Mohbad yìí tí ẹ lè bá sọ̀rọ̀ tẹ́tí ẹ̀ ti try láti sọrú nǹkan báyẹn fún because mi ìfẹ́ káwọn èèyàn máa wò pé ó yá ẹ̀ àwọn àgbọ̀n bàbá mi. Yes. ẹ bèrè lọ́wọ́ yóò kẹ́ bèrè lọ́wọ́ láìdẹ̀ bèrè lọ́wọ́ báyọ̀ ẹ bèrè lọ́wọ́ ẹ wo ẹ má jẹ́ nǹkan nọ́mbà. Mr. Buresi. Yeah. At this stage, gẹ́gẹ́ bí àgbàlagbà tẹ́ jẹ́, what is the way forward? Torí mi ní parọ́ fún yín, sẹ́ǹgbọ́. Yeah. Tẹ̀rí ẹni tó bá ń tàn tí ò bá mọ ẹni tó ń tàn yàn mọ́ rẹ̀ o. Wọ́n ti sọ bàbá di nǹkan míì mọ́ wa lọ́wọ́. In the sense pé to me I still believe bàbá ò compromise but sẹ́rí lóòótọ́ bàbá ò mẹ́ni ti ń pa lọ kíní yẹn ló ń dààmú wọn àṣà ni o nǹkan tó bá sọ mú gbọ́dọ̀ gbọ́ so kí ni way forward lẹ́yìn tí nǹkan tẹ̀yìn rí. ẹ ṣe rí there are many steps